láti a lè ṣe ìjọba láti orílẹ̀-èdè mi láti abroad, in exile. Yes, it is possible. Ṣùgbọ́n láti ní àwọn ìgbésẹ̀ ńlá ká tó bẹ̀rẹ̀ irú kan báwọn yẹn, láti ní àwọn ìgbésẹ̀ ká máa gbé. Kò sóhun tó tán ṣe nínú ìjọba tí a ò lè ṣe. Tẹ́yà wá wà ní exile, a lè ní military force, a lè ní party, yes, a lè ní constitution. Bẹ́ẹ̀ni, identity card gbogbo wọn yẹn a lè ní. A lè hold election, and all that stuff. Gbogbo ẹ̀ la lè ṣe tá a bá wà ní exile, managing and running our government from exile. But it might be difficult nítorí access sí resources àti funding kan báwọn yẹn. Although, of course, tá a bá rá àwọn tó máa support wa, a máa lo international funding sources, having foreign banks and the rest of them. Láti bẹ̀ lọ láti máa run nǹkan tá a fẹ́ run títí àwọn tó bá ń di wa lọ́nà ló máa fi kúrò lójú ọ̀nà wa. But èmi ò rò pé ìyẹn ló máa kàn lọ́wọ́lọ́wọ́ báyìí, odò ó dá láti fi sọ́kàn, ká máa rò pé gbogbo ẹ̀ náà máa lọ smoothly. I pray kó lọ smoothly. But tó bá débi pé àwọn yẹn sọ pé no, pé àwọn ò tẹ̀ gbọ́, United Nations gan lè bá àwọn sọ̀rọ̀ kó sọ pé àwọn ò fẹ́. A lè ṣe referendum kó bọ́ sí wa lọ́wọ́ kó sọ pé àwọn ò lọ. Tá bá ṣe referendum láti pé Yorùbá nation ni ó tán ọ̀dẹ̀ lọ, a lè bẹ̀rẹ̀ government wa ní exile, because gbogbo ayé ti mọ̀ pé we are due for it. We won the referendum, but they are refusing. Wọ́n wọ́n ti gbé idea kan, wọ́n ti gbé formula kan wá on one other reason. I think àti wọn lè gbé yọ. In that situation, yes, we can have our own, but nǹkan tó má tàjù ní pé international community kò support wa. Ẹ ṣe pọ̀. So, Adéyínká, dákun mọ̀ pé mo gba ẹ̀dùn lọ́wọ́ rẹ kége. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Lásìkò ìgbọ̀n ẹ rí wípé èrò fẹ́rẹ̀ lórí Yorùbá Gbòde ju bí a ṣe máa ń rí èrò lọ. Lára rẹ̀ náà ni wípé ìpàdé mi wà tí àwọn kan ń ṣe lórí ọ̀rọ̀ Màjíórì ìgbà àwo kòkò bàbá àṣàsùn tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ibi tí èmi wá fẹ́ ti bẹ̀rẹ̀ ni pé, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀, ohun tó gbé wa dé ibi tá a wà yìí, àti ká tún ṣe àgbéyẹ̀wò ibi tá a wà gangan. Kí ni àwọn àbájọ tó jẹ́ pé torí bí mo ṣe rò tí wọ́n máa ń pè ní state of emergency, kì í ṣe ìjọba tó finúfíndọ̀, ó ní ká gbókèrè ṣèjọba. Ohun tí èmi wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn àgbà tí wọ́n wà ní ìkó tó di pé wọ́n pe àwọn ọ̀jọ̀gbọ́n, alàgbà òkè bí ọ̀run ò sí, ẹ bá wa ṣe àgbéyẹ̀wò ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń bọ̀ àti ibi tá a wà. Ṣé a ti débi pé a gbọ́dọ̀ ní ìjọba àgbétàṣèjọba, government in exile? Ṣó ti dé, ẹ wo ibi tá a ti ń bọ̀, ẹ wo ibi tá a dé. Ṣó ti dójú ẹ̀ fún wa báyìí? Ṣé a nílò rẹ̀ lásìkò yìí? Ẹ ṣe pọ̀ mà. Tá bá wo ibi tí Nàìjíríà ti ń bọ̀, bí èmi ṣe wò ó sí, error ni, it was a mistake, mistake ńlá ni. Ó dẹ̀ jẹ́ pé gbogbo wa tá a wà láyé tá a wà Nàìjíríà ní ti mú bàbá tí a máa rí ẹnìkan àbí méjì fífọ́n máa pé mẹ́wàá tó yẹ pé wọ́n ti wà láyé before 1914. Gbogbo ẹ̀kọ́ tá a kọ́ pàápàá àwọn tó wà ní Nàìjíríà, gbogbo nǹkan tó ń mọ̀ system Nàìjíríà ni. Àwa tá a jáde kúrò ní Nàìjíríà tá a tún lọ sí orí òkè tá a lọ sí àwọn orílẹ̀-èdè míì la ní ìmọ̀ díẹ̀, lórí bí àtúnṣe lè ṣe ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà wá sí ìlú òyìnbó, wọ́n kàn wá ṣiṣẹ́, wọ́n dẹ̀ kàwé, wọ́n dẹ̀ padà. Bọ̀ wọ́n farabalẹ̀ wo òfin tó báwo gan ni wọ́n ṣe ń ṣe nǹkan wọn, báwo gan náà ṣe ń ṣe, so few people, very few of us ló study pé báwo ni wọ́n ṣe ń run government wọn from place to place ká bá lè fi compare. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí tí àwa náà ti rí, àwa tá a wà ní òkè òkun tá a rí yàtọ̀ láàárín ohun tó ń ṣẹlẹ̀ nílé àti ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n serious pẹ̀lú ìjọba ìlú wọn.
you know, very very serious. Wọ́n lè take care gan very seriously. Àwa mọ̀ ìyàtọ̀. So àwa rẹ̀ mọ̀ pé nǹkan tó dáa yìí làwa ń fẹ́ fún àwọn Yorùbá, fún ilẹ̀ wa, ohun tó dáa là ń fẹ́. You know, ṣe mọ̀ pé aláfẹ́ gan ni wá àwa Yorùbá. Fìlà wa máa ṣe oríṣiríṣi gèlè. Abárí gbádẹ́ ẹlòmíì gan. Fact, ó lágbára. So àwọn nǹkan tó dáa wọ̀nyẹn la fẹ́, ṣùgbọ́n kò sáyè ayé yẹn ò gbà wá ní Nàìjíríà ta níyẹn. Ẹ̀dẹ̀m pé bí Nàìjíríà ṣe ń bọ̀ kì í ṣàwálà àmọ́ nǹkan pa ẹ̀. Wọ́n láwọn bíi 6 bíi 8 ló wà ńbẹ̀ ńgbà tí wọ́n máa sáyẹn kìíní yẹn, òyìnbó gan ló pọ̀ jù. Àwọn bàbá adẹ́gbà gẹ́gẹ́ bí ọmọlúwàbí adẹ́gbà wọn láìka tẹ̀ wọ 1960 ó yá di independence nǹkan kan àti gbẹ̀ngbò ẹ̀ ti dàrú. Opportunity ta ní láti jáde ńgbà yẹn ó wà dáadáa, ṣùgbọ́n ó lè dá òun ló sún wa débi tá a wà yìí o. So ojú adẹ̀tiwa láti pàápàá ọmọ tó a wà nísìnyí, the youth of these days, ṣe mọ̀ pé bá ṣe ń ronú nísìnyí ti yàtọ̀ sí bá ṣe ronú 1940 50 1960. So ibi tá a dé yìí nísìnyí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ó rí ìkwá pé ká tún rò dáadáa, because bó ṣe ń lọ ní Nàìjíríà ó dà pé nǹkan tó ń lọ mẹ́ kò bá yé mu, kò bá civilization mu, kò bá advancement mu, kò bá modern life mu, kò bá speech tower, post-modernism kò bá mu. So àwa la máa sọ ṣé a fẹ́ aṣá máa dá aṣá kan máa fi lẹ́bẹ̀ẹ́ kó máa lọ ní ká máa bá stream Nàìjíríà bó ṣe ń flow yẹn ká máa bá flow bẹ́ẹ̀ ká gbà àbí ká tètè dìde nísìnyí. So àwọn ọ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lénìí àti message tí bàbá Akíntóyè sọ, wọ́n ti fún àwọn èèyàn wọ́n ní tí wọ́n ọ̀bá Nàìjíríà sọ̀rọ̀ mọ́. So 120 days tó declare lénìí báyìí láti bá ara wa sọ̀rọ̀, àwa ènìyàn fún ara wa kí la fẹ́, nǹkan tíbi tá a wà nísìnyí ẹ̀ àti bá Nàìjíríà sọ̀rọ̀ fún 90 days àti fún wọn ní another 30 days wọn ò dá sí. So nísìnyí àwa fẹ́ face ara wa, àwa fún ara wa, we the people, what do we want, so ibi tá a wà nísìnyí ẹ̀. So tí bàtà àwọn people bá dẹ̀ sọ pé àwọn fẹ́ àti wọ́n sọ pé look àwọn èèyàn sọ pé a fẹ́ o, bóyá a máa wá pé ìjọba United Nations ní ẹ jẹ́ ká dìbò, because tá a bá ní ká sọ fún Nàìjíríà wọn ò ní gbà á láyè, wọn ò ní gbà anybody láyè. Àwọn ti rí I'm sorry to say but ó dàbẹ̀ ni pé ó dàbẹ̀ tó rí jẹ nídìí máa dàrú opportunist. Ṣé mo kí Nàìjíríà fún ara ẹ̀ kò sẹ́ni tó ní, kò sí èdè tá à ń pè ní Nàìjíríà, èdè Yorùbá wà, èdè Ìgbò wà, kódà èdè Haúsá wà, èdè Fúlàní wà, kò sí èdè tá à ń pè ní Nàìjíríà. Ṣùgbọ́n ilẹ̀ tá a dẹ̀ ní Nàìjíríà ló ní, àwọn ló ní ilẹ̀ wọn lédè, àwa Yorùbá ní èdè nílẹ̀. So a fẹ́ ká sọ́ọ̀tì yẹn out, kẹ́ni tó ní èdè kó ní ilẹ̀, sí ọ̀bù wa tán gbà lọ a fẹ́ gbà á padà, so that ẹni tó wá fẹ́ wá sílẹ̀ wa kò ní trespass. So sí ọ̀pọ̀ yẹn là ń jà là ń lé káàkiri báyìí, wọ́n ti gbà á lọ́wọ́ 1914 wọ́n dẹ̀ hàn gẹ̀ síbì kan. So ẹ ṣeun alàgbà Òkèbíọ̀rùn sí, mo fẹ́ béèrè lọ́wọ́ yín gangan gbogbo ìtí ẹ wí, àní ṣé a ti dé àyè pé ká gbé ta máa ṣèjọba ara wa, ṣá a ti débi pé ká àti tó gbé ìjọba àti tó gbé ìta ká máa ṣèjọba, ìyẹn gangan ló fẹ́ ká sọ, ṣá a ti bá dójú ẹ̀ àbí àti ìbá dójú ẹ̀. Lọ́jọ́ òní báyìí tẹ́ bá béèrè lọ́wọ́ mi o àti ìbá dójú ẹ̀, màá fẹ́ ká tún gbé ìgbésẹ̀ kan sí ká tó lè sọ pé a máa ṣèjọba aláti ní ìjọba. So tábà ní ìjọba tán bá wá gbà wá láyè láti ṣe ìjọba lórílẹ̀-èdè wa, ìgbàlálẹ́ wa bẹ̀rẹ̀ àti ìṣèjọba ní ìta. Àti tábà ti gba ìjọba lẹ́ni báyìí, bọ̀ tí wọn bá gbà wá láyè bẹ́ẹ̀ wọ́n dá sójà síta ni o, bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí dá wàhálà lẹ̀ ni o, nǹkan kan. Bọ̀ tí ìjọba bá gbàjọba tábà ṣe referendum táwọn wo ìwé wá sọ pé yes Iléyá ká máa lọ, adẹ̀ kàbò adẹ̀ pé àwa la win, bọ̀ kàn wá sọ pé no kò possible àgbà nígbà tí gbọ́ sí wọn lẹ́nu mọ́, anybody lẹ́nu mọ́, a bẹ̀rẹ̀ ìjọba títí a máa fi gba ilẹ̀ wa. Ó dà ǹjẹ́ ẹ lè ṣe àlàyé, mo máa pe àwọn ọ̀dọ́gbọ́n ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ní àsìkò púpọ̀ pẹ̀lú wa, bó ti jẹ́ pé àwọn èèyàn ò fẹ́ béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ tí ẹ lè ṣàlàyé fún wa bí wọ́n bá ń Gbòde ṣe ìjọba, báwo ni wọ́n ṣe máa ń ṣe gangan? Òye ẹ̀ kẹ́ fi yé wa. Bẹ́ẹ̀ni, mo ti ka àwọn nǹkan tí a lè ṣe gẹ́gẹ́ bí ìjọba. Ṣe mọ̀ pé iṣẹ́ ìjọba pọ̀ gan lóríṣiríṣi, ọ̀tí nǹkan tó mátà jù níbẹ̀ ni owó láti rọ̀nẹ̀. A ní àwọn ènìyàn wa ní gbogbo lórílẹ̀-èdè yẹn níbi tán wà yẹn, ṣùgbọ́n àṣẹ ilẹ̀ yẹn wọn ò lè pàṣẹ lórí ilẹ̀ yẹn.
wọn ò lè issue visa fẹ́lòmíì lórílẹ̀ yẹn àwọn alágbára míì á fẹ́ lo agbára wọn wọn ò ní jẹ́ káwọn ọmọ onílẹ̀ so bá ṣe máa ṣe ìjọba yẹn ó wà straight forward àwọn nǹkan tí a lè ṣe ní gbogbo nǹkan kan náà a lè ṣe ṣùgbọ́n a lè máa bẹ̀rẹ̀ sí deal pẹ̀lú àwọn international people international relations ká bẹ̀rẹ̀ sí máa káyọ̀ àwọn nǹkan tí àyè gbà wá tí òfin gbà wá láti ṣe fáwọn ènìyàn wa láti mọ̀. àwọn nǹkan wo ni òfin gbà wá láyè láti ṣe tá a bá débi pé ká Gbode ṣèjọba àwọn nǹkan wo la lè ṣe bíi pé eléyìí la lè ní o tọ̀ ńlá lè ní o kí ni àwọn nǹkan tá a lè ṣe tá a bá bá débẹ̀. a lè bẹ̀rẹ̀ sí máa relate pẹ̀lú àwọn ìjọba orílẹ̀-èdè gbogbo tó gba tiwa wọ́n pè ní bilateral relationship a lè bẹ̀rẹ̀ sáwọn yẹn àǹfààní tó ń pẹ́ lẹ́kan àwa náà ní constitution orílẹ̀-èdè wa a lè design yẹn a lè ní so army we can have our own military force ó fẹ́ jẹ́ pé wọ́n ní sí lórílẹ̀. àwọn military force tí a bá ní níbo ni wọ́n wà ilé ni wọ́n wà àbí ta. a lè ní military force nígbà tá a bá ti ní government ṣùgbọ́n we are operating a government outside a lè ní military force where they will relocate a lè bá àwọn orílẹ̀-èdè tó wà friendly pẹ̀lú wa náà wọ́n lè ní base ṣe mọ̀ pé àwọn American army ṣe mọ̀ pé wọ́n ní bases all over the world àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ after àwọn colony ìlú wọn yẹn náà so àwọn náà lè ní bases in different places a lè ní political parties we can have our political parties we can have our own ID card in fact mo bẹ̀rẹ̀ kan sọ pé a lè ní passport gan àkàlẹ̀ issue visa ni. ẹgẹ́ tí wàá fi kan fún kí gẹ́gẹ́ bí ìbéèrè àwọn èèyàn ti di méjì nísìnyí o ńgbà tá a Gbode tá à ń ṣèjọba àwọn èèyàn sì wà nílé sàmọ páwọn tí ń bẹ nílé wọn pọ̀jà wọn tí ń bẹ ń ta lọ àbí bẹ́ẹ̀ kọ́ bàbá àwọn èèyàn tí wọ́n wà ní orílẹ̀-èdè tiwa gangan wọ́n pọ̀ ju àwọn tí ta lọ àwọn wo ni àwọn tó wà nílé àwọn wo ni wọ́n mọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu ṣé ìjọba ata ni àbí ìjọba alé. ẹ ṣe gan-an ni nígbà tí gbogbo wọn bá ti gbà tí àwọn tó wà nílé bá ti gbà wípé tó àwọn ti ní ìjọba lóòótọ́ diligence wọn ó yẹ kó wà fún ìjọba títí wọn ti Yorùbá ẹ pé Yorùbá là ń sọ̀rọ̀ ẹ ní ti yẹ kó ìjọba kó wà fún Yorùbá kì í ṣe àwọn tó wà nílé because àwọn tó wà nílé ara ò gbúdọ̀ rọ̀ wọ́n kò gbúdọ̀ rọ̀ wọ́n because àwọn ti dá wàhálà sílẹ̀ aláti fi hàn wọ́n pé ara ò lè rọ̀ yín o a ò lè máa gbọ́dọ̀ sí lẹ́nu torí pé àwa láti níjọba àwa ní sí òfò wà lọ́wọ́ wa fẹ́ ká ṣiṣẹ́ wa trespassers lẹ́jẹ́ báyìí you are trespassing on our land because we need that land to organize our own government tí yẹn ò máa ti nílẹ̀ kò tí lè bẹ̀rẹ̀ sí ṣèjọba fully láti máa ṣe yẹ láti so àwọn tó wà àwọn tí yẹn ti wá wọ́n máa ti máa gbọ́ ọ̀rọ̀ sí lẹ́nu so that wọ́n mọ̀ wípé. ọ̀nà wo la lè gbà tó fi jẹ́ wípé àwa tá a wà níta ni àwọn aráàlú wọn mọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu kí ni tá a lè ṣe tá a bá ní kìràǹgídá àti di gọ́ọ̀mẹ̀ntì nẹ́sà Gbode ṣèjọba àwọn tó sì wà nílé pọ̀ ju tìta lọ ọ̀nà wo la lè gbà tí àwọn aráalé ò fi mọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu torí ìjọba kan níbẹ̀ níwájú wọn yìí tó gbébọn lọ pé tẹ́ ẹ̀ bá ṣe báyìí ẹ lọ ẹ̀wọ̀n ìjọba kan ní sì ń bẹ́ ń ta tó jẹ́ pé ọwọ́ wọn ò tó lé ọ̀nà wo la lè gbà tí àwọn tilé ò fi mọ̀ gbọ́rọ̀ sí wa lẹ́nu. àwọn tó ń ran ìjọba tiwa lọ́wọ́ àwọn yẹn la máa bá ó delicate but àwọn yẹn la láti máa bá sọ̀rọ̀ àwọn tó fẹ́ràn ìjọba tiwa àwọn yẹn la máa bá sọ̀rọ̀ àwọn alẹ́ ti fún wọn ní orí ṣìbíà some few days pé after so and so time aláti pe ìrànlọ́wọ́ láti àwọn orílẹ̀-èdè míì láti wá ràn lọ́wọ́ ṣe a lè gbé gbèsè bẹ́ẹ̀ àwọn tó wà nínú ilé láti mọ̀ wípé tó àsìkò tá wà yẹn àsìkò tó lẹ́gẹ́ ni àsìkò sacrifice ni àsìkò tó jẹ́ pé anything could happen àwọn tó wà ìjọba tó wà stubborn tí ò fẹ́ kúrò wọn ò ní mú ara rọ àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ náà because wọ́n mọ̀ wípé àwọn wọ̀nyẹn anytime náà lè lọ wọn ò ní fẹ́ kúrò wọn máa yé lé fún wọn. ẹ ṣeun alàgbà òkè bí ọ̀run òsì mi ní ẹ má pè mo gba ìdùn lọ́wọ́ yín kégi alàgbà Dípọ̀ Akínṣíkù mo kí yín ẹ kú ohùn ẹ̀yin olùgbọ́ wa mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé alàgbà Dípọ̀ Akínṣíkù wọ́n kó ipa pàtàkì ní àsìkò nàdẹ́kò àwọn ní akọ̀wé àgbà fún ẹgbẹ́ ọmọ Yorùbá ní ilẹ̀ Amẹ́ríkà ní ìgbà náà
alàgbà Kíṣíkù, mo fẹ́ kí ẹ bá wa ṣe àgbékalẹ̀ àbí àlàyé bí ìjọba Àgbóde ṣe government in exile bó ni wọ́n ṣe máa ń ṣiṣẹ́. A mọ̀ pé ìjọba tí gbogbo wa mọ̀ ni pé èmi làárẹ̀, ààrẹ a máa ní, kódà ààrẹ ó tún ní first lady tí ó tún máa gbowó. Lẹ́yìn ààrẹ àti first lady ó lè ní mínísítà gba mínísítà. Ẹ bá mi ṣe àgbéyẹ̀wò ìjọba tí wọ́n bá ń ṣe ń ta bó ni wọ́n ṣe máa ń ṣe gangan, bó ni wọ́n ṣe máa ń ṣe. Ení, ọ̀nà wo ni ó lè gbà ṣiṣẹ́ pẹ̀lú ìjọba tí ń bẹ ńlé tí èsì ìṣèjọba ológun, kábàá pé ìjọba ti Amẹ́ríkà àbí ìjọba kíbi yóò fún wọn láṣẹ pé ìjọba ológun ẹ ti kọjá àyè yìí. Ọ̀nà wo ni wọ́n fi lè láṣẹ àwọn tìta, bó wọ́n ṣe fi lè láṣẹ lórí àwọn èèyàn tí ń bẹ ńlé? Èmi ò rò wípé wọ́n lè láṣẹ lórí àwọn tó wà ńlé. Nǹkan àwọn tó bá ń ṣerú ìjọba yẹn, their main function is to have somebody like a shadow minister. Kán dẹ̀ máa work, kán máa bá àwọn ìjọba tó support wọn, kán máa ṣiṣẹ́, kán máa ṣe arrangement. Because definitely nílé kò sẹ́ni tó lè máa bá wọn ṣiṣẹ́. But wọ́n lè wà ń bí kán máa organize àwọn tó wà ń ta, kán dẹ̀ máa bá wọn ṣiṣẹ́, kán dẹ̀ máa liaise pẹ̀lú United Nations, so that tí gbogbo ẹ̀ tí United Nations bá wá get involved, or tí major power, without major power, 2 or 3 major power getting involved, kò lè lọ anywhere. Ẹ jẹ́ kí n fi ti Biafra ṣàpẹẹrẹ. Àwọn ní tiwọn ó tún kọjá pé à ń ṣe ìjọba government in exile. They declare a secession and they back it with force. But how many countries of major power supported them? Tabati Ivory Coast àti Haiti. I don't think there's any other country. And that's why they couldn't get arms. They couldn't do anything. The little arms they had to manufacture it themselves. Even though àwọn Biafra tó wà ń bí, àwọn Igbo tó wà ń bí, wọ́n ṣèrànlọ́wọ́, wọ́n try láti fún wọn lówó àti ṣe, but it's very limited. Wọ́n lè wà kán máa ṣèjọba, kán máa organize ara wọn. Then tìlú bá dẹ̀, tìlú tó bá wá wó, then maybe they can come in having the idea and having studied what is going on and be able to fill a vacuum. But as far as pé wọ́n pàṣẹ fáwọn tó wà nílé, ẹ má jẹ́ ká tara wa, from all evidence, it's going to be tough. It's going to be tough. It's a good thing. The best thing is what we are doing now. Ètò ní ẹ̀ ń sọ yìí pé wẹ́ tá bá dá ìjọba government in exile. Now, even among Yorubas, we have a lot of organizations tó ń wà káàkiri in Europe, in America, in Canada, everywhere. Who is going to be the arrowhead of the government in exile? Who is going to take over? I mean, those are the kind of things that Mr. Okebiolorun will have to explain to us how that will work out. But as it is now, what government in exile can do, and that's like I keep referencing Haiti. When Haiti was here, that is a classic government in exile supported by a major power, the United Nations, and Organization of American States. And that's why they were able to, that's why Ariste was able to get the government back. And also because of the huge money that the United States confiscated from Haiti and gave to Ariste to be able to organize that government and be able to find a way to support àwọn tó wà nílé. Alàgbà Akíṣíkù, bó ni ọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Kí ló dé tí ngbà tí olóyè olóògbé MKO Abiola, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, nígbà tí wọ́n sá wá bí, tí gbogbo ayé sì rí wípé wọ́n wọlé, kí ló dé tí wọn àwọn táwọn ò lè ṣe government in exile? Well, in turn, the government is exile because Nigerian government, let's face it, at that time was very powerful. The Nigerian government was supplying oil to the United States. Nigerian government, as at that time, has one of the best fuel. Don't fin lọ sí òfurufú, don't fin fund the jet don't fly lọ sí space. It's a unique type of oil in Nigeria. And with all that connections, the population of Nigeria, they are not interested in government in exile or supporting it. What they are interested in, can settle. Òun ló bá diplomats nígbà tó lọ sí Nigeria tó fi lọ bá government sọ̀rọ̀.
tí gbogbo ẹ̀ dẹ̀ wá ṣe tábíọ́lá kú. Because at that time, they just wanted both of them, Abacha should die, Abiola should die, and then start again. They weren't interested in breaking the country apart. And they weren't interested in any kind of chaos. And that's why they didn't support him. Bẹ́ẹ̀ni, oye ṣùgbọ́n ibi tí mo tún ti wá fẹ́ bẹ̀rẹ̀ kí n tó kúrò lọ́dọ̀ yín ni pé à ń sọ pé bóyá ìjọba fẹ́ ràn wọ́n lọ́wọ́, ìjọba Nàìjíríà lágbára jù. Lójú yín jẹ́ rò pé ìjọba Amẹ́ríkà tiẹ̀ nífẹ̀ẹ́ sí àti ran ìjọba àti ran ìbò Abíọ́lá tó wọlé àti gbà fún débi pé ǹjẹ́ wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ sí rárá, torí tí wọ́n bá nífẹ̀ẹ́ sí tí ò bá ṣe é ṣe á mọ̀, bóyá wọn tiẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ sí rárá, kí lẹ̀yin rò? Èmi rò pé kò ń ṣe Abiola as a person, bí fi pé wọn ò nífẹ̀ẹ́ kí Nàìjíríà tú ni. They keep saying it even up to now, pé tí Nàìjíríà àti gbogbo ẹ̀tógún bá bẹ́ sí Nàìjíríà pé the type of refugee will be monumental. It's a population of 200 million people. And they are àti ẹ̀ sọ pé a fẹ́ tú nígbà náà. Ṣé àmọ̀ pé tá a fẹ́ ṣe ni pé ohun tí à ń rò ni pé ń bò jẹ́ pé Abíọ́lá ló wọlé, ó yẹ kí wọ́n lè gba ìjọba rẹ̀ fún. Kí ló dé tí wọn ò fẹ́ gba ìjọba ẹ̀ fún? Abẹ́rò pé wọ́n fẹ́ gbà kó ṣeé ṣe ni, torí pé Nàìjíríà lágbára bẹ́ẹ̀ ti wí. Nǹkan tẹ̀mí rò nìyẹn. Right now, the Deputy Secretary General of the United Nations is a Nigerian and is a Fulani woman. And she has that influence over there. So if you are not a member of the Security Council, so it's difficult. Without any of the 2-3 major powers and United States supporting it, is very difficult. Nǹkan tó fà á nìyẹn, kò ń ṣe Abiola ìsọ wọn wé gbogbo ẹ̀ ní Britain náà wà ń bẹ̀, China wà ń bẹ̀, you know, so difficult. But irú nǹkan tí Mr. Okebi Ọlọ́run Òkìyìn tó ń sọ, yeah, tó bá sọ pé à ń organize ara wa, à ń ṣe as a serious pressure group to beginning to organize our people at home and abroad and to press the United Nations, make data available to them, give them what is going on, give them policy paper, and solicit their assistance in organizing a referendum. Yoruba lè ṣe referendum Nigeria kò ní international acceptance. You must have, at least we must have the United Nations or United States supporting it or Britain supporting it. Tábà ní tanra wa. Tọ́ba ní wọ́n fẹ́ lọ ṣe ìtàn fẹ́ lọ ṣe ní June 12, I would think it's a waste of time. That's my personal opinion. We don't even know who is organizing it. Ẹ We ṣeun. don't know who is organizing it. Ẹ ṣeun adúpẹ́. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ tí ẹ̀ ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé, ohun tí à ń gbé yẹ̀wò ní ìjọba Àgbóde ṣèjọba government in exile. Àwọn ohun tó ti ṣẹlẹ̀ sí àwọn orílẹ̀-èdè míì tó ti ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà àti ọ̀nà tí a fẹ́ gbé gbà. Ǹjẹ́ àti ẹ̀ ti dé ojú bẹ̀? Adéyínká, mo rò pé o tún ní ìbéèrè kó tó di pé mo pe Abọ́lájí. Ẹni tí mo fẹ́ béèrè lọ́wọ́ alàgbà Dípò Akíṣùkù ni pé wọ́n sọ nǹkan ní ìṣe tá a fura sí o. Mo wá ń gbọ́ tí wọ́n wí pé ẹni tó ń ṣojú Nàìjíríà ní United Nations tó jẹ́ jẹ́ kó tún nípò ńbẹ̀ tó jẹ́ kó ní igbákejì Fúlàní. Ẹni ní agbára láti tẹ̀ nǹkan rí o. Ṣé gbogbo tá a wá ń ṣe yìí ṣé ǹjọ́ tù bá ń tẹ́ wá kọ́ ni báyìí? Well, kò mí pé ó máa wà ń bẹ̀ títí ayérayé, ìyẹn ò lè dá wa dúró, nìkan kan ló wà ń bẹ̀. Mo kàn sọ yẹn bíi pé, well, òótọ́ ni, it's a statement of fact. She's a Fulani woman who is the Deputy Secretary General of the United States, of the United Nations. You know, that's a statement of fact. But èmi ò fi pé torí pé ó wà ń bẹ̀ pé ìyẹn lè dá gbogbo nǹkan tá a fẹ́ ṣojú in terms of approaching the United Nations. Ǹjẹ́ wá ń sọ ní ìsinisà pé gbogbo ariwo tá a bá pa ká jẹ́ orin ilẹ̀ dáadáa, bá a bá jẹ́ orin ilẹ̀ kò tún bá ń tẹ́ni gbogbo ó jà sí. Ṣé n tẹ́ ń wí nìyẹn pé bá a bá sọ̀rọ̀? Nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ nìyẹn. Tá bá fẹ́, I know that emotion is involved in this thing. We are all deeply involved emotionally into this project. But Tabasuka Marina, we have to prosecute it intelligently. We have to prosecute it intelligently. We cannot let emotion get over ourselves and then begin to do things
that wouldn't make sense. I don't know whether anybody will educate me. I want to fẹ́ referendum in June 12, which is around the corner. Who are the people organizing it? Mo wá rí wípé nínú kíní ìjàngbara tá ń jà nílẹ̀ Yorùbá yìí bẹ́ẹ̀ ṣe sọ gbogbo wa ni ó kàn gbogbo adela wa emotionally involved bẹ́ẹ̀ ṣe sọ. Right. Mo rí pé àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ń sá sẹ́yìn nínú ìjàngbara yìí torí pé ẹwí kankan ẹni gbogbo wa la wà emotionally involved kò sẹ́ni tí ó rí tí ògiri ilé bàbá òun wó tara òní tá àmọ́ àwọn tó jọ̀jọ̀gbọ́n tí wọ́n gbọ́n tí wọ́n ní òye wọ́n ń sá sẹ́yìn. Kí lẹ rò pé ó fà á tó fi rí báyìí sá? Ẹ̀yin tó wà bẹ́ẹ̀ ni pé for so many years now ní ìlú wa tó ti nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ó ti ń ṣẹlẹ̀. Àwọn Hausa Fulani wọ́n ti kó problem wọ́n ti kó ràn wá. This idea of having a one powerful person and everybody just rallying around and looking forward to eat from the crumbs. And ó ti wá débi kan that in our own side nílẹ̀ Yorùbá à ń dúró dègbà tó máa kàn wá. Tí chairman nìkan bá wà ń bẹ̀ local government tó wà ń bẹ̀ for 4 years. Àwa náà a fẹ́ sọ̀rọ̀ jù torí pé bóyá àwa ló máa connect tá máa jẹun níbẹ̀. The same thing àwọn tó ti dúró sí tán fẹ́ jẹ governor wọ́n ti wà nílẹ̀ tán fẹ́ run fún governor until tán bá rí màá pé kínní ó múlẹ̀. If for example tá bá lè bẹ̀ sí ní push ẹ̀ tí ò sí election ní 2023 you will see that these people will begin to come around. And that is why I keep referencing the fact that organizing our youth from the community level, and there was a particular man going from time to time, educating them. We have to prepare our people before we can begin to... Àwọn ẹnìkan tó ń pè ní Dr. Aliu ló ń ṣe gbogbo àwọn grassroots mobilization yẹn. He's doing a good thing. We need that. Èmi fẹ́ kó jẹ́ yẹn instead of pé ká à ń focus lórí. Ẹ̀yin tẹ́ ẹ bá tẹ kinní lọ́nà méjì ẹ̀yin lẹ ń fariwo tá à ń gbọ́ wo. Ẹ bá ṣí kinní yín lẹ̀ lọ́nà méjì. Ó dáa mo ti pa wọ́n lẹ́nu mọ́ ẹni ṣó alàgbà Akínṣíkù. Yeah, in my own opinion, it stages. There is what you call in sociology that nǹkan our sociology man refers to do is this concept of social disorganization. To the extent that in our own community, we don't put focus on organizing first. We need to organize that first. Do this awareness, focus on it like a laser beam. Even this is an important thing. Níbi taba ní owó tá fi bẹ̀rẹ̀ sí ní ra nǹkan fún wọn instead of government in exile tá ń fi nǹkan ránṣẹ́ sílé tá ń fowó tá ń go into the community tó ń rí wa tá ń bọ́n ṣe ń gbé flag tá ń gbé gbogbo ẹ̀ tá dẹ̀ ń ṣe. That should be our focus first. Taba ti ń ṣe yẹn, then bí àwọn Professor Akintoye náà ṣe ń deal with the United Nations and have representatives in all this government and in Britain to see whether we can organize this referendum. That should be the first start. Tabale get referendum when we have already prepared all our people to the benefits of having Yoruba nation. And then we have the referendum, and the referendum carried by 65 to 70%. I think we wouldn't have problem with the United Nations. That's my personal view. Oda, ẹ jẹ́ kí n bọ́ sí ọ̀dọ̀ àwọn amòye wa mẹ́ta. Bàbá Ayílóge, kí ni ẹ rí sọ àbí ìbéèrè lẹ́ni fún alàgbà Akínṣíkù? Mo gbìyànjú láti gbé alàgbà Òkè bí ọ̀run òsì, mo gbìyànjú láti gbé wọn síta tó ló yẹ kí wọ́n lè dáhùn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ṣùgbọ́n mi ò rí wọn, ṣùgbọ́n
awífúnni ó tó dání ní àgbàjàkadì wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn ń lọ ibì kan mi wà mọ̀ bóyá wọ́n ti lọ ni. Bàbá Bánjí Ayílóge. Mr. Okebiolohun Osi ti kúrò because ó raise so many questions that I really would like him to actually listen to some of the observations, Timoni. Having said that, I know that this program is also available on YouTube, and Anitoba can refer. You see, some of these government in exile is just a diversionary thing to what is going on. Because number one, nǹkan tá a ti address tí mo fi pé Dípò gan ò fẹnu kàn ní pé we are talking about relationship of that government in exile to the government of Nigeria. Ìyẹn kọ́ ló tiẹ̀ important sí mi. What will be the relationship of the government in exile be to the people of Yoruba land? Aláwọn èèyàn bẹ́ẹ̀, we have leaders, we have people who are being killed, who are being shot at. Àwọn kan kàn wá dé pé mo ti kúrò nílé 50 years ago, mo dé àti ní government in exile, wá fẹ́ gbé lórí yín. It's not possible. Those of us who went home within the last 20-25 years láti lọ participate in politics, we were even suspected. Gbogbo wọn ló wà pé àwa táwa ń bí ẹrù pé àwa tẹ̀pà ni. Right. These are not practicable things. Gbogbo bí tó ti ń ṣe government in exile, these people had roots within the system and internally. One day hold election or was called to election. In the case of Haiti, I joined them at a point, in order to bring their crowd to our rallies. Owó tí Haitian government ní lọ́wọ́ tó keeps America at that time was about $990 billion. One day allow Aristide to have access to that money. And that was the money. And I'll give you an example. Randall Robinson, Èmi àti Dípò, we led a team to Randall Robinson. Ìgbà tí àwọn 80 ṣe bí ẹ go on a hunger strike. And I won't mention some of the so-called, I used to say the so-called Black American leaders that meet. So what will be in it for us? That is, Aristide was able to spend the money in order to get to have support. Tọ́rọ kọ́bọ̀ tá bá ní kéèyàn kan dá $10 léni á bèrè rìsí kí lẹ fẹ́ fi ṣe. These are the things that you need to take into account. Government in exile, where ìyà ń jà àwọn èèyàn wa, outside the government in exile. Tó ẹni míì bá dé village tó ti wá gan wọn ò mọ̀ ń bẹ̀. Then you want to be their minister and you want to form a government, over them, pé ẹ dúró bí. No, it's not going to work. And that is why I think we need to do what Dípò is saying. Look, let all kí gbogbo wa ká organize as never before. Because when this thing started, few people, those of we are nearing a plurality of our people are becoming aware. And as a matter of fact, bí gbogbo wọn ṣe wà aware tó náà ló máa easy fún wa àlàfẹ́jà. But the fact that even àwọn tó ń sọ pé wọ́n ṣe referendum, mi ò mọ ibi tó ń mú lọ, but to me, the way I look at the referendum tó ń lọ di June 12 yìí, is part of the awareness. It's not going to be anything. Tabate wa mọ̀ pé okay, kan dá adé kan ní gbogbo wa ló ti support inú mi adùn. Tó bá ní àwa 30% ló yà support. Yes, à ń gòkè lọ.
Because before you have referendum at all, United Nations láti ní ọwọ́ sí àwọn náà àwọn gan lá supervise ẹ̀. Yeah. Kì í ṣe ẹ̀yin ló máa ṣe láyé ara yín tẹ́ wá gbé bá wọn àbí tẹ́ ń gbé lọ bí gangan. As far as I'm concerned, the referendum is good because ó ń bring tọ́báṣà wà bá ẹ pé kó dìbò fún yes or no àṣà sọ nǹkan tó fẹ́ dìbò fún. Those are the things, but àwọn tó ń. Bàbá yìí lóge. Yes. Ẹ dákun ẹ mọ̀ pé mo gbẹdùn lọ́wọ́ yín kégi. Ṣé nísìn United Nations wọn ò tí ì lọ́wọ́ sí gbogbo ariwo tá à ń pa yìí? Akànṣe ń pariwo fúnra wa ni. Àyìn pariwo, which is the stage tá a wà. Everybody tí mo bá sọ̀rọ̀ tí mo sọ information stage la wà yìí. Ìwòyí last year hardly la gbọ́ pé Yorùbá fẹ́ lọ gbogbo. Look, some of you àti wà lẹ́nu kínní nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ restructuring about 25-27 years ago. Àwọn èèyàn ní ẹ fẹ́ balkanize Nàìjíríà, ẹ fẹ́ dá Nàìjíríà rú. But ariwo restructuring yẹn lọ títí àwọn tó ní wọ́n fẹ́ dá Nàìjíríà rú gbà yẹn ti wá embrace restructuring sí. Pé look, you need to keep doing what you are doing. It's now becoming glaring to every Yoruba person that their lot is better being outside Nigeria than being in Nigeria. It's look. Bàbá yìí lóge. My thing that do yẹn jẹ́ kí n parí sentence yẹn. It will get to a point tó jẹ́ pé it will be glaring to at least 85% of us. Ipe ká máa lọ. Israel àwọn kan lè pe United Nations bóyá ẹ wá o. Ibikíbi tó bá wù yín kẹ́ gbé referendum lọ àti ready. Ọ̀rọ̀ wípé ká gé nìkan lápá lónìí ká pẹ́ nìkan lọ́hùn gbogbo ẹ̀ ṣé United Nations wọn ò tí ì ro tiwa mérò lórí gbogbo. Kò sí nǹkan tó kan èmi ò tiẹ̀ ẹ má dúró ní United Nations lórí yẹn. You see, part of what we are doing kí defence ara yín ọwọ́ yín ló wà. Ó la ń sọ pé káwọn kan má kàn tẹ̀ pé à ń fọ́ọ̀mù gọ́ọ̀mẹ̀ntì in exile kàn fi àwọn tó wà ńlẹ̀ lé kàn náà máa ń fọ́ọ̀mù gọ́ọ̀mẹ̀ntì in exile ń bí. Ẹ ti ẹ̀ jẹ́ ká organize ara wa náà. Ẹni bá ń bọ̀ ńlẹ̀ Yorùbá wá ṣe jàǹbá ká support àwọn tó wà ńlé. Oríṣiríṣi ọ̀nà la lè fi support wọn. Owó. Láì ṣe gọ́ọ̀mẹ̀ntì in exile. Láì ṣe gọ́ọ̀mẹ̀ntì in exile through all the even individually. Even ẹni tẹ́ sọ pé òun ló head the enlightenment kìíní yẹn èmi fẹ́ ní direct number ó ní nǹkan tí mo fẹ́ ṣe. A fún yín sà máa rí pé rí nọ́mbà wọn sà. Èmi gan ti organize a cell of them in Ondo State and some others across the whole Yoruba state. These are things we have to do. Tẹ́ bá dẹ̀ ṣe débẹ̀ yẹn téèyàn bá mú AK-47 tó gbé kọ́pá tó wá sórí oko ẹ̀ mi ò ní kó lọ bá kó ṣàyà gbàgbà lọ bá bó tiẹ̀ láyé ta ìwọ náà ní o láti ní nǹkan tiẹ̀ tó máa fi dá lóhùn tó bá kọjú ìbọn sí ẹ. Defence is a very good strategy. Bí ìgbà téèyàn wà léèyàn tó lè wá bá lé ni kò síjọba tó wà láyé ìta sọ pé tó lè bá wálé ẹ wá kólé ẹ tó fẹ́ pa ẹ kó má defend ara ẹ. So look, don't let us waste time on government in exile. Gbogbo nǹkan tí Mr. Akishiku ti kà á lẹ̀ yìí tí Yorùbá kìíní ò tí ì dé stage yẹn constitution tá a ń declare òun làwọn ọmọ wa ti fi lọ fi ṣọdún mẹ́jọ mẹ́. Ẹ̀yẹ́ tó wá láti south wá ń bẹ̀. Ìyẹn those are not the issues. Ẹ ṣeun bàbá. Wọ́n lo constitution yẹn but a fẹ́ lọ ṣé ìjà wà ní pé a fẹ́ lọ ní ẹni fẹ́ yàwó gan-an nọ́ńdà sharia ó ṣà ń kọ̀kọ́ ká tó máa sọ pé ìlú. Èyí ò ní pé ẹlẹ́hàá lè jáwèé. Ẹlẹ́fàá lè yes. Àti ẹ̀ ní the explanation láti sọ fún wọn pé a fẹ́ lọ tá a bá ti dé stage information stage láwa yìí
ẹ jẹ́ kí gbogbo wa máa sọ lọ, àwọn tó ń ṣe enlightenment kan máa ṣe lọ, àwọn tó wà níbí kán gbàgbé government in exile, kán máa ran àwọn tó wà nílé lọ́wọ́, kán má bàa gbalẹ̀ wa lọ́wọ́ wa, kí torí bó ṣe ń ṣe yìí mò ń gbọ́, torí mo lọ meeting bíi méjì hàn gbà àti ẹ̀ nídìí àti ṣe léyìí gọ́ọ̀mẹ̀ntì nẹ́sà yẹn òun làwọn kan máa fi tún lé yín ṣe ní àwọn ìjọba míì kan níbì kan ń bọ̀ wá ràn yín lọ́wọ́. Kò síjọba kan tó ń ràn yàn lọ́wọ́ ní ayé yìí ọ̀ǹtì tí nǹkan bá wá dójú ẹ̀. àbí tán bá rí tí wọ́n jẹ ń bẹ̀. tán bá rí nǹkan tán jẹ àbí tí nǹkan bá wá dójú ẹ̀ tẹ́yìn náà bá lẹ́ẹ̀gbà táwọn náà ti tẹ́ fà á. Ẹ dákun mo tún máa pè yín bàbá yín lóge. yèyé ọmọ Fọlábọ̀ Àjàyí Ṣóyínká, mo fẹ́ gbọ́ èrò tiyín lórí atótónu yìí. Ẹ ṣé púpọ̀ olóòtú, mo dúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n wa tán ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá a gbé sílẹ̀ yìí. Mi ò ní nǹkan púpọ̀ jù láti sọ. Mo rò pé pẹ̀lú bàbá wa Bánjí Ayélóge, wọ́n ti fi gbogbo ọ̀rọ̀ sọ tán, wọ́n ti sọ tán. Tá a bá ní èyí tí à ń ṣe lọ́wọ́ yìí láti fi jẹ́ kí àwọn èèyàn mọ̀ nǹkan tí ó ń lọ àti ohun tó ń dùn wá lọ́kàn àti bá a ṣe fẹ́ gbẹ́sẹ̀ ni. Bá a ṣe fẹ́ gbẹ́sẹ̀ yẹn la ṣe ń tò lẹ́sẹẹsẹ. Tá a bá ní a bẹ̀rẹ̀ ìjọba òkèèrè ìjọba òde, èmi rò wípé àsìkò tí ì tó púpọ̀ fún wa láti ṣe yẹn, nítorí pé wọ́n ṣe sọ ibi níbo la ti máa ṣe sí, ìlú wo la ti máa ṣe sí, ṣé wọ́n ti gbọ́rọ̀ wa, wọ́n ti gbé yẹ̀wò. Gbogbo bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí tá à ń pariwo, wọ́n ń pa àwọn èèyàn wa o, wọ́n ń gba oko wa o, wọ́n ń ṣe ìṣekúṣe fún àwọn èèyàn wa. Ìjọba ìlú òkèèrè mélòó ló ti dá sí ọ̀rọ̀ náà? Ká má tí wàá sọ wípé a fẹ́ ṣe ìjọba òkèèrè. Èkejì ni wípé tá a bá máa ṣe, tá a bá là ń ṣe ìjọba òkèèrè yìí, ìjọba tinú ilé ńkọ́? Wọn ò ní dákẹ́ jẹ́. Àwọn náà á bẹ̀rẹ̀ sí ibi tá a bá gbẹ́sẹ̀ sí, àwọn náà á bẹ̀rẹ̀ sí gbẹ́sẹ̀ síbẹ̀ láti yọ ẹsẹ̀ wa kúrò ńbẹ̀. Bọ́n dẹ̀ ṣe sọ ọ̀rọ̀ gbogbo lórí owó ni. Ṣé a ní owó tó láti fi bá ìjọba orílẹ̀-èdè jàǹgbàdù ní ìsinyìí? Àti ìdébẹ̀. So ó yẹ ìjọba òkèèrè dá o tí wọn ò bá gbà fún wa nílé, ṣùgbọ́n à ń fi ìkánjú lábẹ́ gbóná. So ká máa ṣe lẹ́sẹẹsẹ, létòlétò. Mi rò pé nǹkan tí ó yẹ ká ṣe nìyẹn. Ó yẹ ká mójú wa síbẹ̀ o, kì í ṣe pé ká sọ pé àti ẹ̀fẹ́ rárá, but a mọ ibi tá à ń lọ. Àti ìmọ̀ òní wọ́n ti oṣù kẹta, oṣù kan sí, ìjọba Nàìjíríà, àpapọ̀ Nàìjíríà kò sọ nǹkan kan, kò tíì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ dá mi lójú pé wọn ò dákẹ́ jẹ́. Àwọn náà ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀ ni, àti ìmọ̀ ibi tán máa gbé yọ. So ó yẹ ká máa tò lẹ́sẹẹsẹ bá a ṣe máa bá wọn dù, ká tiẹ̀ sì gba òmìnira tá a fẹ́ gbà. Ká mú àwọn ìjọba àgbáyé kán wà lẹ́yìn wa, kán fetí sí nǹkan tá à ń gbọ́. Torí kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀, àtúnfẹ́ kọ́rọ̀ bíi ti Rwanda ṣẹlẹ̀ kán wá máa sọ wípé máa dẹ̀ mọ́ eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Ó yẹ ká fi tó wọn létí, ká dẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ, kí a má bàa lọ bẹ̀rẹ̀ sí jagun tí ó kàn máa pa wá run, tí ò ní jẹ́ kí a rí nǹkan tí a fẹ́ ká ṣe. So olóòtú. Ẹ ṣeun. Yèyé ń sọ fún wa pé béèyàn ò bá lẹ́ni nígbìmọ̀, bó bá rojọ́ àre, ẹ̀bi ni ó já sí. Mo máa pé ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n wa náà tí wọ́n jẹ́ amòye, ṣùgbọ́n kí n tó pè wọ́n jẹ́ kí n pe atọ́kùn mi, Abọ́lájí Ayọ̀bámi. Ẹ wá túra yín lẹ̀, àbí atọ́kùn tí a tún máa bẹ̀ yín ni pé kẹ́ ẹ túra yín lẹ̀.
ẹ̀yin lẹ fún wa sínú ká parẹ́ ẹnu lánàá mọ́ fúngbà díẹ̀ torí aláti máa mọ́tò yẹn pa á lẹ́nu mọ́. aláti sọ̀rọ̀ tá a bá ń sọ torí ìjọba tá à ń sọ̀rọ̀ yìí ìjọba àgbẹ̀yìn òdì ṣèjọba ó lágbára ṣùgbọ́n mo rò pé ìgbésẹ̀ tí a ti ń gbé láti lọ sí ìbáyìí àwọn ìgbésẹ̀ tó tọ̀nà ni nǹkan tí mo kàn fẹ́ dá sí mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ àwọn àlejò wa pàtàkì ni pé wọ́n sọ ń pa pé àwọn orílẹ̀-èdè kan gbọ́dọ̀ fọwọ́ sí nǹkan tí a bá fẹ́ ṣe kó tó di pé ó ṣeé ṣe kọ́kọ́ nú ẹ̀ ò ní pé kán gbà pé lóòótọ́ ìyà ń jẹ wá ẹ̀zálì ìyà ń jẹ wá ṣùgbọ́n irú nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí ayé olóògbé MK Abiola wá sí ìgbà tó pé wọ́n mọ̀ pé ibo ṣẹlẹ̀ àwọn tá a fẹ̀yìntì náà ló dà wá torí pé nígbà tí olóògbé MK Abiola wá sí ìlú Amẹ́ríkà tó wá pé wọ́n fẹ́ kó dé ibi tó yẹ kó dé nígbà kó sì ṣèjọba láti àgbẹ̀yìn ìṣèjọba wọ́n fi gbogbo ọwọ́ sí wọ́n fi gbogbo ẹsẹ̀ sí wọ́n fi gbogbo ara sí gbọ́n torí pé àwọn ológun là ń bá fà ń gbà yẹn which is nǹkan tó jí ò bá ti dáa jù nìyẹn but òun ṣe mí òun gbà mí aláti wò ó ń lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú Gẹ̀ẹ́sì yìí àti àwọn torí pé ó ní nǹkan kan tí àwọn aṣojú àti ṣe mọ̀ pé dúlọ́wọ́ àṣẹ ni. Ó ní nǹkan táwọn aṣojú ọ̀ràn tó ti lọ bá àwọn ìjọba ṣe bíbẹ̀ bá kọ́ kò sí nǹkan tó ká má gba òmìnira àti àjàgbara fúnra wa so nítorí náà àwa tá à ń ṣe ìgbésẹ̀ tá à ń gbé pẹ̀lú ìlànà àti gbogbo ọ̀rọ̀ orí ilẹ̀ Yorùbá Oòduà nation àti gbogbo ẹni ọgbọ́n la gbọ́dọ̀ ta a sì gbọ́dọ̀ wà careful pé àwọn èèyàn wa tó wà nílé wọn gbà bọ̀dè torí pé nǹkan tí ìjọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń ṣe ni pé wọ́n ti ń wọ́nà láti nǹkan tó ń pè ní divide and rule pé àwọn tó fẹ́ tó lóṣèlú àtàwọn tó fẹ́ jàgbára wọ́n fẹ́ wọ́nà láti dà wọ́n rú láàrin kan so that èdè ò ní yédè kó mọ̀ di pé àwọn ará àgbáyé wọ́n gbà tiwa so àwọn ìlú tá a mọ̀ pé wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fọwọ́ sí náà ní irú ìlú tá a wà yìí lamẹ́ríkà lọ Britain àti European Union pẹ̀lú àwọn United Nations yẹn kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé nǹkan táwọn ìlú yìí bá ti fọwọ́ sí àwọn náà gbọ́dọ̀ fọwọ́ sí ni so but àwa tá a jọ ọmọ Yorùbá tá a mọ̀ pé ìjàgbàgbara yìí a ti ń jà láti bí 30 ọdún sẹ́yìn tá a sì mọ̀ pé ẹ̀tọ́ wa àti ibi tó yẹ kó já sí lélẹ̀ a gbọ́dọ̀ bẹ̀ sí ní kóra wa jọ torí pé owó ló ń ṣèlú owó náà sì ń ṣèjọba bó ti ẹ̀ jẹ́ pé nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ níbí wọ́n pè ní Arab Spring tẹ́ bá rántí bí ọdún 8 sẹ́yìn nígbà tí àwọn ará tó wà ní North Africa tán bẹ̀rẹ̀ ìlú yìí náà ni wọ́n ti kóra wọn jọ tí wọ́n bẹ̀rẹ̀ ní Egypt tí wọ́n fi lọ gba ilé ìjọba tó wà ń bẹ̀ tó ti wà lọ́rùn wọn láti bí 30 ọdún lé méjì wọ́n gbé kúrò bẹ̀ ìjọba ìlú ìfọwọ́sí wọ́n dẹ̀ wò pé owó tí àwọn olóṣèlú wọn kó pamọ́ sí báyìí ó ní ìjọba Obama tó bá àwọn kan sọ ń bí báyìí pé ok a mọ̀ pé lágbájá báyìí tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yín o ó lọ àwọn owó kan pamọ́ bí gẹ́gẹ́ bá a ṣe ń rọ àwọn owó táwọn Abacha gbogbo wọn fi pamọ́ pé tẹ́ bá ti mọ̀ pé ẹ lo owó yìí ṣe fún wa ń bẹ̀ á lọ lé kúrò lórí ìjọba sì papọ̀ wọ́n da papọ̀ pẹ̀lú pé ẹ ní àǹfààní láti lo àwọn owó yẹn láti bẹ̀rẹ̀ sí lọ dá rògbòdìyàn lẹ̀ díẹ̀ kó tó di pé wọ́n lé kúrò lórí oyè ṣùgbọ́n àwọn ìyẹn tiwa náà tá a mọ̀ kọ́ kówó tó jẹ́ olóṣèlú ni wọ́n wà wọ́n dẹ̀ máa ń lu ìpè lóòótọ́ owó Nàìjíríà náà kó wa a gbọ́dọ̀ wá àwọn èèyàn wa lára àwọn tí wọ́n ń wọnú ìjọba nísìnyí bóyá àwọn tó ń bá ìjọba Biden ṣe ni o àbáwọn tó bá ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ṣe tá a ti ń bá wọn sọ̀rọ̀ báyìí ni o pé kán bá wa kọ́kọ́ wádìí àwọn owó tó gbọ̀nì ìrú wọlé tó ti wà níbi ọdún 4-5 sẹ́yìn tẹ́lẹ̀ mi ò fọwọ́ kàn tá a bá ti mọ ibi tó wà torí ìjọba kí ìjọba tá a bá sọ̀rọ̀ wọn ní fẹ́ fowó ara wọn tẹ̀lé wa láti ṣe nǹkan tá a fẹ́ ṣe ṣùgbọ́n owó àwọn àbú wa tó ti wà ń bì lẹ́gbọ̀dọ̀ fi ṣàwọn àbú wa lálejò àwọn náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ronú àwọn owó lálẹ́ rò lólórí torí pé wàhálà tó kọ́ máa ṣẹlẹ̀ ní pé ta la fẹ́ mú lólórí tó fẹ́ jẹ́ alága ìjọba àgbẹ̀yìn òdìṣe. Atọ́kùn ẹ dákun ẹ jẹ́ kí alàgbà Akínsíkù kí wọ́n dáǹsì torí ọ̀rọ̀ pàtàkì lẹ́fà yọ alàgbà Akínsíkù kí ni ẹ rí sí nǹkan tí atọ́kùn sọ. Lóòótọ́ ni wọ́n sọ nípa pé àwọn ìjọba ìlú kan wà tó jẹ́ pé àwọn bí apàṣẹwàá gbogbo nǹkan tó bá ń fẹ́ ni wọ́n máa ń rí bí irú Amẹ́ríkà bí irú Britain gẹ́gẹ́ bá ṣe sọ bí European Union òun la fi ń sọ pé èyí tó ń sọ pé bóyá ká máa ṣèjọba ìyẹn kọ́ ló yẹ ká máa ṣe
tí a bá ní very strong central organization a lè ní splinter group gbogbo àwọn tó máa ń ṣe government in exile, it's only one group that will be dealing with all these countries that support what they want to do. Kò ń ṣe pé ká ní organization kan bí a ní organization kan so that gbogbo ẹ̀ wọ́n á máa ẹnu á kò. You see, so tá bá lè níyẹn then tá máa bẹ̀ sí ní bá wọn deal tá máa liaise pẹ̀lú wọn. That would be the best way. Èmi jẹ́ ìfẹ́ ká gbàgbé ìjọba pé ìyẹn is far like I said before. In gbogbo ní history àwọn tó ti ṣerú ìjọba ìbò mẹ́ta ni ìdá kó jẹ́ pé revolution wà nílùú ẹ̀. Number 2 ìdá kó ogun wà tí gbogbo ẹ̀ dàrú táwọn bá ara wọn jà tí gbogbo ẹ̀ ọ̀rọ̀ tí ẹ sáná kìíní dé táwọn èèyàn sá kúrò ń lù ú like bíbá yín ṣe tán ní root ń bẹ̀. Then the third one military coup. Those are the only thing in history tó mú ìjọba exile government wálé kò ń ṣe pé káwọn kankan kóra wọn jọ pé okay àfẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àti dá ìjọba for what? Where will you get the fund? Mr. Okebi Ọlọ́run sọ pé wọ́n yí you passport. Who is going to recognize that? You are not a country. Yeah. So why are we just wasting time on things that we know is not true, but may sound good, but it's not true? So in tèmi rí sí nìyẹn. Ẹ jẹ́ kí n pe àgbà mo ní àrò mẹ́ta igun mẹ́ta lé àrò mẹ́ta tí í ṣe ọbẹ̀ jiná ní àwọn ọ̀jọ̀gbọ́n wa lórí Yorùbá Gbòde a ti gbọ́ díẹ̀ lẹ́nu àwọn méjì. Ẹ jẹ́ n pé bàbá ọ̀jọ̀gbọ́n ìlú bàbá Ìṣirò bàbá Adéníran Adébóyè èmi ti tú yín lẹ̀ o ẹ túra yín lẹ̀ o bàbá Adébóyè orí nìsínlẹ̀ pé wọn mọ màá sì yí o. Adébóyè. Dáàdì ni Dr. Adébóyè ń jẹ́ lẹ́nu. Mo ti rí i pé dáàdì ni ìwádìí bóyá Níran ló bá wọn ṣe láàárọ̀ ìwọ̀n ti jẹ́. Tọ́lání ló ṣe o. Alábàjọ́ náà ni máa kọrú dáàdì báwọn mo ti mọ̀ pé òun náà ni ọjẹ́. O rí pé kọ́sìfù ló fi kọ́. Ẹ ṣeun olóòtú àti atọ́kùn. Inú mi sì dùn láti kí àwọn alàgbà wa Dípò Akínsíkù Bánjí Ayílóge tí wọ́n mú mi rántí àtẹ̀yìnwá gbogbo akitiyan tí wọ́n ti ń ṣe láti ìgbà tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ní ayé Báṣọ̀run Abíọ́lá. A ti ń bọ́rọ̀ ẹ̀bọ̀ ọ̀nà jìn. So nǹkan tẹ́mi máa sọ ojú nǹkan tí wọ́n ti sọ lọ máa kàn paraphrase ẹ̀. Number 1 bí a ṣe débi tá a dé yìí kì í ṣe pé òun ni àfọwọ́fà ó ní nǹkan tí àwọn òyìnbó ń wá ńlẹ̀ wa tí wọ́n fi wá kó wa lẹ́rú fún bí ọ̀ọ́dúnrún ọdún tí wọ́n tó gba agbára lọ́wọ́ àwọn ìjọba ilẹ̀ wa fún bí 100 ọdún kó tó wá sọ pé àwọn fún wa ní òmìnira yẹ̀yẹ́ kan ní 1960. So nǹkan tí wọ́n dẹ̀ máa rí jẹ ń bẹ̀ tí wọ́n rí jẹ ń bẹ̀ láti bí ó kọjá 400 ọdún kò tí ì tán kòkòrò tó wà lójú wọn kò tí ì yó. Wọn èèyàn tán. Tí agbára tá a fi lè dá nǹkan tiwa ṣe kò tí ì sí. Èdè wa ò tí ì papọ̀ kódà kí gbogbo kéde wọn mọ́ papọ̀ gan-an ni wọ́n ṣe kó lúpọ̀ mọ́ sàpà tọ́jú òun náà tí wọ́n kẹyẹ ní pọ̀mádìẹ. Ẹ má jẹ́ atara wa tá a bá mọ n tó fà wá débi tá a dé yìí tó jẹ́ pé kì í ṣàwa nìkan àwọn bàbá ńlá bàbá wa ìwọ̀n yàrá ìyá wa wọn ò sí bẹ́ẹ̀ nígbà tá à ń dá nǹkan ṣe fúnra wa wọn ò sí níbi nísìnyí. Àwọn tí wọ́n dẹ̀ wá bí nísìnyí ọ̀rọ̀ òye wọn tó rí ojú wọn ò rí kọjá ọdún 5 ọdún 10 pátápátá ọdún 15. Ṣùgbọ́n bí tí mò ń bá ọ̀rọ̀ lọ ni pé number 1 gbogbo àwọn tó sọ̀rọ̀ síwájú mi Professor Ajayi Soyinka Bánjí Ayílóge Akínsíkù Gbàwo gbogbo wọn ti sòótọ́ ọ̀rọ̀ pé
ọwọ́ ẹni ò bá tí ì tẹ̀kù dà àìbéèrè tó pápá ẹni yẹn ní. Wọ́n lè ti sọ̀rọ̀ pé owó ní tóun ò bá sílé kó má dámọ̀ràn lẹ́yìn òun. Wọ́n lè ti sọ̀rọ̀ wípé kò tí ì sí ìjọba àtòkèrè ṣe tó níláárí tó rí tiẹ̀ ṣe tí ìbá ṣe pé àwọn ìjọba ìdálẹ̀, àwọn ìjọba alágbára, àwọn olórí, àwọn aríjẹnu mọ̀dàrú, wọ́n rí pé kí wọ́n fẹ́ rí jẹ́ ń bẹ̀ ni wọ́n sì pèsè lẹ́yìn. Afẹ́ ajẹmọ́fẹ́ ayó. Ẹ má jẹ́ ká tanra wa. Lóòótọ́ a lè rò pé agbọ́n àgbà akásáré ètì sáré ìpà BSc PhD PhD DDT yìí ò rán. Ohun tó ràn ó ní Bánjí àti Akíntìkù àti Professor Sika ti sọ pé a gbọ́dọ̀ lọlé ọ̀lẹ ìdíwa ni tá a bá lè lọlé ká lọ báwọn èèyàn wa sọ̀rọ̀ pé ẹ̀yin báyìí o ẹ jẹ́ kí n là ń lọ́yẹ̀ o ẹ púpọ̀ pọmọ yín ni mí mi ò fẹ́ kí yọ̀ jẹ yín àti dójú rẹ̀ kẹ́ máa ronú bí àwọn èèyàn wa ó ṣe dá dúró wọ́n ti yàn wá jẹ́ pọ̀ jù tọ́jọ́ tí ọ̀rọ̀ bá dójú ẹ̀ tó wá sọ pé kẹ́ wá dìbò ẹ ronú kiri láti kó tó dijọ́ yẹn o ẹ rò kẹ́ rí pé àǹfààní tó wà nù ká dá dúró ìyà tí ó mú kúrò lára wa òun nìyí ẹ lè jẹ́ kí bò ó di ọ̀tún la kẹ́ tó bẹ̀rẹ̀ sí jáde. Fún àpẹẹrẹ ní ọdún 1979 ẹ má fi màmá mi ṣe èyí ò bọ̀ mà ṣàṣírí ẹ̀ fún yín ó ní wọ́n fẹ́ dìbò ó wá pè mí ó ní wọ́n náà kan ṣọ̀wọ́n pé alákòókò máa bẹ azikiwe ni wọ́n tẹ̀lé ọlọ́pàá ẹ̀sìn ni wọ́n kiri kan wọ́n tún wá gbẹ́nìkan ní ẹ̀sìn wọ́n ń pè Ṣàgàrí wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń duyè èwo ni ká dìbò fún bẹ́ẹ̀. Amẹ́ríkà bí ni mo jókòó sí tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ mi láti gbọ̀ngàn pé èwo ni ká dìbò fún. wọ́n ká dìbò fún bẹ́ẹ̀ one nation. Mi ò campaign mi ò ráyè kiri mo ní màmá èmi ò tí kúrò lẹ́yìn Awólọ́wọ̀ màmá bá lọ sọ́jà gbogbo àwọn ìyá lọ́jà àwọn bàbá lọ́jà wọ́n ti gbọ́rọ̀ láti Amẹ́ríkà Awólọ́wọ̀ láti dìbò. That is the nature of our people. Ẹ má jẹ́ ká tanra wa. Torí pé mo jọ́mọ̀ ẹ̀ ó gbọ́ sí mi lẹ́nu torí pé ìyálọ́jà ni ó tàn káàkiri. Iṣẹ́ táwa gbọ́dọ̀ ṣe ni ká tan nǹkan tó yé wa káàkiri. Bàbá rọ́dún kàbọ̀dún méjì fi tàn káàkiri. Tá alágbẹ̀kẹ̀lé pé tá a bá gbé kíní ìkalẹ̀ tí àwọn United Nations àbí kíní bá wá gbà fún wa pé ká ṣe referendum àwọn èèyàn wá dìbò bá ṣe fẹ́ kí wọ́n dì á lè jẹ́ kí wọ́n rí ìgẹ̀ àti ìṣiṣẹ́ yẹn á mọ̀ fèèbò bí àjàkàrà á mọ̀ bàbá bẹ̀ gẹ́gẹ́ bí Bánjí ṣe ń sọ ẹ bá ẹnì kan mú $10 ní ìsìn àní rìsíìtì dà kí lè fẹ́ fi ṣe. Ìgbà táwọn race autonomy bond in the 80s in the 90s Bánjí a sọ fún wọn pé èyí tó bá ra o gbọ́dọ̀ béèrè ibi tí a ti máa náwó yẹn lọ o. Ojú tí ẹ̀ dáńgbà yẹn ń gbọ́ jẹ́ pé ìjọba ológun là bá fagagbága àwọn èèyàn ṣe nǹkan tí ó yẹ kí wọ́n ṣe níwọ̀nba. Ní ìsìn mélòó lẹ rí? Kì í dẹ̀ ṣe pé ká fagbára ká ṣe mọ́sù ká ṣe gbogbo ẹ̀. It's the brain muscle that we need. Is the energy that we need to go and campaign among our people to educate them about politically. Even ilẹ̀ ibi tá a wà l'Amẹ́ríkà lónìí, how many of them are politically literate? Oh, very few. Kọ́má ẹ̀sẹ̀ pé wọ́n dẹ̀ kàwé wọ́n lè ka newspaper káwá máa bá àwọn èèyàn tí ò mọ tí ò kì í gbọ́ news tí ò kì í sọ newspaper kan sọ pé ẹ lọ dìbò fún kinní kan. Mi ò sọ pé kò lè ṣeé ṣe o but iṣẹ́ tó máa gbà lọ́dọ̀ wa náà ojú yìí tí wọ́n ó ń gbà lẹ́yìn lọ a lè ti bẹ̀rẹ̀. That's true. Èmi tí mo jẹ́ ọmọdé mo tọrọ gáfárà èmi tí mo jẹ́ ọmọdé mo rí pé níwọ̀nba ọ̀rọ̀ tí àwọn ará òkèèrè tí wọ́n dá sọ̀rọ̀ Nàìjíríà ló tẹ̀ jẹ́ ká bá débi tá a bá dé. Àwọn ló da eku tó dà lẹ́nu jẹ́dá. Àmọ́ etí mo wá rí ni pé sà tí nígbà mo wá wo ṣàkún gbogbo ọ̀rọ̀ yìí ẹ̀yin sì ti pẹ́ láyé ẹ̀yin ti dáyé ṣáájú àwa orí ojú yín ti rí tó. Mo wá rí wípé n ti ń dààmú ilẹ̀ Yorùbá ni pé àwọn ọlọ́gbọ́n àwọn ọ̀mọ̀ràn àwọn tí èmi máa ń pè ní àwòrò ṣàṣà
wọn èyí sábà dá sọ̀rọ̀ ilé àwọn ará ilé dẹ̀kẹ̀rẹ́ àwọn tèmi pè láwòrò ṣàṣà yẹn làwọn fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu. Ṣé òjò wá ni pé àyà wa ń já wípé wọn kò kọ wa mọ́ àwọn tí wọ́n ń dà lóru ni tó fi ń jẹ́ káwọn ọ̀jọ̀gbọ́n àwọn amòye kí wọ́n sá sẹ́yìn? Ṣé mo lè dáhùn? Ẹ dáhùn sá. Ẹ máa wo àwọn èèyàn tó ti dá sí ọ̀rọ̀ òṣèlú lọ́dọ̀ wa tí wọ́n jẹ́ olóye tí wọ́n jẹ́ ọ̀mọ̀wé tí ó jẹ́ pé a fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Mélòó ló lè dáàbò bora wọn nù wọn? Níbo làwùjọ bí wà? Níbo ni mo kàn dárúkọ ẹnìkan bí mo lè dárúkọ èèyàn mẹ́wàá bẹ́ẹ̀ tí ò sì ń wí kankan. Ok, tí wọ́n ń gbélé ni mo ń sọ yìí o, àwọn tó wà lé tí wọ́n gbé nù. Èèyàn mélòó ló wà lé tí a lè sọ pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n tí ì ṣe pé ìjọba ní sanwó oṣù wọn? Àwọn tíjọba ọ̀dẹ̀ sanwó oṣù wọn bíi Professor Wọlé Ṣóyínká tí ò bá jẹ́ pé òun ti di international citizen tí gbogbo ayé Nobel laureate kẹwàá bíi tí òun gbọ́ but tí ò bá jẹ́ pé Professor Ṣóyínká ti di irú àwọn tí wọ́n dà tó jẹ́ pé ẹ lè fọwọ́ kàn àwọn ìjọba àdálẹ̀ bẹ́ẹ̀ ti sọ pé ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Mélòó àwọn èèyàn wa lórí bẹ́ẹ̀ nílé ẹ mọ̀jà tara wa. Bí mo bá lọ sí gbọ̀ngàn nísìnyí tí wọ́n fi padà lẹ́nu máa bà mí pé àkúmẹ tó ń tẹ̀lé mi lẹ́yìn. Kọ́mọ jìyín gbé. Yáà mi kì í ṣe pé ẹ mọ̀jà ẹ̀yin náà mọ nǹkan tí mò ń sọ yìí kì í ṣe pé wọn ò lọ́gbọ́n kì í ṣe pé wọn ò mọ̀ràn kì í ṣe pé wọn ò nífẹ̀ẹ́ fáwọn èèyàn wa ṣùgbọ́n wọn ò ní security irú ìtí àwọn bóyá wọ́n ti nàka sí Bánjí Akíntóyè ní sí pé ẹnìkankan ò gbọ́dọ̀ fọwọ́ kàn ó wọ́n kì í ṣe gbogbo àwọn tá à ń pè lọ́jọ̀gbọ́n ọlọ́gbọ́n nílé ni wọ́n nílùú protection bẹ́yìn ẹ̀rù bà wọ́n náà. Bí ò tiẹ̀ jẹ́ rú pé wọ́n máa pa wọ́n lára ẹ̀rù pé wọn ò ní jẹ́ kí wọ́n rí ṣe níwọ̀nba tí wọ́n ṣe fẹ́ rí ṣe nígbà yóò bá sọ sálárì ẹ kí ló fẹ́ jẹ. Àbí tó lè wá ká ẹ mọ́lé lóru tó ṣe mi ò fún wọn ní allowance kìíní o mo kàn sọ ni pé ọ̀rọ̀ ò rí bá a ṣe ń wò ó. Ẹ ṣeun bàbá ẹ jẹ́ kí bàbá ṣé kìí ṣe pé mo gbẹdùn lọ yín kéèkì mi ò tó bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n mo gbẹdùn ẹ lọ́wọ́ èèyàn. Àwa la ní Ìbàdàn tó fi dé gbọ̀ngàn tó fi gbogbo gbọ̀ngàn ló ní Ìbàdàn. Ṣé mo lè dá sí nǹkan tí Professor Adébóyè sọ briefly? Bẹ́ẹ̀ ni alàgbà Akínṣíkù. Kò fẹ́ sọ ní kì í ṣe. Gẹ́gẹ́ bí nǹkan tán sọ bíi pé àwọn èèyàn tá a mọ̀ pọ́n ní pé high profile pé wọ́n dá sí lóòótọ́ ni òun ni màá go back to nǹkan tí mo sọ tẹ́lẹ̀ pé àwọn mẹ̀kúnnù gan-an àwọn ló máa ń jẹ́ kí tá máa ń dá sọ̀rọ̀ ìlú nígbà míì tó máa fi níyànjú. Let's go back to the French Revolution. Nígbà tí ìyà ń jẹ àwọn aráàlú títí kìíní ọ̀ǹtì tí princess tó sọ ó ní kí náà ló ṣe wọ́n ó ní àwọn aráàlú wọn ń complain pé búrẹ́dì wọn pé wọn àṣẹ máa jẹ cake. Let them eat cake. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. That was led to the French Revolution. And eventually she was publicly beheaded in the public. Bí kìíní ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So ìbá díẹ̀ ní ká take àwọn high profile yẹn seriously. And I keep going back to this kìíní tó wáyé pé àwọn tá a wà mí tá a bá lò gbé ní ìtòwó to sustain those people that are going from town to town. I've seen going from Ondo, going from Ijebu, going to the marketplace, going to public square, printing label, ton le ma motorcycle, ton bus. That's how it started. That's how we continue to push it ahead to ma fi dé level. So ẹ jẹ́ ká ṣì gbàgbé àwọn important kìíní ẹ̀. Eventually those people will have no choice but to join. But we have to mobilize the masses before we can actually take it forward. Ẹ ṣeun bàbá Ayílóge. Ṣé kí n máa sọ? Ẹ ń ṣonlẹ̀ bàbá. Ok. Pé mo kàn fẹ́ sọ sí pé àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn amòye tẹ̀ ń sọ yìí. Tẹ́ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀, ó pín sí méjì. Ẹ ṣáwò. Number one ni pé
bí Professor Adébóyè àti ọ̀jọ̀gbọ́n Dípò ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn kan ń jẹ, àwọn tó ń jẹ ń bẹ̀ wọ́n wà, àwọn tó yìí rò pé kò kàn wọ́n ń sìn pé tó bá wá sọ́dọ̀, tó bá wá sísàlẹ̀ á kàn wọ́n. Àwọn kan tẹ̀ tí ń pè mí gan, mo sọ bí ń jọkọ̀, àwọn kan rẹ́rìn wípé ta ni mo máa fẹ́ ká ṣiṣẹ́ fún o fún eléyìí tó ń bọ̀ yóò torí kábàárò ṣe kó bá a kàn wá. Mo ṣe ń sọ fún mi pé Yorùbá nation làwa dúró fún, kì í ṣe so oníkálukú ló ń wo. About 30 years ago I saw wípé look, ibi tí Nàìjíríà ń lọ yìí, they are destroying the economy, they are destroying the fabric of society, and it will make it easier for a despot to emerge among us. Àwọn èèyàn kọ́ wò ń gbà yẹn, tó bá wò ń sìn, wọ́n rẹ́ ní Ondo State, wọ́n ìgbà 30% náà ìgbà ní salary December last year. 30% of December salary náà ìgbà ní Ondo State. I'm aware of this. Now, ṣé àwọn tẹ́ fẹ́ kó dé kó ṣàyà gbangba síta kó máa ṣe nìyẹn? But they don't see. People have to go out and link it. Plight yìí kàn link ẹ̀ mọ́rú ìjọba ta ní. Kò rí báyìí bí Yorùbá Adébánjọ ṣe sọ, kò rí báyìí gbà táwọn Awólọ́wọ̀ ń ṣèjọba pé a fẹ́ padà sígbà yẹn. Ìjọba tẹnitẹni owó tó ń wọlé ní port lẹ́kọ̀ọ́ bílíọ̀nù yìí, tí ò bá yẹ pé wọ́n kó lọ sí òkèèrè, ní máa ráre nílùú yín báyìí, ní máa ṣe ìyẹn ọ̀tọ̀. Then number 2, ṣé ẹ rí enlightenment tí àwọn èèyàn dọ́wọ́ lé yìí, ìyẹn ló máa gbà wá. Because àwọn èèyàn ń sọ̀rọ̀ wá ní nígbà wẹ́ẹ̀tì ẹ̀, àwọn ló bẹ̀rẹ̀ wẹ́ẹ̀tì ẹ̀. Mo sọ sórí kan tí wẹ́ẹ̀tì ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nígbà tó ń rig election ní 1965. Ẹni bá mọ̀ tán bọ́n ṣe rig election yẹn, Yorùbá ti ń jìyà. Federal government intervention náà wọ́n fẹ́ dojú, not Awólọ́wọ̀, Yorùbá as symbolized by Awólọ́wọ̀. Wọ́n ti mú Awólọ́wọ̀, wọ́n bá ṣẹjọ́, wọ́n fi sátìmọ́lé. Àwọn opposition tán impose. Okay, even má jẹ́ kó dùn mí administration tó jẹ́ pé government of emergency kìíní ló ní. Gbogbo àwọn tó yàn NNDP supporters ni wọ́n. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí oppress àwọn èèyàn. Wọ́n wá lọ ṣe ìbò through machination and government this thing. Wọ́n rig election yẹn for NNDP. Ibi tí Yorùbá ti wá wò wípé ṣé bá tún ṣe máa jìyà yìí lọ nìyí. Wait, it just didn't happen just because of ẹni tí tó bá wọn ìgbà yẹn náà sọ pé bó rọ́wọ́ mi bó rínú mi dẹmọ ni mo wà. Ẹ ti gbọ́ gbogbo wọn yẹn. Àwọn Yorùbá wọ́n pretend pé òkè wà á ṣọwọ́ báyìí, but tó bá dijọ́ ìbò á dìbò fún action group fún party tá à ń fẹ́ fún iye kìíní. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà yìí oppress wọn. Ìgbà tó wá declare wọn by the end of 1965 regional election, tó tún declare àwọn pé àwọn ló tún wọlé náà wò pé lọ́dún mẹ́rin míì la tún máa jìyà yìí. Tó o bá support wọn, wọ́n lè gbókùú sí ẹ̀yìn ilé ẹ̀. Wọ́n lè lo géègì lóko ẹ̀. Wọ́n lè ṣe kọ́ wọ́n ṣe níbàdàn. Bó ṣe ṣe throughout Yorùbá land nìyẹn. Now, lẹ́yìn ìgbà tó ń rig election yẹn, all the action group candidates wọ́n wá assemble ní Mushin pé kí ni wọ́n fẹ́ assess nǹkan tó wá ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe. Ẹni mìíràn á dìde, á ṣe èpè lásán láṣẹ tá jókòó. Ẹni mìíràn á ní ọ̀rọ̀ yá lẹ́yìn á jókòó. Bàbá kan wà gbà yẹn, òun ni olórí tọ́ọ̀gì action group, bàbá ọmọ pupa. Agbọ́ròyìn. Máa gbọ́ròyìn, èmi àti bàbá Adébóyè àti Dípò ló lè mọ. Bàbá yẹn gbogbo bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ṣe ní. Mi ò sí ń bẹ̀ o,
My father was an action group candidate at that time, so he related that to me. Wọ́n ní bó ṣe ní. Bàbá kan wá ní, ọ̀gbẹ́ni, ó wà ń bí látàárọ̀, ìyí tá a ṣe pé a ṣe pé, ìyí tá a sọ̀rọ̀ a sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan dúró, ọmọ tuntun wá dìde, ó ní ẹ̀ máa gbúrò mi. Wọ́n tó kúrò nínú hall yẹn ni iná sọ lára èèyàn ní ìgboro ní Mushin bẹ̀. Bí wẹ̀tì ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nǹkan tí Yorùbá fi gbára ẹ̀ lẹ̀ kì í ṣe Awólọ́wọ̀ ló lọ jólé ni àbí Akíntọ́lá àbí anybody. No, it was not elite. Òun la fi sọ pé we need to do the needful to educate the masses of the people. Ká sọ fún wọn pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín tẹ́ ẹ̀ lè jẹ tẹ́ ẹ̀ lè mú. Wọ́n ní kẹ́ ẹ lọ sóko, wọ́n wá fi ẹran jẹ oko yín, ẹ lè sọ̀rọ̀. It has a connection with the kind of torí pé lẹ́nu nílùú tá wa. Ibi tọ́rọ̀ ti máa bẹ̀ sí yanjú nìyẹn. Tá a bá ṣe yẹn, kò sí international body kan, kò sí ìjọba kankan tó wà níbi kan tó fẹ́ dá wa lóhùn. Èyí ò ní pẹ́ ẹlẹ́rù ní ṣóòṣù kàkà tó kọfẹ́ lẹ́yìn. Ẹlẹ́rù ló kọfẹ́. So you cannot say, well, I'm a government in exile. We will talk to our friends, our people who are there. Who are your people? Ìjọ tẹ̀ ti lọ sí tó bá tẹ̀ lọ rí congressman nǹkan tó kọ́ máa bèèrè lọ́wọ́ ẹ pé but the place is peaceful. Yeah. Everything is good. Ngbà tán ní wọ́n bẹ́rí èèyàn tán ṣe ok kí làwọn tán wá ń bẹ́rí ṣé bí ìlú kan lẹ ti wá. Ó béèrè question kan níbi ìníjẹlò ẹni constitution ni òun lọ Básanjọ́ lò lẹ́ẹ̀mejì ẹ̀ pariwo òun ni Jonathan lò lẹ́ẹ̀mejì ẹ̀ pariwo ẹ tí wá dé sí ẹni constitution àti pariwo ẹ̀ nígbà yẹn o. Ipe ẹ jẹ́ ká kọ constitution míì ká tó wọ òṣèlú tó ń bọ̀ yìí lọ́dọ̀ pé tán bá débẹ̀ wọ́n á ṣe jẹ́. Orin tó ń kọ sí gbẹ̀dúngbà ẹ òun náà tún kọ sí pé tó bá di 2023 lágbájá máa tún ṣe. Wọ́n wá sọ wá dọmọ kékeré. Wọ́n sọ wá dọmọdé bá mi. Lọ bá ń ra kàwá kí n bun ọjẹ́ ń bẹ̀. That's right. Tí wọ́n sọ wá dà nìyẹn. That is why we need more than look. Why I'm passionate about some of these things sáwọn wọ̀nyí sọ torí mo wọ chat meeting wọn kan téèyàn kan ní ọdún kan ọdógún tó ti wà lẹ́yìn ní I've worked in several places ìrìn bá ṣe ń ronú gan kò bá tàwọn ará ilé mu so government in exile jẹ ọdún kan ọdógún yẹn mi ò mọ̀ tí bá kájọ́ táwọn Professor Adébóyè ti délẹ̀ yìí ní ọdún kan ọdógún. Ọdún kẹẹ̀ẹ́dógún mẹ́fà láyọ̀ nínú ẹ̀. Káwọn ti ẹ̀ sọ tèmi. So when you look at some of these things, àwọn wọ̀nyí kan waste valuable time. These are talented young men that should go out there and focus on how to mobilize the people and organize organizations. Shadow minister àwa gan báwa ṣe ronú ó yàtọ̀ sí tàwọn ará ilé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ronú yàtọ̀ then you don't have any business forming government over them. Bàbá yìí ló gé ẹjẹ́ ń pé ẹlòmíì mo mọ̀ pé ẹ tún ní àǹfààní láti sọ̀rọ̀ dáadáa àwọn èèyàn náwó gan rẹpẹtẹ ẹ dákun gbogbo ẹ̀yin èèyàn tí ẹ náwó ẹja lọ síbi ìbéèrè tààrà ẹ má jẹ́ kí a lo àǹfààní yìí láti polongo ẹgbẹ́ kankan pé bóyá ẹgbẹ́ kan ló ń ṣe ilé ẹgbẹ́ kan ló ń ṣe tán bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ẹ rí bíìlì tí Yorùbá Gbòde ó fi ránṣẹ́ sí nítorí ó ti di ìpolówó ọjà nu kò sì sí ìpolówó ọjà tí ó kọjá ilé iṣẹ́ wa tí ò ní mówó lọ́wọ́ mo rí ọwọ́ yín alàgbà Isaac Adéyẹmí ẹ̀yin lẹ kọ́kọ́ nawọ́ sókè bá ti wọlé gbára lórí ètò yìí kí ni ìbéèrè yín ẹ̀jẹ̀ arójú yín o. Ẹni ẹ bá ń kéwì kí lójúlójú ní wo ni ẹ ṣe. Mo dúpẹ́ èmi ni mo kọ́kọ́ nawọ́ lóòótọ́ bẹ̀tìnó àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti sọ̀rọ̀ wọ́n ti ṣe àlàyé wọ́n ti explain gbogbo nǹkan tí mo fẹ́ béèrè so mo gbàgbé láti ṣọwọ́ sílẹ̀ ní so kò sí ìbéèrè mìíràn mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mr. Akinshiku tí wọ́n ṣe àlàyé
I want to thank him for the courage to speak the truth, instead of telling us what we want to hear. God bless you. Ẹ ṣeun o, mo dúpẹ́ o. Mo rí ọwọ́ yín lókè máa pè yín nísìnyí. Mo ní kí n ṣe ní ètò níyan gan tó mọ́. Ètò báyìí ni àgbàdo tó ọmọ tiẹ̀ lálà. Bàbá ọ̀jọ̀gbọ́n Adéyẹmọ, mo rí ọwọ́ yín lókè. Kí ni ìbéèrè yín? Ẹ ti wà lójú ọpọ́n. Ẹ ṣé o tẹ recognize me. Tèmi ò kì í ṣe béèrè àlàyé kékeré ni mo fẹ́ ṣe mí ìdẹ̀ ní pẹ́. Gbogbo nǹkan tẹ́ sọ láti ẹ̀kan àwọn ọ̀jọ̀gbọ́n tán sọ̀rọ̀ ọ̀rọ̀ tó dára ni wọ́n sọ. Ṣé rí èmi náà last year nìkan ni mi ò lọlé 2019 bí ẹ̀mẹ́ta ni mo lọlé. Tí má dẹ̀ wà ní Ìbàdàn torí UI mo ṣiṣẹ́ púpọ̀ ńbẹ̀ pẹ́pẹ́pẹ́. Mo máa ń lọ sí staff club. Tí n bá ń sọ̀rọ̀ politics gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tán ti rìtáyà tó wọ́n bẹ́ẹ̀ wọn kì í fẹ́ sọ̀rọ̀ tó rẹ̀rù ń bà wọ́n. Wọ́n ní àwa tá wà lókèèrè la lè sọ̀rọ̀. Torí àmẹ́nu míì tó wá bá wa jókòó tájọ́ nílé ìtura ní staff club. So gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n yẹn àwọn ará máa dákẹ́ máa wojú ara wọn fún ẹni tó máa sọ báyìí báyìí. Gbogbo nǹkan tí à ń sọ ló wà lọ́kàn wọn náà. Mo fẹ́ kí ẹ mọ̀ pé àwọn tó wà nílé wọ́n support gbogbo nǹkan tó ń lọ yìí ṣùgbọ́n wọ́n lè sọ̀rọ̀. Mo rántí ìgbà yí Abacha tí máa lọlé tí máa wà lẹ́kọ̀ọ́ tí mo bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tí máa ń complain wọn ní ìbóríkíndé tẹ̀yìn ò ṣe múra kẹ́ ilé Abacha pé wọ́n ní ẹ̀yin tẹ́ wà lókèrè là ń retí kó wá bá wa lè. Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrú. Nǹkan tí mo fẹ́ wá fi kún nísìnyí ni pé every time tí máa ti sọ̀rọ̀ bí mo máa ń sọ ọ̀rọ̀ kìíní kan bóyá máa rántí mo máa ń sọ pé àfọwọ́fọnná kì í dúró. Àsìkò tá a wà yìí ó ṣe pàtàkì púpọ̀ fún wa láti lè ṣe ìjà ìgbára yẹn torí pé nǹkan ti dàrú púpọ̀ ní Nàìjíríà. Tí a bá lè ṣe kíní yẹn kí àpolongo yẹn kó lágbára gan, àwọn ènìyàn ti rẹ́dì nílé láti support kíní wọn lè sọ̀rọ̀ ní. Nǹkan tí mo rí tí mo fẹ́ kí ẹni tó bá ráyè láti ràn wá lọ́wọ́ àwọn ọmọ tó ń jáde whether àwọn ń ṣe ìpolongo nílùú òyìnbó ni àbí ní New York àbí anywhere àbí nígboro Ìbàdàn written paper ló yẹ kán máa kà torí ọ̀pọ̀lọpọ̀ wọn tí ẹ̀ mọ́ tán máa sọ wọn kàn máa sọ nǹkan tí ò lọ kíní kan Fúlàní kan wà lóko bí àwọn nǹkan tí ò lọ àwọn nǹkan campaign bí ayé ìgbà yí Awólọ́wọ̀ tá a bá ti ń campaign báyìí bẹ́ẹ̀ ni pé wọ́n ń ka kíní yẹn náà wẹ́lí mẹ́sẹ̀gì tó ń sọ nígboro Ìbàdàn náà máa sọ nígboro Iléṣà òun náà máa sọ nígboro Abẹ́òkúta wọ́n ti kọ kíní yẹn sílẹ̀ so organization lè gbé microphone lé àwọn wọ̀nyẹn lọ́wọ́ kán máa yí gboro kán máa kọ nǹkan fún wọn pé tẹ́ bá ti dúró láàrin ọjà nǹkan tẹ́ máa kà nìyí. Tó bá tún lọ sí wọ́n nǹkan tó máa kà má lọ bẹ̀rẹ̀ sí rojọ́ tiẹ̀ àwa ti go off ṣe wàá kàn máa sọ nǹkan tí ò relevant go there stand on the scene and read it. Ẹjọ́ ẹni tó bá ní àyè láti sọ̀rọ̀ sí àwọn ọmọ tán àwọn tó ń organize ẹ̀ nílé yẹn ẹ bá jẹ́ fún wọn ní òye yẹn pé the same message ní kọ́ fún wọn kan tẹ̀ wọ́n dẹ̀ máa kà á tó máa ti kà á fi akọ́kọ́ lọ mí kan tó lọ kà á ẹ ṣé. Ẹ ṣeun adúpẹ́ ojoojúmọ́ náà ni à ń sọ. Mo rántí nígbà tí Ọ̀túnba Fọláṣadé Olúsànyà bí Olúkọ̀yà tí wọ́n jẹ́ alága fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú náínà tí wọ́n wá sórí Yorùbá Gbòde. Ohun tí mo sọ fún wọn nìyẹn pé gbogbo ètà ń ṣe lórí social media bígbà tí a kàn ń ṣe sí àpò ara wa ni torí pé ìyá mi ti ń bẹ lọ́jà àti bàbá mi ti ń ta ẹran ní Àtẹ́ndà àti Ṣàngó kò yé wọn. Ohun tí bàbá kàn mọ̀ ni pé ńgbà tẹ wá ní kí ká lé Fúlàní kí Fúlàní ó máa lọ ńbo lèmi ó ti máa rí màálù bí n bá sì rí màálù owó ńbo ni wọ́n ti rówó oúnjẹ fún ìyá rẹ̀ ohun tí wọ́n ń wí nù kò yé wọn. Ó ní mo ṣe sọ fún ìyáàfin Ọ̀túnba Fọláṣadé wípé a ní láti gbé ìpolongo lọ síta
billboard gbogbo ẹ̀ lórí jingles a mọ̀ pé àwọn rédíò kan wà tí wọn ò ní gbà ṣùgbọ́n Ọlọ́run bá wa ṣe rédíò ìbílẹ̀ wà rédíò àdáni wà tí àwọn ará òde tí wọn ò bá mọ̀ àwọn tí àwọn òṣèlú ń lò nìyẹn àwọn ìyálọ́jà làwọn òṣèlú ń lò ohun tí wọ́n bá sì gbọ́ ni wọ́n ó tẹ̀lé ẹni kí ọmọ gbẹjẹ oúnjẹ ọ̀tá ọ̀rẹ́ sì rèé lókàn tí ò dáná á láti fún wọn ní ìmọ̀ràn á láti jẹ́ kó yé wọn dáadáa ẹ ṣeun bàbá Adéyẹmọ mo dúpẹ́ alàgbà Matthew mi rí ìrókọ yìí ń tán dáadáa alàgbà Matthew Sadiku. Bíọ́dún dàda mo wà pẹ̀lú Professor Sadiku. Ọ̀dà ọwọ́ ni ọwọ́ ìsọ̀ ohun lóhun Jacob ojú tí mo rí ìkọjọ ti Sadiku ojú dókítà dàda ṣé ẹ ti rí nǹkan padà ní. Méjì náà wà bí jẹ́ káwọn sọ̀rọ̀. Ọ̀dà. Lákọ̀ọ́kọ́ mo kí Alhaja Yusuf Dr. Mofolabi Ajayi Soyinka, we were together in Anna long time ago. I was the president in 2001. Ìwé tẹ́ ẹ kọ pẹ̀lú Dr. Sadiku Olawobi, the culture of Yoruba, maybe you still remember. Anyway, ìbéèrè wa ní pé ìgbà tẹ́mi rí ìpolongo yìí, èmi rò pé àwọn kan ti ń ṣe wọ́n fẹ́ fọ́ọ̀mù government in exile. But the discussion seems to me to be that people are trying to see whether there's an advantage or not, or disadvantage of forming government in exile. So, because we have Dr. Akisinu. Sorry if I don't pronounce your name very well. I think I align with your line of reasoning that forming government in exile has to be really those positions you presented. So my question is, how can a government in exile or a consort from a theoretical point of view? No, nǹkan tá à ń gbọ́ ni pé àwọn kan sọ tẹ́ bá wà pẹ̀lú wa ńgbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ Mr. Okebiolorunwusi actually tend to confirm that they were moving towards that and that they have set this thing in motion of setting up government in exile. He was even talking about issuing passport and all the rest of it. So that's why we were discussing it, that that is not the way to go at this point in time. And that we haven't met any of the conditions. Yeah. And the Nigerian situation also doesn't rise to that level of discussion. Yeah. Having such exile in exile, government in exile, that is just a distraction. It's a waste of time. It's not possible. Ẹ ṣé gan ni o. Nígbà tí àwọn kan bẹ̀rẹ̀ sí jáde kò tọrọ gáfárà. Nígbà tí àwọn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí máa jáde ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe tó ń pè ní grassroots mobilization yìí, ìjọba àti àwọn tí wọ́n ń da gbogbo ẹ̀rú kò yé wọn tí wọ́n lè fi wọn ṣe. Torí báwọn òyìnbó ṣe sọ, they did not see it coming. Ó sì dẹ́rù bà wọ́n púpọ̀ nítorí pé àwọn kan tí mo mọ̀ bí àwọn bíi Dr. Aliyu, bí àwọn tí wọ́n ń pè lọ́mọ Lúkà, wọ́n bá bọ́ sí gbòòrò, wọ́n ṣe pósítà bí àwọn olóṣèlú ti ṣe pósítà. Wọ́n ṣe campaign báwọn olóṣèlú ṣe ń ṣe campaign. Wọ́n wá bẹ̀rẹ̀ sí máa sọ fún àwọn èèyàn, àwọn ọlọ́jà láàrin ìgboro, àwọn ọmọ school, ìdí tá a fi ń láti kúrò ní tí wọ́n ń pè nínú Nàìjíríà. Eléyìí wá jẹ́ kàyéfì sí fún àwọn ìjọba because wọn mọ oògùn tí wọ́n ó ṣe sí i. Ó ṣe kàyéfì sí wọn ní láti bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì mọ táwọn ó ṣe toró bá wọn láàbò. Mo wá mọ ẹnìkan tí wọ́n ń pè ní Dr. Aliyu. Dr. Aliyu yẹn máa ń wá sórí program tí mo tún máa ń ṣe níjọ́ Sunday.
a máa ń lò wọ́n bí resource person ni wọ́n dẹ̀ ní statistics lórí wọ́n dẹ̀ ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá gbogbo bí táwọn èèyàn tẹ̀ ti gbàgbé pé ilẹ̀ Yorùbá ni wọ́n ń dé tí wọ́n ń ṣe grassroots mobilization bá pé wọ́n wá sórí Yorùbá Gbòde wọ́n wà bá wa sọ̀rọ̀ gbogbo tí wọ́n ń ṣe. mo ti ní nọ́mbà Ọmọlúkà yẹn máa pè èní ni mo máa bá sọ̀rọ̀ yọ Aliu yẹn kó tó wá I would like to also talk to him. Màá ní kí wọ́n pè yín. Màá ní wọ́n pè yín. We need to coordinate. We have some people also working in Ondo. Ondo seems to be a little bit behind. And if we make sure where Ondo, is on the map on those things. So look, these are the things so Adeyinka ọmọ wọn lọ́yọ̀ọ́. Nǹkan tá à ń sọ ní inú bó ṣe kọ́kọ́ gbé láti ìsàlẹ̀ yẹn. Kò sẹ́ni tó máa bí Yorùbá ṣe ń ṣe nǹkan nìyẹn. We start wọ́n níbi pẹlẹbẹ láti mú ọ̀lẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní àwọn ará àpọ̀ gangan. Àwọn tí wọ́n mú lórí gulutu ní ìsìn wọ́n fẹ́ fi pa wá o. Ayé ìgbà kan nìyẹn ọ̀dọ̀ àwọn ẹbí wọn pa àwọn èèyàn. Ẹni tí mo yìí wá gan ẹ̀ tí ìjẹ́ ó dáhùn anyway ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn awareness yẹn kò sẹ́ni tó máa sọ fún wa Yorùbá ò ń ṣọ̀lẹ́bẹ̀ wọ́n láti traditionally gbogbo àwọn tó ń sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì nẹ́sà wọn ò tiẹ̀ mọ bí Yorùbá ṣe jẹ́ ni Yorùbá ò kì í wọ́n ní a gbọ́dọ̀ kánjú lábẹ́ tó gbóná. Bẹ́ẹ̀ni. Ẹ̀rọ wọ ni tí Yorùbá gan ni those days nígbà bàbá wa bàbá fẹ́ lọ jagun. Bẹ́ẹ̀ni. Wá ṣe jẹ́ ká ṣe bá ẹ jẹ́ ká rányàn ká sọ fún wọn pé nǹkan tó fi ṣẹ̀ wá nìyí. Bẹ́ẹ̀ni. Tó bá wá rányàn lọ táwọn ẹ bá bloody full àwọn ẹ wá ní àtúndé pé bóyá kò yé wọn ní pé kí nǹkan yóò tó nǹkan tá à ń jà sí. Táwọn ẹ bá tún dé pé bóyá àwọn tó lọ ò padà tógun yẹn bá wá máa bẹ́lẹ̀ Yorùbá wọlé agbára ẹ̀ lọ ní gbogbo ẹ̀yin mẹ́rìndínlógún tó wà níbí o ẹ bá mi lọ bá ogun yìí o kì í ṣàfọwọ́fà mi ni o ogun yìí ti jà fún mi because nǹkan táwọn èèyàn ń ṣe bó ṣe ṣe ní àfẹjọ́sùn á sí gbogbo ẹ̀ tó bá dẹ̀ lọ á padà á lọ rí á padà rí bí Yorùbá ṣe ṣe kan nìyẹn kì í ṣe pé nígbà tá à ń gbọ́ gọ́ọ̀mẹ́ntì nẹ́gbà ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó kàn ń divert attention àwọn èèyàn wa tó wà ní abroad ni àwọn míì rò pé tó bá kàn ti pariwo Yorùbá kíní kan referendum kíní kan oṣù mẹ́fà àwọn á wá lọ bẹ̀ wá lọ jí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ replace Britain wọ́n fẹ́ replace Fúlàní nìyẹn as our emperors. Ẹ ṣeun bàbá ẹ jẹ́ ń pé ẹnìkan ẹ̀tún láǹfààní alàgbà Sádíkù ẹ̀yin náà ti béèrè yín so gbogbo ẹ̀yin méjèèjì tẹ́ wà ní agbo ọ̀mọ̀wé Dàda lẹ ti ṣe tán àbí kí n pẹ̀lú mi ṣé n kú ònú ilé yín kí n lọ ilé ibòmí. wọ́n ti káwọ́ sílẹ̀. Ọ̀gbẹ́ni Banji Ayélóge ṣé ọ̀gbẹ́ni Ọ̀yọ́ are you in Nigeria or you are in abroad because I can't really. ìlú Èbó mo wà sá. Oh, okay. ṣùgbọ́n a ní sọ actual location. Lásìkò yìí. Ìlú Èbó ń jẹ́. Ìlú Èbó jẹ́. Ìgbà tó sọ̀rọ̀ àwọn tó fẹ́ ṣe government exile, he was talking about one Dr. Aliyu, but the way he was relating as if he's in contact with him in Nigeria. That's why I had that question. Ẹni mímọ̀ ni Dr. Aliyu Simi Nigeria làwọn wà. Àwọn dẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo grassroots mobilization yìí. Pé ká máa lọ máa ṣe very intelligent discussion pẹ̀lú àwọn aráàlú. Wọ́n lọ́dọ̀ àwọn organizer, wọ́n lọ́dọ̀ àwọn ìyálọ́jà. Ìdí tí a fi láti. Bó ti yẹ kó rí nù. Bó ti yẹ kó rí nù. In fact, ó yẹ ká bá dé ọ̀dọ̀ àwọn league, àwọn bíi àwọn ẹgbẹ́ aláta. Ẹgbẹ́ elépo
ẹgbẹ́ olóbì lọ́jà àbá àti ní ti sábó. Hairdresser. Àwọn hairdresser tiẹ̀ wà lójú àwọn wà ní social media. Ṣùgbọ́n àwọn ìyá mi fóònù àwọn náà ti ní fóònù ní ìsìn. Tẹ́ bá pe àwọn olóbì lọ́jà àbá. Àwọn aláta tẹlẹ́ran yẹn wọ́n pọ̀ ń bàdàn gan. Tẹ́ bá wá ṣàlàyé fún wọn pé ẹ wá o. Gàmbàrí ní òjò bí yín ẹ̀yin kọ́lẹ̀ ẹ bẹ̀ wọ́n wà obì wá bí bá a bá pín yóò yé wọn. Alàgbà Benjamin Ẹ̀sán mo ti rọ́wọ́ yín lókè ó ṣe díẹ̀ ẹ má bínú. Ẹ túra yín lẹ́ alàgbà Ẹ̀sán. Mo ti gbìyànjú láti gbé yín sórí fídíò bẹ́ẹ̀ bá fi arójú yín kò ṣe nǹkan kan èmi náà máa gbé ẹ̀hà ń gbà mí táwọn ẹlòmíì ò ní rójú mi. Ẹ ṣe púpọ̀ ọmọ àkọ́kọ́ bá yín jókòó mi rèé bóyá òun lè ṣe àlejò gbogbo àwọn tó sọ̀rọ̀ ni mo fara mọ́ ohun tó sọ torí pé ọmọdé ni gbogbo yín Akíntóyè Bánjí Akíntóyè ó fojú kan jù mí lọ ó fi ọdún kan ṣáájú mi ní Christ School so sẹ́ẹ̀tì mi ló tẹ̀lé sẹ́ẹ̀tì wọn. Tán bá ní àwọn tó ti ń jàjà fún Nàìjíríà mo jẹ́ kan bẹ́ẹ̀ nígbà tá a sọ̀rọ̀ no pact no base èmi #1 tá arrest lẹ́kọ̀ọ́ tán fún wa ní to be on good behaviour for 1 year ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí jà fún Nàìjíríà. Bàbá ẹ dákun ǹjẹ́ ẹ lè sọ ìtàn tó ṣẹlẹ̀ ńgbà náà fún wa torí àwa tá a ṣẹ̀ṣẹ̀ dáyé. Ní 1960 ọdún kejì mi ní University Ìbàdàn nìyẹn University College mo wá jẹ́ member student union àwa la gbọ́ pé a ti gbòmìnira ṣùgbọ́n ìjọba Nàìjíríà ó fẹ́ ṣe pact tẹ́pẹ́ ní military pact pẹ̀lú state. And for Nigeria the first pact. The first pact, yes. Pé àwọn bá ní àwọn yóò fẹ́ lọ nìyẹn. Báwo lè ṣe fẹ́ kó táǹkà àti armored vehicles sí Nàìjíríà? Pé àti ìgbòmìnira nìyẹn. Làbá ṣe meeting, àṣẹ meeting tó bí 2 weeks àṣemọ́jú ni làbá decide pé ọjọ́ òun la fẹ́ lọ invade parliament ká sọ fún un pé no pact no base. So làbá ṣe student union university òjùkọ́ ṣoṣo rẹ̀ náà làbá lọ sẹ́kọ̀ọ́ àti charter buses àti oríṣiríṣi mọ́tò by 7 a.m. àti dẹ́kọ̀ àti take up position tí a méjì tí race course wà báyìí ní parliament wà ń gbà yẹn àti take up làbá lọ demonstrate no pact no base tó yẹ pé àdá ìlú gbogbo Nàìjíríà ló gbòòrò wa ìgbà tó wà máa tó arrest àwọn ọlọ́pàá arrest àwọn mẹ́ta náà mẹ́tẹ̀ẹ̀ta tó arrest yẹn ọmọ Christ School ni wọ́n àwọn ọ̀gá mi náà arrest yìí èmi náà mo dẹ̀ mọ̀ pé wọ́n mẹ́rin kankan lẹ́kọ̀ọ́ mo bá mo bọ́ sínú mọ́tò wọn lájọ lọ sí ibi àgọ́ àwọn ọlọ́pàá o mo dẹ̀ ti mọ̀ mo lẹ́gbọ̀n sẹ́kọ̀ọ́ mo dẹ̀ láwọn ọ̀rẹ́ bí wọ́n ti gbọ́ pé ọ̀gá bẹ́ẹ̀ náà mà lójú ọ̀gá àwọn tó mú o lọ́yà bíi 7 ló ti show up níbi tó arrest wá sí wọ́n á gbà wálẹ̀ wọ́n á ní ọjọ́ kejì ká lọ sí ọ̀dọ̀ magistrate pé were cause disturbing the peace lórí ó dà lúrú gan o kì í ṣe mo gé kúrú ní o ẹni tẹ́ ẹ sípìlà lórí ẹ̀ ńkọ́. àwọn lọ́yà yẹn gbà wọ́n rẹ̀ wọ́n jẹ́ ká sùn sí àtìmọ́lé lọ́jọ́ yẹn so làbá bẹ̀rẹ̀ sí lọ sí court o we went to court for about 3 months bàtà wàá ṣẹjọ́ bàbá ní
youthful exuberance. ọmọdé ló ń fi yí. Justice gbà yẹn. wà against the law gbà yẹn ni. Àméje ni àmẹ́fà lọ́mọ yunifásitì Ìbàdàn, àmẹ́rin lọ́mọ Èkìtì tó wà ń bẹ ọmọ Christ school. Ọba fún wa ní to be on good to keep the peace for 1 year. Ìgbà tá a máa délé lálẹ́ Sátidé tó ń ṣe ọjọ́ yẹn tó ń ṣe ẹjọ́ yẹn lẹ́kọ̀ọ́. Ìbàdàn dàrú. Gbogbo Nigerian paper tó jáde láàárọ̀ Sunday pátápátá la lọ rà. Àdáná sí ní UI. Àdáná sí gbogbo pépà pétépété. Nigerian students want to take government like cutlasses and cordials. Only headlines gbogbo àwọn pépà wọn gbà yẹn. Pépà náà kò ju bí mẹ́ta ń gbà yẹn. Ìgbà tó di following year, tàbá kọ lẹ́tà torí annual ṣẹ́rí lórí ọdún kan tó wá tó ní fún wa pé ká wà keep the peace for 1 year. Èmi ní mo mọ tójú mi rí àwọn èèyàn fojú mi rí pé ọ̀gá bẹ́ẹ̀ mo lè gbá létí o lè ojú tó lè jẹ́. Wọ́n ti lọ sọ fún ìyá mi ńlé ní kóró pẹ́pẹ́ wọ́n ti mọ́mọ́ ẹ wọ́n máa yẹgi mọ́. Pé òun ló jó lórí àwọn tó fẹ́ gbàjọba. Ìyá mi kúrò ńlé lóru láì sọ fẹ́ ní kankan. Ìgbà tó wọ mọ́tò tó dé ibi tó ti máa bọ́lẹ̀ kó kọjá sí títì torí ẹ̀gbọ́n mi wà ní yunifásitì gbà yẹn ó ṣe tíjà táxi gbá mọ̀mọ́ torí kò síbi tí mọ̀mọ́ ó mọ̀ ọṣà finally débẹ̀. So ọdún kan yẹn parí ṣá lọ́ba the next letter tí student union kọ sí Balewa government ni pé kó fún wa ní 2 years military training compulsory service tó ń ṣe all over the world pé the 3 arms pé each of us anybody that is over 22 allo 3 months in all the forces. Air Force and Navy. Then 1 year àwa lọ ṣe public service. Orí yẹn la wà torí àwa 1960 làwọn tó plan kú yẹn tó ti sọ fáwọn àánú train. Mo dẹ̀ mọ̀ gbogbo àwọn sójà tó wà ń bẹ̀ pátápátá tẹ̀lé yà fọ́tò pẹ̀lú wọn 1960 láti sọ pé ẹ lè ṣekú ẹ ti jẹ́ kíjọba ẹ̀ survive. Wọ́n ní rárá ohun tó ń ṣe ò dáa ẹ̀yìn ìgbà ẹ ní lábá ní wọ́n ní Balewa wá ó ní you people are sufficiently dangerous without guns. Now how can I ask to train you in the military to handle guns? So no ṣe council won't accept compulsory 2 year military training public service pé ká fọdún kan ká fi ṣe community service ká fọdún kan ṣe military service. Bàbá ṣe ẹ̀san ti Adó Èkìtì. Màá sọ̀tọ̀ fún níjọ́ mi. Bàbá ṣé Adó Èkìtì ni ti yín àbí ẹ̀san ti Adó Èkìtì? Ìkóró ni ìkóró. Ìkóró ni. Ìkóró Èkìtì ni. Okay. Àwọn ẹ̀san kóró. Wọ́n ní kóró kan ẹ̀san kan ni o láìsí ẹ̀san kò sí ìkóró. Bàbá. Láwọn ọ̀rẹ́ tó wá láti kóró yẹn. Ṣé rí ohun tí mo fẹ́ fọwọ́ sí ni enlightenment yẹn mo lóríṣiríṣi torí ohun tójú mi rí Nàìjíríà lè mọ́ kò tẹ́ ṣe é sọ torí gbà tí mo bínú kúrò lóko níjọba tí mo lọ dáko kúrò fúnra mi àwọn amrobas wá bá mi wọ́n lọ fẹ́ wá pa mí lóko wọ́n pa mánéjà mi wọ́n pa ọmọ ẹ̀ dọ́là àwọn federal government rí nǹkan kan ṣe sí àwọn ló lé mi kúrò nílé o federal government ló lé mi kúrò Nàìjíríà torí wọ́n ṣe. Bàbá ẹ̀gbọ́n yín tó ń ṣiṣẹ́ ní University of Ibadan gbà yẹn Ọlánìpẹ̀kun Ẹ̀sùn. Professor èmi náà bí tẹ̀lé. Ọlánìpẹ̀kun.
èmi náà bí tẹ̀lé Ọlánìpẹ̀kun Ọlátúnjí náà bí lé tẹ̀lé Ọlánìpẹ̀kun lẹ́yìn Ọlátúnjí ló kàn fọyàn fọláyàn ní professor of medicine èmi ní fámà tí mo wà láàrin professor méjì. Bàbá ẹ dákun ẹ bá mi tẹ nọ́mbà yín sórí nọ́mbà Yorùbá Gbòde mo ti tẹ̀ sórí ọpọ́n ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ò ní láǹfààní láti tẹ nọ́mbà yín sórí chat bíbá yìí chat wa a tì fún ìgbà díẹ̀ láìpẹ́ ni a tún ṣe padà ṣùgbọ́n tẹ́ bá lè bá mi tẹ̀ sí orí 860-371-9367 mo ti gbé nọ́mbà yẹn sí ojú ọpọ́n ẹ lè tẹ nọ́mbà yín síbẹ̀ kí n wá tún bá yín sọ̀rọ̀ àwọn ìtàn ìrírí yín ó mú ọgbọ́n wá a sì tún kẹ́kọ̀ọ́ torí náà láìpẹ́ a pè yín kí ẹ lè bá wa kẹtún fún wa ní àwọn nǹkan míì tá lè rí ọgbọ́n kọ́ níbẹ̀ ẹ ṣeun a dúpẹ́ 860-371-9367 oníkẹtẹ nọ́mbà yín sí ẹ ṣeun. Alàgbà Wòlíì La Crown Wòlíì La Crown mo rọ́wọ́ yín lókè ẹ jẹ́ arójú yín o Wòlíì La Crown ẹ túra yín lè mi ti tú yín lẹ o. Ó wà lórí òkè. Wòlíì La Crown àwọn èèyàn tí ẹni ń béèrè pé wòlíì tá à ń pè yín o lẹ́yìn ìgbà tí kábíyèsí ọba Akínláàfin jẹ wòlíì lórí Yorùbá Gbòde ẹ̀wẹ́ wọ́n ní sábà lè máa pè yín wòlíì lọ láì jẹ́ pé ẹ̀wẹ́ sì gba àwẹ̀ wòlíì tí ó gba àwẹ̀. ẹyẹ ilé wa wọn máa gbò wá. ṣé bàbá gbọ̀ngàn ló má bá yẹn wá ṣé gbọ̀ngàn ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. ẹ ti mọ tí wọ́n lè ṣe. ó yé mi ó ti dáa gbọ̀ngàn ìkẹyà kúrò a kí ẹ̀yin bàbá wa o adẹ̀kẹ́yìn ìyá wa tó wà lórí ètò ẹ kú àtótónu òní ò tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbéèrè a kàn ń gbọ́ àwọn ọ̀rọ̀ náà ni àwọn ọ̀rọ̀ ìṣítí ìṣítú ìṣírí gbogbo ẹ̀ la kàn ń gbọ́ ṣùgbọ́n àwọn àkíyèsí tèmi kàn fẹ́ ṣe ni pé kò rí lè sí ìjọba kankan bì kan àwa wọ̀nyí náà ni àwa ni ìjọba èèyàn ló wà ní ọ̀rọ̀ sí ìjọba níbi kọ̀ọ̀kan ṣẹ́rí bá a ṣe kóra jọ síbi tá a ń sọ táwọn bàbá wa ń là wá lọ́yẹ̀ lóríṣiríṣi tá a bá sọ pé ìwọ̀nba wa tó wà ń bí a fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ ìjọba náà nìyẹn wọ́n máa rò pé bóyá ìjọba kan ló máa wà lókèèrè ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ ká ṣe àkíyèsí ni pé táwa fúnra wa ò bá kóra jọ ká wá gbé ẹ̀dùn ọkàn wa lọ sí ọ̀dọ̀ àwọn tó gbà wá lálejò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kò sẹ́ni tó máa gbé lọ bẹ̀ ẹ̀ kì í ṣe àwọn ló máa determine bóyá àrí lè ṣetán láti lọ àwa fúnra wa ló máa sọ pé a ṣetán eré àti tí mo kàn fẹ́ make emphasis nìyẹn. Ọ̀dà báwo ni alàgbà ká tó kù ń bẹ̀ wọ́n torí ẹ̀yin súnmọ́ àwọn onílùú bóò ni wọ́n ṣe lè ràn wá lọ́wọ́ torí wọ́n ní wọn ò dá sọ́rọ̀ wa ẹbẹ́ ẹ̀ mọ́ ń tọ́ṣẹlẹ̀ ń gbà Abíọ́lá èyí tí wọ́n ṣe fún ara Eri wọn ò ṣe fún Abíọ́lá ọ̀nà wo tá a bá sọ pé a ṣe tán láti lọ ọ̀nà wo ni wọ́n fi lè gbà ràn wá lọ́wọ́ táwọn náà bá jẹ́ èèyàn rẹ̀. ọ̀nà tí wọ́n fi lè gbà ràn wá lọ́wọ́ ni pé tí a bá ṣe tán láti lọ àwa tó dẹ̀ ṣe tán yẹn ta ní purpose tá ń jà fún ṣe rí ẹ̀yin ẹ máa lọ sọ́dọ̀ ẹni tó ń ṣe adarí àdúgbò tẹ́ wà èmi náà á lọ sọ́dọ̀ tèmi bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe pínra lọ but mẹ́sẹ̀gì wa ìkan la jẹ́ so wọ́n ní foreign affairs committee nínú ìjọba ìlú yìí kì í ṣe pé dandan president la kàn máa lọ gbé bá no àwọn wọ̀nyẹn la máa pàrọwà sí so ńgbà tó bá di pé àwọn tó dẹ̀ wà lórí ètò yẹn àwọn representative wọ̀nyẹn tá a bá ti mọ ibi tí wọ́n wà àti ibi tí wọ́n represent àwọn ní ẹnì kọ̀ọ̀kan wa á wá gbé ọ̀rọ̀ lọ bá because ìgbà tá a bá lọ bá wọn irú ẹni tó wà lọ́dọ̀ tèmi bá lọ bá a mo ń bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí constituent ẹ̀ ni ó dẹ̀ ní ẹ̀tọ́ láti listen sí mi
ṣùgbọ́n nǹkan tí mo gbé wá òun ni ibi tí mo ti wá, they are ready to listen. Tẹ́yìn náà bá ṣe the same thing lọ́dọ̀ yín, tí àwọn dáàdi wa gbọ̀ngàn náà ṣe the same thing. Ṣé rí nígbà tí kọ́mítì yẹn bá jókòó tó di pé ọ̀rọ̀ tí ẹnì fẹ́ sọ ẹnì ti gbọ́ ìgbà yẹn ló di odidi. Bá a ṣe lè ṣe é nìyẹn. Èyí tà kàn ń pariwo Amẹ́ríkà, problem tí Amẹ́ríkà náà kó sórí tiwọn náà pọ̀. Federal government lèmi bá ṣiṣẹ́ tí wọ́n pọ̀. Àwa ló kàn ń rò pé àwọn ló fẹ́ gbà wá, àwa ló máa gba ara wa. Àwa ló máa gba ara wa, ibi tí iṣẹ́ wà fún wa nìyẹn. Ká gbàjarè kí wọ́n lè ràn wá lọ́wọ́. Bàbá wa tẹ́ ti wà lórí ìrìn àjò yìí lóòótọ́ lẹ̀ ti pẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n narrative ìgbà tí ń yàtọ̀ sásìkò yìí, ó yẹ kí ìyàtọ̀ yẹn wà ń bẹ̀. Sódà àwọn bàbá wa ọkàn nílò pé àwọn yẹn ò serious bóyá because wọ́n bá ro nǹkan táwọn náà ti ṣe rí lóòótọ́ ó lè rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí, ó ní reason tá a fi lè lọ sọ́dọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ń ṣiṣẹ́ mọ̀ kán file asylum, wọ́n dẹ̀ ń fún wọn torí gbogbo Boko Haram àti gbogbo bandit tá a rò pé wọn ò gbọ́ wọ́n gbọ́. Reason tá ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe asylum nìyẹn. Bẹ́ẹ̀ ìgbà kan ní reason láti file asylum as a Nigeria. Bẹ́ẹ̀ tí ń sìn a ní reason nǹkan tá a dẹ̀ ń lò nìwọ̀nyẹn ká fi file kìíní wọ̀nyẹn. So nǹkan ti yàtọ̀. And then ọ̀rọ̀ tó wà ńlá yìí tó wà ń ta iná dàbí pé ó ti sún èèyàn kan ògiri. Meeting ẹlẹ́kẹ̀ẹ́ta tí mo attend léni nì. Ìgbà kan wà kò sẹ́ni tó fẹ́ gbọ́rú ẹ̀. Ṣùgbọ́n ń sìn everybody ti ń sọ. So what we have to do ni pé ìwọ̀nba táwa mọ̀ ọ́ ṣe ń bí káwa náà máa ṣe. Àwọn kan náà ń ṣe tiwọn, ẹnìkan náà ń ṣe tiwọn tó bá yá gbogbo wa pàdé níbi tá ń lọ. So don't trivialize any effort. No, mo wà ń fọ́rù nǹkan tó jẹ́ pé about 17 groups ló péjọpọ̀ léni tí wọ́n pàdé ní Mọ̀pó Ìbàdàn. Tó dẹ̀ yẹ pé a dáwó state by state, local government by local government. So oríṣiríṣi everybody kàn ń gba ọ̀nà tó ń bá mọ̀. So àwa tó wà ń bí ká máa wò pé àwọn, because language tí mo sábà máa ń gbọ́ jù nìyẹn, pé àwọn àbí wọ́n ń ṣe kí. No, it's not about wọn, it's about àwa. Ìgbà tá a kóra wa jọ síbí, kí lè tó táwa náà lè ṣe, ìgbésẹ̀ wo la lè gbé. Tá a bá fà á lọ́nà tiwa, then àwọn kan fà á lọ́nà tiwọn. Kí tó dákẹ́ mo fẹ́ ṣe àpèjúwe kan. Ṣé mọ̀ pé ńgbà tí Sowore tí wọ́n mú mọ́lẹ̀, tíjọba yẹn fẹ́ dábìrà fún, kí ló jẹ́ kí ìjọba Nàìjíríà súkè? Sẹ́nẹ́tọ̀ ibi tó ń gbé ó láti kọ lẹ́tà, àwa ló lọ bá wọn pé òkè nǹkan báyìí ṣẹlẹ̀ kí wọ́n dá sí. Àbá rẹ́ẹ̀pù bẹ̀yẹn, àbá ẹni tó jẹ́ sẹ́nẹ́tọ̀ bẹ̀yẹn. Nígbà tá a wí foreign affairs chairperson New York ló wà. Nísìnyí ó ti kúrò, but he's been there for almost 40 something years. So àwọn wọ̀nyẹn la lọ bá ní kọ̀ọ̀kan. Ta sẹ́ẹ̀lì mẹ́sẹ̀jì ẹ̀ táwọn náà pick it up. Ìgbà tó di pé Melendez kọ lẹ́tà tí ẹlòmíín náà tún dá sí. Nǹkan tó fẹ́ ṣe mọ́ ọmọkùnrin yẹn Nàìjíríà change mind. That is how we can do things. So ṣùgbọ́n àkọlé fi pé àjókòó à ń sọ bóyá àwọn kan ọ̀nà tí wọ́n gbé gbà bóyá kò rà. No, ẹ jẹ́ kó máa ṣe ní ọ̀dọ̀ tiwọn. Èyí táwa náà mọ̀ ṣe káwa náà máa ṣe tiwa. Ẹ ṣeun o. Wòlíì ẹ ṣeun adúpẹ́ o. Wòlíì kó tó lọ. Olóòtú. Èmi ò tiẹ̀ fọwọ́ sí wòlíì tán yìí pé ẹ náà torí ò tí ì wẹ́ fún mi. Ìpè látòkè ni sà, ìpè látòkè ni. Ẹ mọ̀ pé wòlíì tẹ́lẹ̀, wọ́n ní wòlíì òkè lọ́lá ń lu ẹ̀. Ọba òkè tó bá jẹ́ kábíyèsí ni kábíyèsí, mo mọ̀ pé ẹ mú mi bọ̀ látọ̀dọ̀ kábíyèsí. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ dá sí ni ọba láṣẹ. Nǹkan tí mo kàn fẹ́ sọ sí nǹkan tí o sọ ni pé tá a bá wà níbi tá a bá ń sọ̀rọ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ pé we find that are counterproductive. Gbogbo bóyá dípò tó wà níbi tó lé ní tá a jọ sọ̀rọ̀ yìí. Let me give you an example. Nígbà ọ̀rọ̀ Abíọ́lá bá ṣe ń mobilize ni, we were the engine room of publications. Àwọn tó gba asylum based on the publication Nigerian People's Forum, mi ò lè káyé wọn. And gbogbo democracy groups ń gbà yẹn ó ju ti Yorùbá group tá a ní sìn.
bọ́n ṣe wà ní Minnesota náà wà gbogbo wọn ló reach out to their people. In fact, most of them gbogbo nǹkan tí Nigeria, I mean the American government ò fi support tí ò fi support Abacha ń bá yẹn was the effort of all of us all over the United States. Bọ́n ṣe kọ́ ní Washington náà kọ́ ní New York náà kọ́ ní gbogbo ẹ̀. But we are saying pé part time tá a wà yìí gbogbo wa láti wà á láti educate àwọn tí ò tí wà on board. Stages ní kankan. Nígbà tá a wà ní bottom rung of the thing tó bá sọ fáwọn kan sìn even nílẹ̀ ìyá Uganda ṣé bí Yorùbá nǹkan ló ń da Nàìjíríà rú ẹni míì ti sọ bẹ́ẹ̀ rí lójú mi. Mo láti jókòó for the next 2-3 hours láti máa educate ẹ pé nǹkan tó ń sọ yìí kò rí bẹ́ẹ̀. Now what we are saying sìn níbí ni pé ibi tá a lọ ní ibi ìlà ìwà ẹ jẹ́ ká kọ́kọ́ máa spread what do we want. Tá bá ti mọ̀ tán tá a rí pé a plurality of us ti gbà yí pé yes ibi tá a lọ ní then we'll move to the next cadre. Now nígbà táwọn kan dé sí tó ní government in exile làwọn ń fẹ́ we cannot see ìgbà tó náwó mo jẹ́ rò pé ó máa sọ̀rọ̀ ń pa yẹn ni but the point tí Yorùbá máa ń ṣe kankan máa ń ṣe ní Yorùbá máa ń ṣe tó máa ń ṣe mí kàyéfì ńgbà míì tabarọ̀rọ̀ méjì àásọ tapá ọ̀tún níta àwọn aláwọ̀ òsì yẹn gan bí bó tiẹ̀ kù káàtó láti make sure pé a define issues yẹn ìgbà ẹ làwọn èèyàn á lè kọ́gbọ́n lórí ẹ̀. I always do that here. For instance, I was hoping today to live here with a better understanding of why some people at this early stage turn the minimal connection with the people struggling in Nigeria. As you say, government in exile, impose. How is government in exile? Ṣe fẹ́ work ó bá Gbede gbòòrò Àkúrẹ́. Pé ìwọ tó kúrò lé 15 years ago, má rẹ́rìn is I'm just giving you the practical side. O ti kúrò lé láti 15 years ago. Ó wá dé o ní èmi ni wọn ò mọ̀ ẹ́. You have to have a connection, not just tenuous connection. You have to have a very deep connection. Nígbà Anadeco, and that was what we used. Àwọn tó sá wá láti ilé, which was also our own. I read some of the issues to emanate nìyẹn. Àwọn tó sá wá láti ilé, we gave them prominent. Tá bá lọ Congress. Mo rántí how many times ní ìgbà tí City Council wá fún New York. Márẹ̀ẹ̀rin Lacran, mo ń pè é bí olèlé ló mú títà wọlé. Ó tẹ́tí sí mi. Ìgbà tí City Council New York fẹ́ ṣe hearing, we brought Professor Soyinka and some others. To demonstrate to the people here, kì í ṣàwa tá a wà ń bí ló kàn ń pariwo. Àwọn ló ṣe this. Whatever we've been telling you, those people with deep-rooted connection to the people at home, where àwọn náà saw the same thing. So now, having said this, Mark and Tia sọ pé ibi tí oníkálukú bá ti gbé, give us a good analysis or your thoughts about government in exile. Olóòtú ṣe ti wà ń bẹ̀ ẹ jẹ́ ká pe alàgbà mo rí ọwọ́ yín. Mo ní kí Lacran ló yẹ kó sọ̀rọ̀ sí. O ṣe ẹ béèrè lọ́wọ́ wọn kí ni wọ́n. Mo ní kó fún wa ní good rí sí. Okay, mo gbọ́ nǹkan tẹ́ wí dádì. Èmi ò believe in it ní nǹkan tí mo try àti sọ earlier. Okay. Pé because àwa ni government, but idea Tilema ní pè ní government in exile. Bí ìgbà tó yẹ pé ká wá ṣe ìjọba tá a lè máa darí àwọn wo la fẹ́ darí.
I don't believe in that. Tó bá yẹ pé àwọn ìyà tó ń jẹ wá la gbé wá síwájú tá a fi lè wá sọ pé a fẹ́ dá wà ìyẹn lèmi wà after. Mo ṣe sọ pé káwọn aráàlú tó gbà á lálejò wọ́n tó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tá a bá ní talking point tèmi gbé lọ sọ́dọ̀ ẹni tèmi tẹ́yìn gbé lọ sọ́dọ̀ ẹni tiyín à á sọ pé òkè ìgbà báyẹn jẹ́ ká tún pàdé à wá wo àwọn tí ó support kìíní yẹn àbí àwọn tó jẹ́ pé wọ́n need more information. So that's how I think we should do it. Káti ẹ̀ wò pé idea wa ní àwọn ará abí tá a bá sẹ́ẹ̀lì ẹ̀ fún wọn ǹjẹ́ wọ́n buy into it. Because àwọn kan wà táwa náà tá ní affiliation sí níbí tó jẹ́ pé wọ́n value pa àwọ̀ à ń bí. Ọ̀rọ̀ tá a bá dẹ̀ gbé wá wọ́n á reason. So tá a bá rán ara wa lọ káàkiri bẹ́ẹ̀ ká padà wá sọ pé òkè kí ni báwo ni wọ́n ṣe ń rò ó báwo ló ṣe jẹ́ ẹ wá rí i pé nínú wọn gan tó fíìlì pèní wa wọ́n á kọ́ wa ní nǹkan tá a ṣe tó fi di pé a lè gbé lọ síwájú pé a fẹ́ dá ìjọba kan láti lò ẹgbẹ́ pé ká sọ pé ọmọ ìlú mi gan mi rò pa ju 10 nú ẹ̀ a dẹ̀ pọ̀ ń bí so ká máa sọ Àkókó ká máa sọ Ondo State ká máa sọ bóyá Yorùbá no I don't believe in that o. Thank you. Ẹ̀kọ́ tí mo lè sọ bẹ́ẹ̀ ni ẹ sà. Ẹ ṣeun ẹ jẹ́ kí n pé alàgbà Túnjí Tẹ́wọ́lógún bàbá Bánjí Ayínlóge mo ti bá yín wọ́ wọn wá. Alàgbà Túnjí Àtẹ́wọ́lógún ẹ ti wà lórí ọpọ́n. Ó ti sọ̀rọ̀ látàárọ̀. Èmi ò gbọ́ wọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀rọ̀ kọ̀rọ̀ yẹn. A ti tún yín lẹ̀. I'll be there in 20-30 minutes. Hello. Kí àwọn àlò bá sọ̀rọ̀. Wọ́n ti pa á lẹ́nu. Ẹ̀yin lẹ tún para yín o. Ẹ̀yin lẹ tún para yín lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni Tàtẹ́wọ́lógún ṣe rí. Hello, how are you? How is everybody doing? À ń gbóyìnbó yín. Ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú ọjọ́ mẹ́ta o. Wọ́n nìyẹn o. Mo kí yín ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń sọ gbogbo ẹ̀ ni mo gbọ́. Ṣùgbọ́n nǹkan kan tí the only one thing 2 things mo fẹ́ sọ bọ̀ ẹ jẹ́ nǹkan sọ tó jẹ mọ́ èyí tẹ́ ẹ sọ yẹn náà pé ó yẹ kí kan ní foreign diplomatic department tó jẹ́ pé àwọn tó máa wà ń bẹ̀ àwọn yẹn ló jẹ́ pé lọ́wọ́ máa bẹ̀rẹ̀ sí lọ́wọ́ máa fún Yorùbá nation ní most of the opportunity láti lọ máa meet àwọn leaders yìí láti sọ fún wọn one thing or the other of what to do or how to help them or how to help us. Prophet ìpínlẹ̀ kan yẹn máa yẹn ó ní opportunity láti mọ bó ṣe máa ṣe. Wòlíì tẹ anoint lẹ́ẹ̀kan yẹn wọ́n mọ bó ṣe máa ṣe. So bàbá Ayínlóge náà wọ́n opportunity díẹ̀. Àtẹ́wọ́lógún lọ jókòó tẹnu ẹ ti dún gbèrègbèrè látàárọ̀ lọ jókòó. Ta ló ń bá sọ̀rọ̀ lẹ́yìn bẹ́ẹ̀? Ó fẹ́ pawó ni. Ok, lẹ́yìn yẹn sàtọ́ ni ẹ jẹ́ kí n wá sọ díẹ̀ tí mi ò tí kí ẹ má bínú pé mi wà around for a while and mo make sure pé mo wà around lẹ́nìí má dẹ̀ try láti máa wà around every other time. The only thing ni pé ẹ láti bá mi sọ fún bàbá Ayínlóge pé nǹkan tó promise mi yẹn o wọ́n promise mi ní nǹkan kan pé every day o pé àwọn máa supply mi ní iyán láti Àkúrẹ́. Orí Yorùbá Gbode ló wà ìwọ bọ́ yìí Àtẹ́wọ́lógún. Iyán ni iyán wú àbí iyán tuntun àbí iyán. Iyán gidi àtọbẹ̀ ìṣápá. Ọmọ FedEx ṣe àbí. Especially because ṣé ẹ rí ní àdúgbò wọn some weeks ago àwọn Fúlàní herdsmen wọ́n ń kọjá lọ pẹ̀lú àwọn ẹran wọn wọ́n dẹ̀ gbogbo wọn pátápátá náà dẹ̀ pa síbẹ̀. Ó fún wọn yán jẹ nìyẹn. Mo wá ní òkè o kì í ṣe àwọn ẹran yẹn ni kẹ́ ẹ sẹ́ndì sẹ́mi o. Èmi ò tiẹ̀ jẹran mọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀. Ẹja láàmú jẹ. Bàbá Ayínlóge ẹjọ́ sà ọba ilé àwọn ọba ilé
ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ẹ dẹ̀ bá mi fi àwọn nǹkan tó yẹ kẹ́ fi ránṣẹ́ sí wọn. Madam Yusuf Antisola ẹ ṣé gan ni o mo dúpẹ́ o. Akínbọ́lá ló fẹ́ sọ̀rọ̀ ẹ ṣé gan mo dúpẹ́ o Olúwa rántí ẹ̀yin náà o ẹ rántí mi sí rere Olúwa rántí yín sí rere ájù bẹ́ẹ̀ ájù tó dáa lọ. Àmì ẹ̀yin ní ara òpó múlẹ́rọ̀ Yorùbá Gbòde a sì wá ṣètò bí iyán láti ọ̀dọ̀ kábíyèsí ní Ìjàrẹ́ City bí ó ṣe máa dé ọ̀dọ̀ yìí. Èmi mo ní kán lọ wá àtẹ ọlọ́gùn fẹ́mi ò rí ẹ. Ẹ ṣe sà ó dúpẹ́ sà. Anyway. Ó dáa o. Ẹ já tẹ̀síwájú o arọ́wọ́ yín lókè o alàgbà Túnjí ló bá wa sọ̀rọ̀ Chris Akíngbadé ẹ túra yín sílẹ̀. Ẹ ṣé gan ni o mo dúpẹ́ mo tẹ́tí sí ọ̀rọ̀ tí gbogbo àwọn bàbá wa ti sọ kì í ṣàsìkò ìbéèrè ní èmi kàn ní ọjọ́ ìní báyìí pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà àti nǹkan tó ń ṣẹlẹ̀ ní òkè òkun káàkiri ibi táwọn ọmọ Yorùbá wà mo kàn ní kí n fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò yìí tó ṣojú ẹ̀mí wa ni èmi ṣe dúpẹ́ mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń ṣètò ìpàdé kẹta àbí kẹrin tí mo máa attend lẹ́nìí ni so inú mi dùn sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ṣẹ́rí bá ṣe ń sọ kékeré ń bí táwọn kan náà ń sọ lọ́hùn táwọn kan ń sọ lọ́hùn táwọn kan ń sọ lọ́hùn gbogbo ẹ̀ ló ń kórajọ tó ń di ńlá òun ló sì ń di nǹkan tí à ń rí ń sìn èmi mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà orin ayọ̀ la máa kọ mo kàn ní kí n fi èyí kí kó má dà pé gbogbo àlá máa béèrè question bẹ́ẹ̀ ìgbà tí ọpẹ́ bá yẹ láti dá fún àwọn tó ń dá ṣètò a tún dúpẹ́ lọ́wọ́ wọn mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá Ayílóge àwọn bàbá Adéníran àwọn màmá wa Ṣọlá Yusuf àti gbogbo àwọn tó máa ń dá ṣètò yìí ní gbogbo ìgbà ẹ ṣé gan ni o ẹ máa pẹ́ fún wa ò lágbára Ọlọ́run èyí ni mo ní kí n sọ ní ọjọ́ ìbí. Ẹ ṣeun lẹ́yìn náà a rí alàgbà Patrick Akínbọ́lá ẹ wá gbọ́ wa rọ́wọ́ yín lókè o ẹ túra yín sílẹ̀. Èmi ti tún wọn lẹ̀. Ṣé ó pọ̀ mo dúpẹ́ lọ́wọ́ adarí ètò ìní o àti gbogbo àwọn àgbà wa tó wà ń jókòó all protocols observed. Mo kàn fẹ́ piggyback on suggestion or point of view bàbá Ayílóge nípa àwọn government in exile. As I reflect on it, I guess there are two things that came to my mind that I would like to share. The first is that, in my view, all reflect a certain level of lack of order. Because go back, let's go where we are coming from, and in particular, what happened during the Nadeco era. There was some level of discipline and order. Yeah. So, Baba Ayílóge take leadership role within the Yoruba, Yoruba and Gbode and so on. All across the US, there was a certain synergy of communication and views. So the metamorphose into creation of Yoruba at several different places. There was a certain sense, unilaterally, set up government in exile. And I mean, I guess there's just something very amateurish about that approach. That's true. As Yorubas to reflect the best in our culture. So this, I really kind of frown at it because, I mean, we're talking about a government. It almost makes a joke of what on Shelley and about it really just, it's not a good reflection of our sensibility to seriousness of the issue. The second point, quickly, there is a diaspora homeland divide. Because the truth of the matter, a lot of the elite who are as usurpers. Some of them will even call us warmongers. So what that means then is, if you're talking about a government in exile, there's a certain potential bias to already suggest that so overall, though, in good taste at all, and
in trying to identify those that champion that kind of cause. I think it's a good opportunity fún wa láti tún revisit láàrin ara wa pé ìjà òmìnira tá à ń jà are we really addressing it effectively? Mo ṣe ń ka àwọn couple of things lórí one of the platforms tó ń sọ̀rọ̀ nípa àwọn Zoom meetings yìí. And one of the points they are making is that àwọn tó jẹ́ real grassroots wa kódà wọn ò tẹ̀lé Zoom bí wa. And what they are saying is that we have to be very careful not to replace one form of oppression with another one, which is what a Zoom saturated environment can become. Tí o bá translate into pọ̀ wọn tá really là ń jàjà yẹn láti protect wípé wọ́n jẹ́ part of the participation in the dialogue. So ṣé mo kàn wò pé that would be my only contribution to this whole. Thank you, Dr. Kimbola. As a matter of fact, what you've just said, the second point, actually happened to a lot of us during the pro-democracy movement. We were so passionate about, and we were so clear-minded about what should happen, that when the politicians came, we told them, look, kò sí bẹ́ẹ̀ ṣe lè reform Nigeria without first having a national conference, two, rewriting the constitution. The 1999 constitution was a failure that we told them. And in uncertain times, what they told us, well, we will change it when we get there. Well, this is very important, just to back what you're saying and how to go about it. Some of you, or some of the people coming now, wow, in organizing the people, or even pastors, one can feel when we make this noise on social media, in 6 months there will be a government there and we can move in there. We are trying to say it's not possible. Now, what those people did, because of the fierceness of our opposition to participation in politics without reforming the institution at that time, those few politicians left us and they told themselves, Nigeria, àwọn tó ń bọ̀ láti abroad o, ẹ má fún wọn láyè because they are too overbearing. That's why some of us, you never find those conscientious workers at that time holding anything. Well, they blocked us. So somebody like myself, because of pressure, so I am by 2022, by 2002, people said, well, ẹ̀yin lẹ ń sá kiri ń bí, ẹ wò bọ́n ṣe ń ṣèjọba, gbogbo national conference ẹ̀ ń sọ. That was why I went home. Nobody could pick up the phone and even introduce me to the governor of my state. Everybody is like, you never existed. So now saying that there is a kind of schism between people here and there. So our government in exile, we were just prosecuting this thing. Government in exile, come back to quick, but there is this. Yeah, even when I was running, I wanted to run for the Senate. However, there are ways that we know that we can, based on experience, we are not going to be able to do the same thing. There must be a way we can solidify the thing. But when somebody doesn't say in 6 months, I don't love any December, by December. Yeah. It's not possible. And about the Malobe in December, Patrick, Otikuro lẹ́sìn mi ò mọ ọdún yẹn. Ṣé ìwọ ni máa ní kó lọ sóńdó kó lọ ṣe mínísítà láti bẹ̀ láì ní àwọn ará Oǹdó gan ò mọ̀ ẹ́? I'm not putting you down. I'm just saying that there has to be energy. Ẹ kàn rò pé wọn àmọ́ wọn ni wọ́n á máa fi pin number ránṣẹ́ sílé lóòrèkóòrè. Báwo yẹn bá dẹ̀ ti rí pin number? Bẹ́ẹ̀ni ó bá jẹ ojú àti. Náà nìyẹn pé tí ò bá sí credit lórí fóònù wa ní kó sẹ́ǹdì ẹ̀.
But the moment you now say you want to be a minister from your area or senator or governor, it says that to me almost 20 years ago. So you have to just, but there are ways we can manage this. This is not to, I want to find you, if you are ready. It calls for sacrifices, one. Two, it's not something you are going to go into with the view position low lodger. Otherwise, you have become another politician. Yeah. You have become another politician. If you are going to be in this, people like us are not to invest in political capital there. I should be on the other side. But I'm not saying that I'm committed to this idea. This generation, solve problem in Katolo. The next generation, as from that generation, you are slaves. It will be too late. It will be too late. So you have to have people who are committed to those ideals working together. I want to make nice making, but as there are many people that are now knowing for the first time. Like I was saying the other day, from New York all the way to California, Timbade Washington area, Dr. Adeboye, where are you? Because terminus. Right. So these are things, and since we came back, I want to be Dr. Akimbola at the Ologu. Oniluga papa, o man ta si mi like okan mi o kan ti ráyè ti ẹni. Tí bá débi tó wà bá ní onílù mo wà nbí o máa dá mi lóhùn. So when you have people who are committed like that, you have to see Faraye out of the multitude, and then you'll be able to carry out the necessary things. Okay. Right observation. Ẹ jẹ́ kí n dá sí i. Torí kò yẹ kí a tó lọ lónìí ká má ní strategy. Èèyàn mélòó ló lè join mi láti design bá a ṣe máa get on the ground. Tí ò bá jẹ́ COVID-19, gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ nísìnyí, mo rò pé Patrick Akínbọ́lá àbí Akínbọ́lá ni. Ẹ̀mẹ́ta ni mo lọ sí Nàìjíríà in 2019. Alàgbà Akínbọ́lá ṣé Akínbọ́lá ni? Akínbọ́lá ni. Akínbọ́lá. Ẹ̀mẹ́ta mo lọ sí Nàìjíríà in 2019. Mo dẹ̀ fẹ́ lọ more frequent in 2020 tí ò bá ṣe COVID. So kí ni mo ń ṣe níbẹ̀? Díẹ̀díẹ̀ nù nǹkan tá à ń sọ yìí ni tí n bá lọ sí Nàìjíríà mi ò kì í gbé ọ̀pọ̀lọpọ̀ ọgbà lẹ́kọ̀ọ́ àbí Ìbàdàn Gbọ̀ngán City. Bó ṣe ọ̀rọ̀ gbọ̀ngàn tí mo sọ yìí kí lè bá a relate máwọn èèyàn tí wọ́n ti mọ̀ mí tá a jọ evolve àbáwọn ọmọ wọn. Strategy wo la fẹ́ gbé kalẹ̀ to give our people the fundamental civic education tó máa assure pé tá a bá ní kí wọ́n wá dìbò lọ́tọ̀ làwọn ọmọ nǹkan tí wọ́n ń dìbò fún. Tá a bá design yẹn níbí yìí, nǹkan tá a kàn máa sọ ni what is right to do. And what is right is right. But I want to go beyond right to righteous. So kí àwọn bíi mẹ́rin márùn-ún wọ́n ti owó ọjà ká design irú iṣẹ́ tá a fẹ́ kí wọ́n máa ṣe nílé. Àwọn Banji Akintoye wọ́n ti ń ṣe government at home. Mi ò mọ ibi tá a ti need the government in exile. Mi ò sọ pé wọ́n ń pàṣẹ fáwọn èèyàn o, but wọ́n súnmọ́ àwọn èèyàn débi pé wọ́n á lè bá wọn sọ pé báyìí, but n tó kù ń bẹ̀ is public education. Public education yẹn tá a bá design ní ìgbà tá à ń tara wa jẹ ni. Àwọn èèyàn wọn ò mọ, kì í ṣe gbogbo àwọn èèyàn wa ló mọ̀ di abájọ. Kì í dẹ̀ ṣe gbogbo wọn ló mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe tí ìyẹn bá dé.
but tí a bá ní design tá a lọ sọ́jà tá a lọ sílé kéwú tá a lọ sí gbá tá a lọ sáwò pé báyìí ni kẹsì bá wa ṣe kẹsì bára yín ṣe, it will be a different community and it will be an empowerment, the lack of which you have not seen among pre-literate people. Tá a bá ìyẹn mo rò pé àwa méjì mẹ́ta lè jókòó, àwa bíi márùn mẹ́fà méje, whatever the number. Dr. Adeboye, eléyìí tá a bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. You remember, you weren't able to make the previous meetings. Ara nǹkan tí mo rò pé a lè ṣe nìyẹn. Okay. But at the same time, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ń bí lẹ́nìí la wà ń bẹ̀, even Akínbọ́lá wà ń bẹ̀, gbogbo wa ló ṣe kínní yẹn. I may convey another meeting. Then we will discuss and trash this out, and then we will move from there. Madam, make sure pé mo fún yín ní nọ́mbà Dr. Aliu tí mo wí yẹn sà. Yes. A ló sọ̀rọ̀ ẹbí òrojú yóò. Ọmọ bàbá Ayájí ni o, Sanda. Báwọn Ọ̀yọ́ ṣe máa ń yọ́lẹ̀ sọ́dọ̀ ni. Ẹ má bínú. Ọ̀yọ́ Mèsì ni Ọ̀yọ́ yàn. That is great. Ìyẹn mo rò pé ó yẹ ká ṣe. Ọ̀yọ́ Mèsì. Kì í dẹ̀ ṣe ọ̀rọ̀. Dákẹ́ ẹ̀sọ́ kankan. Kì í dẹ̀ ṣọ̀rọ̀ gbangba báyìí. Náà ni mo fi sọ pé ẹ jẹ́ kí the group is still they were intact. You know, my reason that is slow meeting there. Let me just I called you the Joe that sorrow. So we will come back and have a comprehensive man liaise pẹ̀lú yín and the few àtàwọn tó wà nílùú ọba. Lára nǹkan tó tún kù kí tó gbàgbé, ìgbà tí àwọn ìjọba tí wọn ò sanwó doctor, àwọn internship doctor ní Calabar of the last 6 months, kí lè rò pé wọn ò jẹ. Irú doctor tí ó ṣiṣẹ́ takuntakun ní Calabar àti ní Ìbàdàn tí ò rówó gbà, báwo lẹ ṣe rò pé wọ́n máa bá yín dá sọ̀rọ̀ politics? Ebi ò wọnú kọ́nà mi ò wọ̀. So àwọn àṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àwọn tó kọ́kọ́ wà tá a wà níta pé iṣẹ́ wà fún wa. Mo sọ déédéé ni. Ọlọ́lá là crown, ọpẹ́ mi pọ̀ là crown. Ó níṣẹ́ táwọn máa ṣe. Wọ́n jẹ́ wa. Ṣé là crown? Ká strategize. Okay. Atọ́kùn mo máa fún yín láyè. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ni alàgbà Akínbọ́lá ní àwọn fẹ́ dá sí, mo fẹ́ fún wọn ní ìṣẹ́jú kan ká tó pe ẹ̀yin àtàwọn èèyàn yòókù tó bá kù. Ṣé púpọ̀ mà? Mo kàn wò pé it's a good opportunity láti kàn tún contextualize ọ̀rọ̀ díẹ̀. Torí àwa kan wà náà tó jẹ́ pé on a different level, I think chew on it. And issue here has to do with the diaspora homeland divide and the fact that our diaspora we have a dilemma right now. And that is a dilemma where most of us are not likely to return home to either settle or live. But in Lutoje diaspora home, we are more like strangers in it. And so some of us in discussions, time passed. In fact, concept domain exile, somebody had brought it up at a point, but I don't think that was the right word for it. So what we were essentially saying at that time, Yoruba brand is a global brand, and a lot of us values were perception were Yoruba brand were significantly different from and instead of Yoruba land within the strict definition of that geographic space, important carry define it within the context of Yorubas globally and a lot of things based on that positioning. And the point we were making was that that type of recalibration enables us not only to add value where we are, but also to be able to have more impact back at home. So more throwing in because discussion, and obviously this is a major undertaking, and but more like idea we can call low small group by Lati Bessie operationalize it, because what I do see is a completely new paradigm around which will be more effective, even with what we are trying to do at home. Ẹ ṣeun,
tó ẹ ṣeun o gẹ́gẹ́ bí èmi tí mo sọ Yorùbá Gbòde àìṣòṣèlú àìṣègbè ṣùgbọ́n aláfárá ni wá ẹ lè gba orí afárá wa kọjá torí náà ẹni tó bá nífẹ̀ẹ́ sí tó bá ti dalẹ̀ ó wá wé gèlè òṣèlú ẹ. Ṣé mọ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni àgbàlagbà fi sá fún màálù láàrin ìgboro bó ṣe yóò rí nù ẹni tó bá nífẹ̀ẹ́ sí tí wọ́n ń sọ tẹ́kìtì nọ́mbà yín sí Yorùbá Gbòde gbogbo yín lẹ ní nọ́mbà Yorùbá Gbòde 860-371-9367 ohun tí wọ́n ó ṣe ni pé wọ́n ó gbé afárá gbọ́rọ̀ láti ọ̀dọ̀ mi lọ sí ọ̀dọ̀ yín tí ó fi wá dé ọ̀dọ̀ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ètò báyìí ẹni lábàáwá so yín pọ̀ ní lọ síwájú ó bá bẹ̀rẹ̀ ló bá tán iṣẹ́ tí wọ́n bá parí láàrin ìrìn nọ́mbà yín ẹ ṣe bàbá. Níbi tá a bá dé yìí gan-an ó yẹ ká ti dé stage boycott now of màálù because kò yé wọn ní. ìyẹn gan-an ni problem tí ò bá rẹni tó ń jẹ màálù tó ń ra màálù wọn ò ní máa dá bó ṣe ń dá wà yìí. Kò yé wọn ní. Èmi tiẹ̀ ti sọ lórí Yorùbá Gbòde tí mo sọ fún àwọn èèyàn pé Yorùbá Gbòde o a máa ṣiṣẹ́ fún wọn lórí jingles lọ́fẹ̀ẹ́ owó ni mo máa ń gbà $700 to produce a jingles but tó bá yẹ pé jingles láti tako màálù àti láti tako Fúlàní lọ́fẹ̀ẹ́ lè ní ẹ pè mí á ṣe fún yín lọ́fẹ̀ẹ́ síbẹ̀síbẹ̀ àwọn tó fẹ́ jẹ màálù wọn ò dé agbọ́ràn kódà á fi àwòrán màálù tí wọ́n ṣe àwòrán màálù táwọn Fúlàní ń bá jọ ní àjọṣepọ̀ àfiránṣẹ́ káàkiri pé ṣérú eléyìí ló yẹ ká ẹ máa jẹ wọ́n tún ní rọ́ o wọ́n ní rọ́ o. ẹ jẹ́ kí n sọ sọ̀rọ̀ pé abádépàdé aṣọ ẹnìkan wà tí ẹgbẹ́ kan wà skul kan wà níbì kan tí ó jẹ́ pé ibẹ̀ ni Ọlánìpẹ̀kun Ẹ̀sán lọ kó tó lọ sí yunifásitì tó kàn fi yẹn ṣe àpèjúwe ládàrúkọ skul yẹn ni. mo sọ fún wọn ní 3 years ago pé ẹ jẹ́ káyé jẹ màálù wọ́n ní kí láwà á jẹ àwọn old students ni mo bá sọ̀rọ̀ yìí o wọ́n ní kí làwọn ó jẹ táwọn ò bá jẹ màálù mo ní ewúrẹ́ adìẹ ìgbà àwo ẹja wọ́n ní wọ́n ló lè sọ bẹ́ẹ̀ yẹn kìnnì kan ṣẹlẹ̀ papọ̀ mo ní gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ yìí so díẹ̀ nínú wọn classmates mi ni wọ́n díẹ̀ nínú wọn ò tí ì jẹ màálù látìgbà yẹn. àìsàn gan tí màálù tẹ ń kó sára eléyìí táwọn Fúlàní gan fi wọ́n ṣe gan ọ̀tọ̀. nígbà tó jẹ́ pé ṣé tí tán bá tiẹ̀ fẹ́ boycott tó bá sọ nǹkan tí Fúlàní ń fi màálù ṣe spiritually àti physically gan torí mo rẹ́ni tó jẹ́ pé ẹ bá fi àwòrán ránṣẹ́ níbi tí Fúlàní ti ń láṣepọ̀ tó ti ń bá màálù ṣe pọ̀ obìnrin níjọ́ yẹn ló ti jẹ màálù. gẹ́gẹ́ bí Dípò ṣe ń sọ education ni gbogbo ẹ̀. Education is not schooling is only an aspect of education. Yeah. Repeat it. Yeah. Why then it don't matter? But if we can cut the number eating it in half, but I just 1/3. Okay, yeah, it will go a long way. You cannot surrender because they won't go. How do you know that? So ẹ ṣeun ẹ jẹ́ kí á mú alàgbà Julius mo rí pé ẹ náwó ẹ fẹ́ béèrè ẹ ti wà lójú ọpọ́n kí ni ìbéèrè yín. Ó túra ẹ lẹ́nà. Ẹ túra yín lẹ̀ èmi ti tú yín lẹ̀ o. Sọ méke kan bẹ́ẹ̀ lé torí àwọn méke mọ́wọ́ rẹ̀ jàgbàlagbà lọ. Ó ti wọn ọkọ ìyá mi ọmọ tọ́lá yìí kò ṣe. Ẹ kú ìjókòó gbogbo ilé mo dúpẹ́ fún gbogbo akitiyan àwọn tó ti ń ṣakitiyan láti ọjọ́ yìí alálẹ̀ ilẹ̀ Oòduà tó ájú wa ṣe o. Ìbéèrè kan àbí àbá lèmi fẹ́ dá. Èkíní ni pé
lọ́sẹ̀ tó kọjá yìí mo ń rí i pé àwọn kan tó lọ ń bá àwọn èèyàn bíi bàbá Ọbásanjọ́ àwọn yẹn láwọn Haúsá Fúlàní yìí gbogbo wa la dẹ̀ mọ̀ kò ṣekú kò ṣẹyẹ tírú àwọn èèyàn yìí ti ń ṣe látijọ́ yìí tá bá ní àmọ́ bí tí bàbá Ọbásanjọ́ gan wà ní bá ṣe ń sọ̀rọ̀ yìí mi rò pa ṣì sọ ni kí ni ìgbésẹ̀ tá à ń gbé láti rí i pé irú àwọn kò ṣekú kò ṣẹyẹ yìí a pè wọ́n padà wá sílé torí irú àwọn èèyàn tí mo dárúkọ yìí àtàwọn tó sì ń wá gbádá kiri tí wọ́n sọ pé àwọn sì fẹ́ di president kí ni a fẹ́ ṣe lórí irú àwọn èèyàn báyìí ìyẹn ìkíní ìkejì ni pé awareness pé kí gbogbo ayé mọ̀ wọ́n mọ nǹkan tó ń lọ àwọn tí tó ń jìyà ń lé báyìí ìgbésẹ̀ wo la ń gbé láti rí pé a increase awareness yẹn ìyẹn ìkejì àbá tí mo tún fẹ́ wá dá ni pé gbogbo àwa tá a wà lókè òkun pàápàá jùlọ àwọn tó ti dé òkè òkun ṣáájú irú àwa báyìí Germany ni o Canada ni o Netherlands ni o gbogbo ìlú tó wà káàkiri gbogbo àgbáyé tá a bá lè strategize ìyẹn tá a bá ti bẹ̀rẹ̀ nísìnyí o pé bàbá máa yan aṣojú kan àbí méjì tó máa lè penetrate àwọn MPs tí wọ́n á lè wọlé sí gọ́ọ̀mẹ̀ntì yìí lára àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn ìlú wọ̀nyí tí wọ́n á lè bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ torí strategy lọ̀rọ̀ yìí gbà ọ́ ọ̀rọ̀ pàkan ń pariwo kọ́ nígbà tí mo gbọ́ pé deputy secretary general United Nations Hausa Fúlàní ni lórí fọ́nrán yìí náà ni mo ti gbọ́ lórí mi fò lọ ni. ẹ jẹ́ kí alàgbà Kíṣíkù ò dáhùn ẹ jẹ́ kán dá ìbéèrè. irú obìnrin yìí kò ní fẹ́ wá roko ní roko síbi táwa ń roko sí o. ẹ ṣeun ẹ jẹ́ kán dá ìbéèrè o ẹ jẹ́ kán dá ìbéèrè ẹ ṣe. alàgbà Kíṣíkù. Yeah, lóòótọ́ the first deputy secretary general Amina J. Mohammed lórúkọ ẹ̀ is a pure Fulani woman and is the first deputy secretary general of the United Nations. But ìyẹn ò dá wa dúró from pushing forward. She's not going to be there forever. Most likely, we don't know what can happen if Buhari is not there and Buhari ló push her. If Buhari is not there, she may be gone. It's not a permanent position. So we shouldn't be so much concerned with that. But as at now, yes, lóòótọ́, she will be the eyes and on the ground for Buhari and the administration. May want to give them what, but that shouldn't stop her from pushing ahead. But yes, she's indeed the first Deputy Secretary General of the United Nations, Amina J. Mohammed lórúkọ ẹ̀. She's been there for almost 5 years. Yeah. Kó tó débẹ̀ ta ló wà ńbẹ̀? Agboola Gambari. No, Agboola Gambari position there high tó tiẹ̀. High tó tiẹ̀, but it was special assistant. Yeah, she was representative to the UN. Yeah, and he blew it. He wasn't successful. He was highly criticized by the Bush administration. But he's been there now and he's pushing it. But what I'm saying is that Dawaduro from making contacts and doing what we have to do. We just have to sharpen our intelligence. No, yeah, that shouldn't stop us. Èmi rò pé tí wọ́n sọ ni pé bí olówó ẹni tó bá ní kinní kan èèyàn á sì lẹ́sẹ̀ kò yẹ kó burú èmi rò kó yẹ kó kọ́ wa lọ́gbọ́n sí ni pé ó wà bẹ́ẹ̀ ó yẹ kó kọ́ wa lọ́gbọ́n sí ni gbogbo ibi tí ó bá jẹ́ pé ìgbésẹ̀ méjì la fẹ́ gbé tẹ́lẹ̀ á wà sọ di ìgbésẹ̀ mẹ́jọ kájí ẹ sọ di mẹ́jọ kí ni fi ṣe èèyàn ẹ ṣeun ẹ jẹ́ ń pé ẹ ṣeun alàgbà Julius ṣé wọ́n dáhùn ìbéèrè yín.
ẹnìkan ló pa yín lẹ́nu mọ́ èmi kọ́ o. Mo ní ṣé wọ́n dáhùn ìbéèrè yín. Bẹ́ẹ̀ni wọ́n dáhùn béèrè mi. Nǹkan tí wọ́n dáhùn ni wípé irú àwọn tí ò ṣe kù tí ò ṣe yẹ tí ó ṣe wà gbádà kiri àbí irú àwọn Ọbásanjọ́ ló sì ń sọ pé kìnnì kan tó sì lọ ń bá ní last week torí a mọ gbogbo gbòkèwé àmì kò ṣe kúkú kò ṣe tí bàbá yẹn ti ń ṣe látijọ́ yìí. Ok, màá dá yín lóhùn nǹkan tó wà níbẹ̀ ni pé ṣé gbogbo èyí tó ń ṣe yìí fún ìbò tánàmọ́dé ní 2023 ni but tó wọ ọwọ́ àwọn aráàlú ló wà. If we are able to educate our people to the extent that this election must not hold and they are unwilling to participate in it, Obasanjo has only one vote. So that is sunny before that these people that are high profile, that are benefiting from the rogue system, you're not going to expect anything great from them. Our hope lies on the masses. Yes. How effective the awareness and education on moving so, and I keep repeating it, is very, very crucial. People are doing it. We need to continue to encourage them. If we have organizations that have assistance, but don't look at it, don't lose Ondo, don't lose Ore, don't lose Akure, don't lose Ekiti. Last week, I understand, he was in Lagos. Those kinds of guys and that are organized these rallies, those are the people, if we can link up with them, to assist them, to encourage them to continue in their awareness. That's my position. We shouldn't worry less. We shouldn't worry about Obasanjo. When we already know what he wants to do. And his acolytes too, we know what they want to do. So, and there is nothing we can do to stop them. We cannot stop them, but we can push our own effort, which is to get the masses on our side. Nǹkan tí mi fẹ́ sọ ni pé ìgbésẹ̀ tí mo tún suggest yẹn ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún bàbá Banji Akíntóyè a gbọ́dọ̀ ní àwọn tó máa represent tó máa lọ bá members of parliament láwọn ìlú ńláńlá wọ̀nyẹn so that a lè máa put pressure members of parliament wọn a lè máa table case Yoruba nation. Okay, let me answer that. I have something to contribute to that, and maybe it's not that I'm putting Baba Akintoye down, and I've discussed this with my friend Banji. In an organization like this, let's face it, Baba Akintoye is 86 years old. By now, if the organization is to be strong and viral, there should be somebody to act like his deputy, to my face here, other than Baba Akintoye. Baba Akintoye is 86 years old. There should be a younger person close to him that can be in his stead. Yes, this is part of our Baba Adeboye. But to my own, it's missing. Akintoye is missing. And that's not how an organization works. Bẹ́ẹ̀ni, I mean, nǹkan tẹ́ sọ yẹn, mo really appreciate it. Bẹ́ẹ̀ nǹkan tẹ́ mi ń sọ ni pé à ń pé gbọ́n ni a kì í pé gọ̀. Owó ẹ̀yìn àgbà náà ni. Tá bá dẹ̀ parapọ̀ báyìí. Kókó ká parapọ̀ ni pé tẹ́nìkan bá ṣe tó bá fẹ́ kù díẹ̀ káàtó, kẹ́nìkejì ó lè sọ pé níbi báyìí ló kù sí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yín sìn tí ò bá tí ì sírù gbésẹ̀ yẹn wípé ókè o igbákejì rèé o àbí igbákẹta rèé o by now irú bá ṣe ń sọ yìí náà wọ́n á ti máa gbé gbésẹ̀ yẹn àti bí mo dẹ̀ ṣe ń sọ màá tún sọ lẹ́ẹ̀kẹta àwọn ìlú ńláńlá sẹ̀ Germany ni o Japan ni o United States ni o kò síbi tí Yorùbá ò sí ní gbogbo ibi tá tí mò ń dárúkọ yìí California ni o gbogbo ẹ̀ ni o Canada ni o àníṣe oníkálukú lọ máa bá àwọn members of parliament. Alàgbà Julius iṣẹ́ ń lọ lórí nǹkan tẹ́ ẹ sọ yẹn ó wà lára nǹkan náà fẹ́ sọ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ti kọjá gbogbo bẹ̀ yẹn ó wà tí wọ́n ń sọ ẹ̀ka ìwé kan lọ́wọ́ mi nísìn lọ́dọ̀ tí wọ́n ń bì báyìí
àwa ti nípàdé pẹ̀lú àwọn congress bí adé sọ fún gbogbo àwọn ibi tó ọmọ Yorùbá wà pátápátá lórílẹ̀‐èdè Amẹ́ríkà access wà fún congressional district representative yẹn nǹkan tí ọ̀jọ̀gbọ́n Adébóyè sọ àti bàbá Ayélóge sọ tí mo support ni pé ká ní a single statement or a single page strategy tó jẹ́ pé n tó bá sọ níbi tèmi wà náà máa sọ ní New York wọ́n á sọ ní Washington wọ́n á sọ ní California wọ́n á sọ ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn tó wà ní European countries wọ́n á bá àwọn European parliamentarian representative wọn báwọn tó wà ní UK báwọn tó wà ní other African countries sọ at the same time. Ẹ ṣeun atọ́kùn àwọn èèyàn sì náwó sókè láti béèrè ìbéèrè ọjọ́ wa sì ti lọ àti lo wákàtí mẹ́ta bó tiẹ̀ jẹ́ pé a gbèrò pé a ní pẹ́ rárá lénìí ṣùgbọ́n alàgbà Alábí Bàṣírù mi ò wá mọ ibi tí à ń parí sí o mo tú yín lẹ̀ yín náà túra yín lẹ̀ o. Anjola ìyá. Èmi náà jọlá ìyá mi o. Ẹ túra yín lẹ̀ ẹ ti wà ní. Ẹ kú ètò mo kí ẹ̀yin aṣíwájú wa mo rò pé ń gbọ́ mi báyìí sí. Dáadáa a lè mọ gbé orin yín gan-an àgbọ̀ yín. Nǹkan méjì lèmi rí i pé ó yẹ ká kọ́kọ́ ṣe àkọ́kọ́ ni pé báwo la ṣe lè penetrate àwọn yunifásitì wa because majority àwọn tó fẹ́ ja kínní gangan àwọn tó wà ní age of 25 to 35 and yunifásitì náà wà wọ́n dẹ̀ lẹ́ni tó bá kàwé ó yìí sí láti manage ó dẹ̀ yìí sí láti jà fún nǹkan èmi rò pé yẹn ló yẹ ká kọ́kọ́ ká try láti ṣe púpọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo rí níbẹ̀ náà ni pé àwa táwa gbọ́ngàn gbọ́dọ̀ organize ara wa mo make sure pé mo bá secretary general ìlànà mo do àsọ̀rọ̀ because whether we want it or not they are the touch bearer because àwọn ẹlẹgbẹ́ tí gbogbo àwọn ojú ẹ̀ wọ́n tó yẹ kí ní sè káwọn kan wá léèyàn kọ̀ọ̀kan ní gbogbo àwọn olùjẹ́ dárúkọ ẹ̀ bóyá London ni o tá pé tá bá fẹ́ sọ̀rọ̀ ẹni báyìí la bá fẹ́ sọ̀ sí Amẹ́ríkà ni èèyàn báyìí la fẹ́ hold responsible because tá a bá tí ì léèyàn kọ̀ọ̀kan tá fẹ́ dì mú even not to state in Nigeria pàápàá gan ká lè léèyàn kọ̀ọ̀kan just as a waiting because they should be seen themselves as alternative government by now because tá a bá organize pàápàá if tá a bá ja kíní ìkàlẹ̀ àwọn tá ló fẹ́ be there is no vacuum àwọn kan máa step in tá a bá dẹ̀ bẹ̀ sí pípẹ́ gbogbo kíní yìí ó máa di ọlọ́mọ ẹ̀ ká tún ṣiṣẹ́ ká tún pàtó sínú oko àrókòdó nǹkan kan but èmi rò pé àwọn ọmọ school wa ló yẹ ká kọ́ ṣe pé kíní because tí àẹ̀rọ ní ta ti ṣe ní sáà yẹn táwọn school wa bá jáde ń sìn pẹ̀lú gbogbo confidence àwọn ní pé láwọn ajagun wa ń sìn kò sí sójà tó máa dé àwọn ìjọba yẹn á wà gbígbín a lọ sí United Nations àná gbogbo ẹ̀ ó dáná but wọ́n ti ní pé téèyàn méjì ò bá jà kò sẹ́ tó lè làwọn ọ̀rọ̀ wa sì máa bó sórí ìjà èmi wọn wá fẹ́ ṣe bá níjà ẹ pé kíni kẹjà máa kọ̀ lákọ̀ máa tọrọ ìmẹ́dákẹ́ náà. ẹ ṣeun ọ̀rọ̀ yín mọ́gbọ́n wá ohun tí wọ́n ń sọ mi ò ní fẹ́ kí a máa gbà bí à ń gba ìgbà ọtí kókó ohun tí wọ́n sọ tí ó sì faramọ́ èrò tèmi dáadáa ni wípé àwọn ọ̀dọ́ langba wa tí wọ́n wà ní àwọn ilé ẹ̀kọ́ gíga ifáfitì káàkiri wọ́n ní ọ̀nà wo la fẹ́ gbà lò wọ́n tí wọ́n ò fi máa bá wa ṣe ìpolongo torí pé tẹ́ ẹ bá wò ó dáadáa ẹ rí i pé gbogbo àwọn ọ̀dọ́ yìí wọ́n ṣe pàtàkì wọ́n ní ẹbí wọ́n ní ará wọ́n ní ìyá ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ìyá wọ́n ní bàbá ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ọmọge àfẹ́sọ́nà náà ní ìyàwó ní bàbá ṣe rí i pé a nílò wọn tí ì ṣe díẹ̀ ṣùgbọ́n ebi òjòjò àgbà ká sọ òótọ́ fúnra wa ebi ń pa àwọn ọ̀dọ́ yunifásítì wa tá a bá dé ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn ẹ̀kọ́ gíga yunifásítì a máa rò pé refugee camp láwa ní níbi tí ebi ti ń pa wọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ti di oníwà bàjẹ́ nítorí ebi inú òǹgbẹ ọ̀fun wọ́n fẹ́ kàwé jáde ẹ̀rù ń bà wọ́n pé táwọn bá jáde gan-an wọn ò tí ì mọ̀ bóyá wọn ò ríṣẹ́ wọn ò tí ì mọ̀ bóyá wọn ò ní ríṣẹ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ń kàwé pẹ̀lú agídí àìmọye àwọn ọmọbìnrin tó wà ní yunifásítì wa ní orílẹ̀-èdè Nàìjíríà ǹjẹ́ mọ̀ nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi ń tọ́ra wọn nílé ẹ̀kọ́ wọ́n ń ta ara wọn tó ń ba obìnrin nínú jẹ́ wọ́n ń ta ara wọn kí wọ́n lè bá àrí owó tí wọ́n ó fi kàwé jáde ìwé tí wọ́n sì fẹ́ kà jáde náà wọ́n mọ̀ bóyá wọn ò ríṣẹ́ àbáwọn ò ríṣẹ́ òun ló fi wá dàbí ẹni wípé ohun tí àwa ń ṣe nígbà tá a wà ní yunifásítì kò sí mọ́ èmi ṣe
ọ̀kan nínú àwọn ẹgbẹ́ ọmọ ilé ẹ̀kọ́ student union fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní Adéyẹmí College of Education tá a máa pariwo láyé ọ̀kẹ́ owó àlùtà continua gbogbo ẹ̀ kò sí yẹn mọ́ ní ìsìn. Àwọn òṣèlú ni wọ́n ń lò wọ́n gbogbo táwa fi ń dojú kọ ìjọba àwọn òṣèlú ń lò wọ́n. Gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ sí Fríyò tí wọ́n ní òun ló jẹ̀bi ọ̀rọ̀ ikú olóògbé bàbá ọ̀nkú Bọ́lá Ìgè. Ṣé bí torí àìríjẹ àìrímu ni àwọn olóṣèlú ṣe lò wọ́n? So ọ̀nà wo wá la fẹ́ gbà tá a fi fẹ́ fa àwọn ọ̀dọ́ ìmọ̀ra tó jẹ́ pé a máa lò wọ́n fún ìlọsíwájú ìlú wọn? Bí bẹ́ẹ̀ kọ́ àwọn òṣèlú ó tún lò wọ́n lẹ́ẹ̀kan sí kò sì sí nǹkan tá a máa ṣe. N tó tún wá ṣẹlẹ̀ mà ní wípé ẹ dákun mo tọrọ gáfárà. N tó tún wá ṣẹlẹ̀ ní pé láàrin ọ̀sẹ̀ tó kọjá àwọn tí wọ́n ń ṣe grassroots mobilization yìí nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n tún wá ń lọ káàkiri wọ́n tún wá lọ ń bá àwọn ọ̀dọ́ làǹgbà ọmọ secondary school sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń láti lọ máa kọ́ àwọn grandfather àwọn grandma wọn nínú ilé. Ìdí tá a fi ń láti ní òmìnira ara wa lẹ̀ Yorùbá. Ìjọba Ọ̀ṣun ṣèmílànà wọ́n bá tún mú àwọn school principal tí wọ́n gbà wọ́n láàyè láti wá ṣe mobilization yẹn wọ́n bá tún kì wọ́n mọ́lẹ̀ wọ́n bá tún suspend wọ́n tún halẹ̀ mọ́. Ọpẹ́lọpẹ́ àwọn tí wọ́n ń ṣe grassroots mobilization yìí àtàwọn tó ń sọ̀rọ̀ ní ìlú èbó káàkiri tí wọ́n gbá ẹnu yá gómìnà yẹn àti ìgbọ́ kankan nìsín àmọ́ mọ̀ ìpójú táyé lòun wà. Ṣé ti wá rí nǹkan tí mò ń sọ? Ó la fi ń sọ pé ṣígídì tí ó sọ fún Ọlọ́run ọba pé aláàárẹ̀ ò wá mọ́ epo orí rẹ̀ ò rìn iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa. Wọ́n kúkú ti ń sọ pé àwa tá a wà lókè òkun wọ́n lé àwa là ń pète ogun. Bí wọ́n bá sì pè ní tán bá pè ní lólè kò yẹ ká gbé ọmọ ẹran jò torí yóò fìyà jẹyàn màálù ní ká kúkú gbé. Bẹ́ẹ̀ ni. Níbo ni a máa jẹ màálù lẹ́ẹ̀kan? Tó tóbi la fẹ́ gbé jòdì. Èmi láti ṣe. Àbí bá pè ní lólè tá a bá ń gbọ́ mẹ́rin bí lọ́tẹ̀yà bá ń fìyà jẹrẹ ẹ̀ ni ká kúkú ṣe é ní agbẹ́jà ńlá bọ̀ fá. Ká kúkú ṣe é ká mọ̀ pé à ń ṣe lóòótọ́. Ẹ dákun iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa àwa tá a wà lókè òkun ká máa pariwo sáálé ká fìyẹ̀rẹ̀ sóhun àrò ká fariwo ta sáálé ìjọba tó ṣe yìí ò ní lè wọ̀ mọ́ o ẹ̀sùn Fúlàní ọlọ́dẹ ọ̀pọ̀ lè ṣe. pé wàá gbèjà. Ṣé mọ̀ pé irú gómìnà tí wọ́n lọ tó kí àwọn èèyàn mọ́lẹ̀ tí wọ́n pé wọ́n gbọ́dọ̀ máa là wọ́n lójú yẹn pé ní òkú ló sì fẹ́ káwọn ọmọ ọlọ́mọ wà. Tá a bá pariwo ẹ̀rù ọ̀bà tó bá gbọ́ kó wọn nílé wàá lo èbù mọ́ bá fẹjọ́ òun sùn. Ẹ dákun tẹ́ ẹ bá ti gbọ́ irú gómìnà bẹ́ẹ̀ tá a bá ti ń gbọ́ lórí Yorùbá Gbòde látòní lọ a máa dárúkọ rẹ̀ fún gbogbo ayé. A máa dárúkọ rẹ̀ fún gbogbo ayé ṣe bí àwa ní bàbá yìí lóge àbí gbogbo àwọn tí wọ́n ní torí pé a sọ̀rọ̀ lórí rédíò ńgbà yẹn láyé ìdílé ohun Oòduà bàbá Adéníran Adébóyè tí wọ́n ní ànílé wálé àwọn náà dà. Wálé kò sí nǹkan tó ṣẹlẹ̀. Yìí tó ṣẹlẹ̀ wá o mi ò lè lọ sí òkú màmá mi lẹ́tí ní kíní o. Ẹ bá sọ fún mi. Òun náà mọ̀ pé àlè lọ́lé. Àlè lọ́lé. Ẹ̀gbá jí mọ̀ pé àlè lọ́lé ń gbà ẹ̀. Kódà àwa gan tá à ń sọ̀rọ̀ lórí rédíò tá a pa orúkọ wa tì. Tá à ń jẹ́ aṣàjẹmásẹ́lá wa. Àwa tiẹ̀ kó aláwa tá a porúkọ tì tá à ń jẹ́ Mọ́tánbàjẹ́ Adéyẹmí. Ilé akéde lẹ́nìkan ti pè mí pé Ṣọlá àwọn mọ̀ pé ìwọ ló ń bá wọn ṣe tó ń jẹ́ Mọ́tánbàjẹ́ Adéyẹmí. Ṣé wá rí i pé ahéré ní mọ́ kẹ́yìn olóko ní rẹ̀yìn ẹ̀ àwọn tó ń wà bàjẹ́ yẹn ilẹ̀ gbé wọn mì ilẹ̀ mú wọn. Bẹ́ẹ̀ni wọn ò ní nọ́mbà mọ́ wọn ò sì ní ní. Wọn ò ní ní lóògùn ọlọ́pàá. Wọn ò ní ní alàgbà Fádèyí. Níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn dúró eléyìí wà very important.
ní èmi àti Dr. Gbade Gẹṣin wọ́n wá ní ká lọ represent ẹgbẹ́ ní 98 ní lọ́dọ̀ àwọn Yorùbá elders àbí kí náà ti ń pè wọ́n committee of elders àbí kí náà ṣe tó fẹ́ launch. Yorùbá Council of Elders. Council of Elders. Abade airport èmi ni mo ṣáájú wọ́n gba passport mi wọ́n mú dání. Dr. Gbade Gẹṣin ní ń gbọ́ Banji ṣé wọn ò tí ì fún ẹ ní passport tí ó wà lẹ́yìn láì mọ́ ó mà wà lọ́wọ́ wọn ò tí ì fún mi. Ó ní kán má wọ́ọ̀rì òun ti pé àwọn bẹ́ẹ̀ kọ́ àti gbogbo wọn ló ń bọ̀ wá sí airport wá pàdé wéré náà dá passport mi gbà. mo wá jáde mo wá sọ fún Dr. Gbade Gẹṣin mo ní àwọn bẹ́ẹ̀ kọ́ àwọn gbogbo tó ló ń bọ̀ mí ó lóun má kì í yẹ pé ìjọba Sàlámì ò máa fẹ́ kí àwọn ẹ̀ tún pariwo òun. Alàgbà Fẹ́mi Ọdẹ́dẹ̀ yìí mo rí pé ẹ nawọ́ sókè á mú ìbéèrè pépèpé ká lè bá àwọn adágbére fúnra wa. Ìbéèrè mi máa mú kàn nítorí ó dàbẹ̀ nípa àsìkò ti lọ ó dẹ̀ pẹ́ ohun tí mo fẹ́ béèrè bóyá èèyàn kan tẹ̀ sọ ok pé lórí ọ̀rọ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ mú tàkọ́kọ́ wá ná ìyàn tó béèrè lọ́wọ́ bàbá wa Bánjí Ayélóge ìyàn Àkúrẹ́ ò dùn tó ìyàn Gbọ̀ngán so ẹni tó béèrè ìyàn yẹn ká kọ́kọ́ mú yẹn kúrò. ṣé Gbọ̀ngán ni ìyàn forí rọgí wà. So ká mú yẹn kúrò ńbẹ̀ kí yẹn ṣe kí. Bàbá Adébóyè ẹ̀yin lẹ lò ní o. So ló bá jẹ́ àmọ́ bú mi tí ó dá lókè. Bàbá Bánjí Ayélóge ó wù mí kí n fìjà yín ṣùgbọ́n apá mi kákò. Ìyá ìbéèrè yìí kejì. Ok so kì í ṣe béèrè náà mo kàn fẹ́ sáré sọ ní pé àwọn tó ń sọ̀rọ̀ government in exile yẹn tí ò bá sí crisis nínú ilé irú crisis gba nàdẹ́kò yẹn nígbà tí gbogbo ẹ̀ tí Kábíọ́lá tó padà kí gbogbo ẹ̀ tó ṣe kínní tí ò bá sírú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ilé a kàn máa pariwo ẹnu pé à ń ṣe government in exile so tó yẹ ká mójútó tó dẹ̀ tún ti sọ̀rọ̀ ń pa ẹ̀ tó dẹ̀ tún jẹ mọ́ nǹkan tó ń sọ tọ́ nísìnyí ni pé ọ̀nà wo la máa gbé gbà tá a fi máa mobilize àwọn èèyàn wa fún nǹkan tá à ń fẹ́. Gọ́vnà tó ṣe àwọn tán lọ sáàkà àwọn èèyàn tó ń ṣe gbogbo ẹ̀ oríṣiríṣi wọn ló ń ṣe nǹkan so à ń láti ríra wa pé iṣẹ́ tá à ń ṣe pẹ̀lú àwọn èèyàn wa nulẹ̀ ó take care gbogbo eléyìí ànígbà fún wọn ni nítorí nǹkan tán máa fẹ́ máa ṣe ni ànígbà ni àdẹ̀jẹ́ kan mọ̀ pé ànígbà lọ́nà méjì ọ̀nà kínní ni pé mi mọ Yorùbá tí màá lò intellectually àjẹ́ káwọn olóṣèlú mọ̀ pé wọn ò lẹ́nu ọ̀rọ̀ ipe gbogbo nǹkan tó bá ń sọ ká máa ṣàmọ́lẹ̀ ipe wọn ò lọ́gbọ́n lórí tó ń lè fi ṣe nǹkan tó ń ṣe kínní yẹn kì í ṣe pé tí ò lọ́gbọ́n lórí wà nù èyí tó lọ́gbọ́n lórí lè wà nù wọn but ẹ jẹ́ ká jẹ́ kán mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe kò bójú mu kò dẹ̀ sí nínú kì í ṣe nǹkan tí ayé ń ṣe láti ní ìdàgbàsókè àjẹ́ kán mọ̀ yẹn àwa jẹ́ káwọn èèyàn wa náà tún wá mọ̀ wípé nǹkan tá à ń sọ ń pa àwọn olóṣèlú lélẹ́yìí wípé gbogbo ideas tán ní o àwọn fẹ́ ṣèjọba àwọn fẹ́ ṣe gbà kò sí nǹkan kan bẹ́ẹ̀ òtún bá tẹ gbogbo ẹ̀ ká dẹ̀ máa make sure pé à ń láyé àwọn èèyàn wa bẹ́ẹ̀ so àwọn olóṣèlú yẹn á máa rí wípé kì í ṣe pé a kàn ń sọ pé àfẹ́ wọn àbí àfẹ́ ilé àfẹ́ ilé a mọ nǹkan tá à ń sọ ní ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ ìbò àti ọ̀rọ̀ gbogbo ẹ̀ bá a ṣe máa ṣe yẹn ọgbọ́n tá a máa lò tá a fi máa ṣe yẹn ìyẹn ló dẹ̀ yẹ ká kù ká máa wá torí mi ìráyè àti explain gbogbo ẹ̀ but màá kàn sọ bẹ́ẹ̀ yẹn ṣá ẹ ṣe. Fẹ́mi kó tó lọ Fẹ́mi jọ olóòtú mo rí ìwé ńlá tó fi ránṣẹ́ sí gbogbo Yorùbá leader mi ò jẹ́ o lè sọ díẹ̀ lára nǹkan tó sọ pé mo kà á lẹ́ẹ̀mejì. ẹ ṣe gan ṣe rí ìwé yẹn ohun tá à ń sọ ni pé one ó yẹ kí àwọn àgbà wa máa bára wọn sọ̀rọ̀ láàrin ara wọn bọ́n tẹ̀ ní sọ́sítà yẹn ìkíní ìkejì
ni pé ó yẹ kán kí a wá jáde síta tá a bá sọ pé a fẹ́ lọ à ń ṣe gbogbo tá à ń ṣe yọ ẹ jẹ́ ká put in concrete terms ipe nǹkan tá a fẹ́ lélẹ̀ tá a bá sọ pé à ń wá nǹkan ó yẹ ká lè sọ bá a ṣe máa dé ibi tá à ń lọ yẹn ìyẹn gan ló ṣe kókó so tá a bá ṣe yẹn tá a ṣẹ̀dẹ̀ mọ́ pé láàárín àwọn àgbà wa oríṣiríṣi nǹkan náà ń sọ káàkiri àwa wá fẹ́ sọ pé tí àgbà bá máa hùwà àgbà kì í ṣe pà ń bú wọn ẹ̀yin náà rí bú anybody ń tà kàn sọ ni pé òkè ìlànà kan ti wà ńlẹ̀ kì í ṣe ìlànà ẹgbẹ́ ìlànà mo ń sọ yìí ọ̀nà kan ti wà ńlẹ̀ táwa rò wípé ó yẹ ká tọ̀ tó dẹ̀ yẹ káwọn àgbà fọwọ́ sí kán dẹ̀ sọ fún àárín ara wọn wípé kí gbogbo wọn gbé yẹ̀wò kán dẹ̀ gbé jáde gbogbo tá à ń sọ náà orí ọ̀rọ̀ Yorùbá referendum yẹn náà ló jálé lórí torí tá a bá ní à ń lọ à ń ṣe gbogbo ẹ̀ a ti sọ̀rọ̀ government even our representatives àti gbogbo ẹ̀ a need the validity àti legitimacy nǹkan tá à ń béèrè fún gbogbo ìta ń sọ̀rọ̀ which is okay o à ń ṣe security à ń ṣe gbà à ń ṣe gbogbo ẹ̀yẹn ṣe wọ́n pé ìjọba mi lè dé nísìnyí kó bẹ̀rẹ̀ sí address àwọn issues yẹn ṣé à sọ pé problem ti solve nìyẹn no nǹkan tá à ń sọ ni pé there is a fundamental issue tó wà in terms of decolonization let me put it that way so fundamental issue yẹn la fẹ́ address tá a bá dẹ̀ lè the only way tá a dẹ̀ lè fi address ẹ̀ ni ká get àwọn people wa láti demand fún kíní ní ọ̀rọ̀ petition referendum ọ̀rọ̀ petition is part of mobilization kì í ṣe pé bẹ́ẹ̀ la fẹ́ jókòó sí. ẹ ṣeun alàgbà ọjọ́ rebi àná. so ẹ ṣe tẹ béèrè yẹn ò ní kí n change opinion mi lórí yan. it's all right tí ìjẹyàn ọjà rẹ rí ló jẹ́ ìyẹn ewúra lẹ máa jẹ àbí ti gangan. ó dáa o ẹ ṣeun o ẹ kú ohùn látàárọ̀ mo dúpẹ́ púpọ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Gbòde mo rò pé lónìí a gbìyànjú láti rí i pé gbogbo wa ni a bára wa sọ̀rọ̀ gbogbo wa ni a dára wa lóhùn ohun tó tiẹ̀ wá dùn mọ́ mi nínú jù lónìí ni wípé a béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè láì jẹ́ pé a sọ̀rọ̀ òdì sẹ́nìkan láì jẹ́ wípé a ríra wa fín àwa kọ́gbọ́n a gba ìmọ̀ mo rò pé alàgbà Isaac Adéyẹmí ṣé bí ẹ ti béèrè béèrè àbí. wọ́n ti béèrè but Ahmed Giwa àti Reverend Akeju. ẹ dákun ẹ foríjì mi Reverend Akeju mo rí yín gbà tó sì tún yá mi ò bá tún rí yín mọ́ ṣùgbọ́n ó pè yín torí n ò ní jẹ́ kí ẹ lọ láì jẹ́ pé ẹ béèrè ìbéèrè mo tún rí ẹnìkan Reverend Akeju Reverend Akeju ẹ ti wà lójú ọpọ́n ẹ túra yín lẹ̀ dákun. Professor Oyè Adéyẹmọ náà. Ẹjù ló bọ ọmọ olówó jẹ́. alàgbà Reverend Akeju ẹ béèrè béèrè mi ò rójú yín o ṣùgbọ́n a ti ń gbóhùn yín. Yẹ mo kí ẹ̀yin bàbá wa àti màmá wa ẹ kú atótónu látàárọ̀ mo kí gbogbo ilé mo kí bàbá wa professor mo dẹ̀ kí àwọn bàbá wa kejì náà mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín ẹ jẹ́ kí n máa torí àkókò ti lọ mi ò fẹ́ máa sọ̀rọ̀ púpọ̀ ẹ jẹ́ kí all right ṣe rí ibi tó ta kókó tí mo mọ̀ pé mo fẹ́ dá sí ń bẹ̀ èmi á fẹ́ béèrè èmi á fẹ́ tọrọ gáfárà pé bóyá tí àyè bá wà níjọ́ mi pẹ̀lú àwọn bàbá wa kan ká wá ṣàlàyé ń tá a mọ̀ sí government in exile ó dàbí pé ó ń rú àwọn èèyàn lójú torí lọ́wọ́lọ́wọ́ báyìí ní United Kingdom à ń ṣe ètò kan lábẹ́ tó jẹ́ pé a mọ̀ pé kò sí olórí tó lè di umbrella ilẹ̀ Yorùbá mú ẹgbẹ́ tó wà ó fẹ́ pé more than 200
so based on that la fi gbé yẹn kalẹ̀ so ṣùgbọ́n a jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ because I believe in action àwa bíi mẹ́wàá la wà nú ẹ̀ a dẹ̀ sọ pé à ń bọ̀ ní Nàìjíríà wá jẹ gọ́vnọ̀ àbí local government chairman níta ń ṣe ni pé a ṣètò fún ilẹ̀ Yorùbá tá a máa hand over fún ilẹ̀ Yorùbá irú ẹ̀yin bàbá wa tó jókòó wọ̀nyí ètò tá à ń ṣe ni pé ká kọ́ àwọn kan bọ́n ṣe ń ṣèjọba in various levels ká dẹ̀ pé àwọn èèyàn tó máa form council yẹn dẹ̀ ní kó tó di pé a pè wọ́n a ti pè àwọn èèyàn lábẹ́ láti onílùújùlú mi sọ pé state by state o onílùújùlú tá a pè àwọn èèyàn a dẹ̀ ṣèpàdé yẹn ní last month ṣùgbọ́n èrò tí mò ń sọ yìí ó ti wáyé láti November 2020 láti bẹ̀rẹ̀ sí plan àti train àwọn kan first set àti train second set yẹn ló ń lọ lọ́wọ́ báyìí tí wọ́n lè jáde pé òkè mo dángájíá láti ṣèjọba àwọn ò ní participate nínú ìjọba yẹn o wọn ò nípò kankan nínú ìjọba yẹn o ṣùgbọ́n wọ́n máa ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ lọ́jọ́ iwájú wọn ò dẹ̀ kì í ṣe ẹgbẹ́. ẹ jẹ́ kí wọ́n dá wa lóhùn ẹ ti ṣe àlàyé. so bó ṣe jẹ́ nìyẹn èmi á fẹ́ gba nọ́mbà yín mà wípé ká bá yín sọ̀rọ̀ 860. màá dẹ̀ fẹ́ gba nọ́mbà àwọn bàbá sódà á lè bá wọn sọ̀rọ̀ ní ìdákọ́ńkọ́. Yorùbá Gbòde náà ní aláfárá tẹ bá ti rí nọ́mbà wa gbogbo wọn náà ni ẹ máa dé ọdún. 371. 830-371. No, 860. 860. 371. 371. 9367. 9367. Gbogbo àwọn bàbá tó wà nílé ló ti wà ló mọ̀ nípa ètò yìí o. So àwa ò fẹ́ wá láti jẹ́ bóyá gọ́vnà àbí láti jẹ́ president no. Ẹ jẹ́ kí alàgbà Akínsíkù. Kọ́kọ́rọ́ ló ń ṣílẹ̀kùn so kọ́kọ́rọ́ yẹn la fẹ́ get láti ṣílẹ̀kùn kílẹ̀kùn. Ẹ ṣeun alàgbà Akínsíkù kí ni ẹ rí sọ sí ṣé ìjọba gọ́ọ̀mẹ̀ntì in exile náà lélẹ̀ àbí kí ló jọ lójú yín. Kò jọ bẹ́ẹ̀ o I think nǹkan tó ń try láti sọ ni maybe you are trying to put in place a system of good governance. You are trying to set up an organization that will advise people how to run an effective government for the people. That is not government in exile. So maybe people are misusing, it could well be that people are misusing that terminology, that they are setting up government in exile. But when you started talking about having a passport and all that, and maybe down the road you'll be, I mean, it's a non-starter. But if what you are saying is exactly what I understand it to be, you are trying to put an organization together that will be an advocate for good governance and how to run a very good government, which is a noble project as far as I'm concerned. But that is definitely not government in exile. Ìbéèrè tèmi tí ẹ wá fẹ́ bi wọ́n lórí nǹkan tí wọ́n sọ ohun ó ní wípé àwọn tí ẹ kó wọn jọ ẹ kọ́ wọn bí wọ́n ṣe lè ṣe olórí dáadáa àbí bẹ́ẹ̀ kọ́ Reverend Akeju. Ẹ tú wọn lẹ̀ ọ ti tú wọn. Èmi tú wọn lẹ̀. Mo ń gbọ́ yín mà. Mo ní ẹ kọ́ wọn bí èèyàn ti ṣe olórí dáadáa àbí. Béèyàn ṣe to run a government. Béèyàn ṣe ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ntẹ́mi ń rò ní o bóyá ìrònú tèmi jọ ti obìnrin tàbí ti ọmọdé ntẹ́mi wá ń rò ní wípé nígbà tí ìbá ṣe pé Yorùbá nation náà ni o àbí Oòduà nation tá a bá pè àwọn èèyàn ó dìbò wọlé wọn ó dìbò yan àwọn èèyàn náà ni àwọn tẹ́ ẹ kọ́ kí ni ẹ̀rí wípé àwọn ni wọ́n wọlé tí wọ́n máa ṣe olórí. Ṣe olórí kan àwọn tá a kọ́ ò wá láti ṣe olórí kankan wọn ò sọ pé fẹ́ jẹ wọn ò ní participate it's a Yorùbá project a máa hand over fún Yorùbá ni to continue àwọn àgbààgbà ilé ló máa wá àwọn èèyàn tí wọ́n máa fi sípò ẹ gbọ́ mi dáadáa
àwọn àgbààgbà tó wà nílé ló máa wá àwọn èèyàn tó máa fi sípò àti bá dọ́dọ̀ àwọn ọba àwọn bàbá wa Bánjí wọ́n ti mọ̀ ń pa ẹ̀ mo fi tọ̀wọ̀tọ̀ dárúkọ wọn so mi ò fẹ́ máa sọ̀rọ̀ lórí ètò yìí mo ṣe ní tẹ́ ẹ bá pè mí ọ̀ká pè wá àwa. But you are talking to us now. There are two issues. Elective office is different from bureaucrats. From what I understand you to be saying, you are training people, or you would like to train people to be bureaucrats, technocrats, working for government, not elective office. In any government over there, if we finally got, by God's grace, Yoruba nation, there will still be an election. We have to run a political system. People have to run for office. But if you want to train people that will be technocrats and bureaucrats, that will be different from the set of people we have now, that will be a worthwhile project. I support that. All right, but all you right, cannot sir. say, let me finish. You cannot say you are training people now and you're going to impose those people to the political leaders. No, that's not it. All right, ẹ jẹ́ kí n fún yín ní kọ́kọ́rọ́ kan mo ti sọ lẹ́ẹ̀kan mo ní kọ́kọ́rọ́ ló máa ń ṣílẹ̀kùn tó bá tẹ̀ ní 1 billion wà nulẹ̀ lẹ́ẹ̀ bá ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ ẹ̀ lè ṣí. Ṣé rí àwọn ìlú àti ìtẹ́ àfijá náà lá ní lọ́wọ́ yìí ó lásán fún yìí àwọn ìlú tó ti ṣe àjàjàgbara àti study wọn àdèmọ̀ bọ́n ṣe ṣe. For example ẹ jẹ́ n fún yín ní example kan àwọn ZANU PF nígbà tí apartheid ń bá wọn jà ní South Africa London yìí náà ni wọ́n jókòó sí àmọ́ ọ́fíìsì wọn tó ń ṣe ń tá a ṣe tí mò ń sọ fún yín yìí tí wọ́n dẹ̀ wà ń bẹ̀ wọ́n ẹnikẹ́ni nínú wọn ò sọ pé wọ́n fẹ́ jẹ́ òṣèlú nínú ìlú wọn ẹnikẹ́ni ò gba ipòkípò ẹnikẹ́ni ò dùn chairman kankan ṣùgbọ́n wọ́n jókòó wọ́n bá àwọn àgbààgbà ilé sọ̀rọ̀ wọ́n dẹ̀ gba ń tán fẹ́ gbà ó parí bí òun gbọ́dọ̀ sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. ẹ ṣeun ẹnìkan tún wà tí mo fẹ́ pé n ò fẹ́. ó yí Adéyẹmọ ẹ̀ tí pé. bàbá Oyèwọlé a ti pè wọ́n ti sọ̀rọ̀ Professor Oyèwọlé nìyẹn Adéyẹmọ. Ahmed Giwa. Ahmed Giwa ni mo wá káàkiri alàgbà Giwa. tẹ́ ti sọ̀rọ̀ ẹ káwọ́ yín sílẹ̀. alàgbà Giwa ẹ dákun yín tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ káwọ́ yín sílẹ̀. ẹ kúrò lẹ mo kí gbogbo ẹ̀yin bàbá wa àti màmá wa so kì í ṣe question mo fẹ́ béèrè nǹkan tí mo fẹ́ ṣìpì nípa nítorí àti sọ̀rọ̀ nípa strategies. We've been talking about education, we've been talking about hope in the masses. Then kò pẹ́tẹ́ mi dé láti Nàìjíríà nígbà tí mo dẹ̀ wá Nàìjíríà mo ń ṣe grassroots politics. Ondo State ni ti wá Àkókó so èmi ní year 2000 èmi ní president Àkókó union so nǹkan tí mo fẹ́ try àti sọ ni pé strategy you have to match it with the reality on ground. The reality on ground only màmá wa ti sọ lẹ́ẹ̀kan ebi hunger. Nígbà tí mo ṣe president Àkókó from one town to the other. Ẹ mute ara yín o. Ẹ ń sọ nílẹ̀ alàgbà Ahmed Giwa. Àwọn máa ń ṣe meeting káàkiri. Ìgbà kan wà tó jẹ́ pé ó sọ pé àwọn Babangida ń bọ̀. Nínú meeting tá a ti ń ṣe everybody sádà nítorí pé ó fẹ́ lọ gbowó lọ́wọ́ àwọn ènìyàn Babangida nígbà Ọbásanjọ́ tó rò bí bóyá Babangida náà máa lọ fún politics nígbà yẹn. So nǹkan tí mo kàn ń try àti sọ nísìnyí ni pé ká tó lè ní hope within the masses. Who are we really? What are the forces against us? The forces against us are the government on ground in Nigeria. They know the politics, they know what to give these masses, and they know the right time to give them what they are supposed to give them. So no matter the orientation, the education, which is good, but we have to find a way of empowering these people. Nǹkan tí mo fẹ́ chat, nǹkan tí mo fẹ́ highlight ni ẹ sà. Ẹ ṣeun ọgbọ́n yín ò ní dópin. Alàgbà
Martin Sadiku náà fẹ́ sọ̀rọ̀. Ẹ tiẹ̀ dúró, àwọn tí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣùgbọ́n mo rí iPhone. Adájọ́ Aládé, ẹ̀yin lẹ wà lórí iPhone yìí àbí ṣé mo mú yín àbí mo mú yín? Bẹ́ẹ̀ni ẹ mú mi rẹ. Inú mi dùn, amòfin àgbà tí ẹ bá ṣe yín débi pé ẹ ń dájọ́ ní ẹ mòfin débi pé ẹ lè dájọ́. Kí lẹ fẹ́ bá wa sọ? Ṣé ẹ fẹ́ béèrè ni àbí ẹ fẹ́ bá wa já sí ọ̀rọ̀ government in exile? Òun là ń jíròrò lé lórí látàárọ̀. Bẹ́ẹ̀ni mo rí pé time ti lọ, ó pẹ́ náà tí mo ti wà lórí aago. Nípa government in exile yẹn, nǹkan tí màá sọ nípa ẹ̀ ni pé nǹkan tó wà ní Yorùbá land ò tí ì ripe débi tí a ti ń sọ pé a máa ní government in exile. Because kò sí political organization tó wà ní Yorùbá land tó lè ní wọn control Yorùbá land tó dẹ̀ pé bóyá àwọn Fúlàní àbí Nigerian government gbàjọba lọ́wọ́ òun. Táwa ní òkè ìjọba tá a ní tẹ́lẹ̀ yẹn a fẹ́ gbé lọ sókè òkun ká máa ṣèjọba wa lọ́nbẹ̀ so that àwọn other nations wọ́n á lè recognize wa pé àwa là ń ṣèjọba ní Yorùbá land tẹ́lẹ̀. So kò sí yẹn ní Yorùbá land sí, kò sí ẹ Nàìjíríà, kò sí civil war Nàìjíríà. Tó yẹ pé tẹ́ bá wò nígbà tí ojú kú, ìgbà tí àwọn Biafra tó ń wà tí wọ́n dẹ̀ tí Nàìjíríà defeat wọn, ojú kú lè kúrò Nàìjíríà. Bó ṣe sá kúrò Nàìjíríà gbà yẹn, ó lè fọ́ọ̀mù government in exile. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ṣe government in exile fún. Àbí tó yẹ pé èèyàn kan wà ń jọba bíi coup d'etat tó ṣẹlẹ̀ tó ń gbàjọba lọ́wọ́ wọn tó ń dẹ̀ kóra wọn lọ sílùú míì àti lọ́ máa ṣèjọba ń bẹ̀. Bẹ́ẹ̀ ní Yorùbá làdé sí àti ní gbogbo yẹn. So kò tí ì sí nǹkan tó ta fi lè ní a fẹ́ ṣe government in exile sí. Mo mọ̀ pé ìgbà táwa ní Yorùbá ẹgbẹ́ ọmọ Yorùbá láyé ìgbà yẹn we're talking about government in exile, but that was lack of understanding. Nǹkan tí government in exile mi la fi ń sọ ń gbà yẹn. But now since tí èèyàn ti wá mọ̀, we are more matured. Adẹ̀ tí mọ̀ kan tó ń lọ dáadáa sí àti rí pé no. You cannot just wake up one day and say, oh, I'm from government in exile. So, situation will be right for you. Then, nípa pé organization pọ̀ ní Yorùbá land, yeah, kò sí ohun tó wrong with that organization bá pọ̀. But as long tí gbogbo wa bá ń sọ̀rọ̀ with one voice, they're on the same page. Tí wọ́n pé talking point kan náà là ń sọ. So, mo gbọ́ pé nǹkan tí mo rí pé ní orí ètò yìí àwọn kan ti sọ̀rọ̀ nípa ẹ̀. Mo tẹ́ bá dẹ̀ rí pé mo pé olóòtú ẹwà wíwà pé a bá Akíntóyè sọ̀rọ̀ during the week tí mo dẹ̀ ta sọ fún wọn pé ó yẹ kí a ní dọ́kúmẹ́ǹtì kan tí tó yẹ pé gbogbo àwọn organizations wọ̀nyí like a talking point tó yẹ pé because you cannot stop anybody from forming any organization. Ìlara ti pọ̀ jù ní Yorùbá land. Oníkálukú ló fẹ́ ṣe leader. So a kì í respect ara wa tó yẹn. Délé Aládé fẹ́ jẹ́ leader organization. Ṣọlá Yusuf fẹ́ jẹ́ leader tiẹ̀. So that's who we are. So but there's nothing wrong with that. As long tí gbogbo bá ń sọ̀rọ̀ with one voice, a dẹ̀ ń sọ̀rọ̀ ta ní talking point tí gbogbo wa ń sọ tó yẹ pé nǹkan tí Délé Aládé bá sọ ní organization náà ni Alájà Ṣọlá Yusuf sọ ní tiwọn. Then ìyẹn ni ó máa jẹ́ kí a lè achieve nǹkan tá a fẹ́ achieve. So but nǹkan tí mo dẹ̀ rí ni pé àwa náà tá a jẹ́ ọmọdé náà sìn àti ń ṣe kínní náà ó ti ń lọ 3 decades. So à ń ṣọmọdé náà ti dé tí wàhálà bá dé Yorùbá láti sìn Délé Aládé Kọ́lá lọ gbébọn. Tẹ́ bá rí ní during the week ní Ukraine CNN show president wọn ó ń bá wọn lọ sójú ogun. The president of Ukraine wọ́n show ẹ̀ tó lọ síbẹ̀ yẹn tó náà dìbì sójà. Okay, tẹ́ bá wo Yorùbá láti sìn àwọn tó ń leader many of these leaders organization ta ní àwọn bàbá Akíntóyè even àwọn bàbá Ọlá kíló Adébánjọ, many of these leaders tí mo mọ̀ is either they're in the late 70s or 70s or 80s or 90s. Yeah. So idea said that in fight for 50 years
tí ò dẹ̀ yíìdí much. So why can't we look on the younger ones? Kò tẹ̀ irú wa gan tún ti ń dàgbà náà sí. There are younger guys, in their 30s, in their 40s, they have better ideas. You have ideas tí táwa kan ti fight for the past 50, 40, 30 years. Tí ò yíìdí much. So life, the world we are living now is different. So let's identify many of these also. You have to cede your powers to some of these young guys. They are better than you now. That's how it is. You have to, I would have Moyensi, pay some of our young guys are better than us. But ideas are to postulate for years. Still, we were there because in combat yesterday with all the ideas. Tons for years till you did anything. So, better can leaders one. You want to one come up with the younger elements must be given more prominence. You are one law. So what I feel achieve, rely on this all these ideas in 40, 50 years ago. So that is what Timama saw, because Oropo better things are killing for years, but we are not going anywhere. So international kini láti máa gba international level láti máa gbọ́ òmìnira fún Yorùbá. Àwọn tó ń ṣiṣẹ́ tó ń tàtẹ̀ láìtì àwọn ọmọ wa ń lé, that's very good. Ẹ wo rally tó ń lọ lọ́wọ́ sí, I saw the rally, I was very impressed. Yeah. Wọ́n máa ṣe yẹn is good, but abroad international level láti máa gbọ́ òmìnira yẹn àfi tí ogun tí ò bá tàfẹ́ gbogbo àwọn nǹkan tó wọ́n sọ Nàìjíríà pé àwa táwa ń bí afẹ́ kọ́ sí ogun abẹ́ṣùgbẹ́ pé àwa kọ́ ló máa jà tó tọ́ dẹni. Nílára kọ́ ló fẹ́ lọ jà ní Yorùbá land. So àwọn tó wà bẹ́ẹ̀ náà ló máa jà. Bẹ́ẹ̀ mo dẹ̀ sọ pé kò ní síjà, kò ní sógun, ẹgbàgbé ogun. So tá a bá dẹ̀ fẹ́ kó sógun, international level láti máa gba òmìnira yẹn. So nǹkan tí iṣẹ́ táwa ń bí tí mo fi pa lè ṣe jù nìyẹn. International organizations, the United Nations, UNPO, gbogbo àwọn organizations yẹn là wá ti lè ṣiṣẹ́ dáadáa tó yẹ pé a lè rí kíní ẹgbà. So mo dẹ̀ rí nǹkan tí ọ̀gbẹ́ni alàgbàlà kan tó ń sọ lẹ́ẹ̀kan. Yeah, bá a ṣe lè gbá nìyẹn. Àbá bá sọ̀rọ̀ dọ́là, tá a bá take àwọn actions yẹn, we are not going anywhere. So nǹkan tí a need àwọn younger people fún nìyẹn. Let them do that. Àwọn àwátàdẹ̀ tí àti àwọn bàbá wa, let them just come and advise wọn, kọ́ lè máa share experience wọn pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ pé àwọn ló fẹ́ máa lead yẹn, it's a waste of time. Ẹ ṣeun adájọ́ àgbà. Ẹ jẹ́ kí n sọ gbólóhùn kan sí, can I just address nǹkan, just one or two sentences tí mo fẹ́ make a statement. Ojukwu reference yẹn clearly shows how difficult it is to set up government in exile. Particularly, Hufeboyen, who was the president of Ivory Coast, was the most ardent supporter of Ojukwu. But Koto Gbalaye Kokwasi Ivory Coast after he left Biafra, condition no political activities whatsoever. And that's why Ojukwu couldn't do that. Yeah, it's tough. Yeah, it's tough. Sorry, Ojukwu couldn't do that. So that I just feel that I should make that clear. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ youth yìí. And the youth. This youth. Mo tiẹ̀ fẹ́ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ tán. Nǹkan tí Mr. Alade or Dr. Alade, I'm not sure what the George Alade. Kò síbi tí kò sẹ́ni tó máa wà ní organization tí a nítorí age lòun fi kúrò. My father used to say, anyone kí old politicians go retire. Ṣé gbígbà tí èèyàn tó bá rẹ́ni tí ó dẹ̀ ń ṣe lọ tó rí pé nǹkan tó ń ṣe ó wò. Okay, program tá à ń ṣe lénìí wouldn't have come into being tí ò bá sí ti pé àwọn tá a rò pé àwọn youth wa wọ́n gbára wọn pọ̀. Instead kan wo bọ́n ṣe máa push all these things in a proper direction. Wọ́n ní government in exile làwọn fẹ́ ṣe. And we've been hearing this. You see, when they started what they called Afenifere Renewal Group nígbà yẹn,
some of us didn't participate because why? Kí ló dé eléyìí tẹ́ fi fẹ́ form government organization míì tẹ́ ní ẹ̀yin youth ẹ kóra yín ẹ kúkú empty ara yín sínú Afẹ́nifẹ́re òun kẹ́dẹ̀ sọ fáwọn bàbá yẹn pé ẹ fẹ́ dìbò kẹ́ lé wọn kúrò ńbẹ̀ kí yẹ pé kẹ́ lé wọn kúrò ńbẹ̀ ẹ tẹ́ bá mú younger person ṣe president. It's becoming a tradition yìí pé tó o bá ti wọ 90 ní Yorùbá o lè di leader some of these groups, but then it can change, right? It's irúgbà tá a kọ́ bẹ̀rẹ̀ èmi àti Dípò jókòó wa jẹ́ ká máa back àwọn we will just be advising, but then ara bẹ̀ náà ni government in exile ẹ̀mí á sọ wípé báyìí lòun fẹ́ ṣe tòun lé. You can't do until táwa fúnra wa bá mọ̀ wípé àwọn youth yẹn they have a lot to learn in terms of tó o bá mọ̀ history nǹkan. For instance, irú government in exile, if you know what you are dealing with, you won't do it. However, the youth might know technology, they might have better managerial skills, but you need to understand some of these issues first. Kéwé kò kàn dé pé tábàtì ọ̀rọ̀ ẹni tó sọ fún wa rí pé tábà by October 1 last year no ma declare Yorùbá kìíní and wants to go there and be somebody. And we know that this is not what you can do. Agbani position, yeah, adversary position, but the youth also need to know certain things that are possible or not. Then in terms of organization, let them form an organization or join the existing organization. Let them have the majority. Àwa yòókù adẹ àwa tó ti ní àkíní adẹ máa wò wọ́n gbà ẹ ṣáà máa ṣe eré o. Ìgbà tá a ṣe báyìí láyé ọjọ́ ẹ bó ṣe rí ni. That's all we need to ask. I mean to add. Kò sẹ́ni tó wà against the youth. In fact, we are praying for them. In fact, the fight is about them. Ẹ ṣeun. Ẹ ṣe mo fẹ́ pe ọ̀dọ́ kan tí ẹ bá gbà mí láyè. Ohun tí ọ̀rọ̀ tí ẹ ń sọ yìí ló wú mi lórí tí mo fi fẹ́ pe ọ̀dọ́ yìí. Ẹ mọ̀ dáadáa ó wà lára àwọn ọ̀dọ́ tó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń ṣe mo fẹ́ mọ̀ rí ọjọ́ ètò Yorùbá Gbòde kan tí a ní rí ọ̀dọ́ yìí ní orí afọ́nrán bó tiẹ̀ jẹ́ pé akẹ́kọ̀ọ́ ni ní yunifásitì orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ ní fúnra rẹ̀ náà ni ó ń tọ́ra rẹ̀ náà ni ó sì tún bọ́ sórí kínní láti máa gbọ́n tá à ń sọ. Ọládìran Ọládòkun. Ẹ kálẹ́ mọ̀. Alẹ́ o ṣe dáadáa ni. Yes ma. Mo rí pé o ti wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. O sì gbọ́ ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà ń sọ nípa àwọn ọ̀dọ́. Nǹkan méjì mo fẹ́ bi ẹ́. Mo mọ̀ pé ò ń ṣe fitafita lórí ọ̀rọ̀ agbègbè yín Ìbàràpá youth kìíní bí ẹ ṣe ń gba àwọn ará Ìbàràpá lọ́wọ́ àwọn Fúlàní ọ̀pọ̀lọpọ̀ gbà ló ti fi ẹ̀mí ara rẹ̀ wéwu tí o sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò ń ṣèyùn ṣùgbọ́n yàtọ̀ sí ìyùn ǹjẹ́ ẹ̀yin ọ̀dọ́ tiẹ̀ ní èrò kan lórí ọjọ́ ọ̀la Yorùbá nation ṣó bá yín lọ́nà kọ̀nà kí ni ẹ̀ ń rò nípa àti pé tí àwọn àgbàlagbà ń sọ wípé tó ọmọdé ò jobi àgbà ò joyè níbo nìwọ wà lórí ẹ̀ ní ṣókí torí àti fẹ́ kó gbánlẹ̀. Ẹ ṣé gan mà ẹ ṣé gan ẹni tí ó sọ̀rọ̀ lórí student union involvement in Oòduà nation movement wọ́n rí sọ gidi gan. Mo ní àǹfààní láti ṣe ìpàdé ráńpẹ́ pẹ̀lú bàbá Akíntóyè tí ẹ mọ̀ nípa ẹ̀ mà. Níparí, it was one of those things that I suggested. And then I suggested that part of his working team should include some amount of youthful force. Because when ìgbà tí mo wo round ní ìpàdé yẹn mo rí pé there's more of elderly and
lower of the youthful force, which to make the equilibrium between the advent of internet, advent of the use of media, the use of the strategies táwọn ń lò sí and innovations oríṣiríṣi tí àwa ọ̀dọ́ ń lò ó fẹ́ yàtọ̀ díẹ̀ sí eléyìí tí àwọn àgbàlagbà wa tí wọ́n wà used to, and then so kí synergy lè wà. So but mo rí pé most of the movement ó fẹ́ wà built on rally Sunday Igboho and others, which is good, but that's one aspect. Lórí program yìí náà mo ti suggest rí pé kí I engage media and television, and then our celebrities wa, movie stars, music stars, who we can sit down and lecture. Tí wọ́n á dẹ̀ wà so fanatical about it. Táwọn fúnra ara wọn gan máa ṣe aṣọ. African Magic, a little bit of program time, Super Sport wa advert on it and all of that. Ṣé rí àwọn ibi tí a ti lè mú àwọn youth ní? First of all, ẹ bi mí pé báwo ni ó ṣe rí káwa. In fact, a ṣì discuss ẹ̀ nírọ̀lẹ́ gangan, a ṣì sọ ní àwa ọ̀dọ́ tí a kóra wa jọ pé orientation and awareness láàrin àwa ọ̀dọ́ ó pọ̀ gidigidi gan, to the extent that ìwọ̀nba àwọn táwa bá rí tá bá bá sọ̀rọ̀ òye ẹ̀ṣẹ̀ máa ń yé wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò tí wà aware of what is going on. Èmi náà tí kì í bá ṣe pé bíbá àwọn àgbà jẹun ní orí platform báyìí, I wouldn't be aware, and I will not even support it, because mama shimani believe pé anything that has to do with self-determination is a call for battle and for war and for bloodshed. Èmi náà dẹ̀ máa bá wọn gbàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ ká rí ohun tí yóò pín orílẹ̀-èdè wa Nàìjíríà, màá dẹ̀ máa tún máa ṣiṣẹ́ against it. So there should be a movement. Irú àwa, if somebody like me is mobilized, I can find time, try and go around university campuses, UI, OAU, meet with student union bodies. Despite the fact that those student union bodies are bastardized, when we have conferences and we have talks with them, and they are well educated with all these informations that we already have, definitely we will have some people that will sign up for this. Those ones will continue the movement within campuses. And when we do that in all of the southwestern universities, we have already covered like half of the student body. That's the meaning. So our focus will not be just on rally on the streets. In fact, sometimes because táwọn tó ń ṣe rally gan sọ, ó discourage àwọn student youth tó wà nínú campus. They don't want to associate themselves with those people because they see them as being pé àwọn ò rò pé àwọn èèyàn yìí really maybe they are troublemakers. But when we call a meeting in amphitheater ní OAUC, for instance, call a congress of all students and invite somebody who can deliver a very good 1-hour lecture, even 45-minute lecture, on how this referendum can be achieved and the progress already made. I'm telling you, students will leave that place educated, and then they will be able to form a body on their own for Yoruba nation, right within campus. And we add a all across different campuses. A lè ṣe ní Ifẹ̀, a lè ṣe ní UI, a lè ṣe ní FUTA, all across campuses like that. Láti lè ṣe, tá bá lè ṣe yẹn, tá ń ṣe yẹn within a space of little time, I will cover a lot of ground. A ti sọ nírọ̀lẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí ẹni ò fi bá mi lójijì. We need the student body. Ó ṣeun, ohun tí àwa wà á ṣe gẹ́gẹ́ bí aláfárá tá a mọ̀ wá sí lórí Yorùbá Gbòde, torí inú mi dùn wípé nígbà tí a gbìyànjú láti ṣe afárá sí àárín ẹ̀yin ọ̀dọ́ àti àwọn Afẹ́nifẹ́re, ó gbìyànjú bó ṣe le tó, ó bá àwọn Afẹ́nifẹ́re ṣe ìpàdé tó dùn mọ́ mi nínú, bó tiẹ̀ jẹ́ pé ó ṣe ní láàánú pé tó ṣokùnfà ìpàdé náà ó ti di òǹlọ́run lónìí, èyàn ní olóògbé Yínká Odúmákin.
àmì ìmọ̀ràn tí èmi ó gbà ni pé ibi tí ẹ bá ṣẹ́ dé pẹ̀lú olóògbé Yínká Odúmákin mo mọ̀ pé kì í ṣe àwọn nìkan ni ó ní nọ́mbà wọn ó ti fi wọ́n ṣe àtẹ̀gùn dé ọ̀dọ̀ àwọn ẹlòmíì tán wà nínú ẹgbẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. mo wá fẹ́ kó o tẹ̀síwájú nínú ìpàdé òun ètò bá pè nínú àwọn àgbà tí à ń wí yìí tí wọn bá dá ẹ lóhùn torí pé Yínká Odúmákin tó dá alẹ kò sí ń bẹ̀ mọ́ jẹ́ ká wá gbọ́ lórí Yorùbá Gbòde a ní ìbáwí wọn lẹ́nu ṣùgbọ́n a ní ìbásọ̀rọ̀ àti ìgbaninímọ̀ràn tí a lè ṣe fún wọn. èyí ení èkejì tí ó bá tẹ́ ẹ lọ́rùn àwọn àgbà tó wà ní ibi àwọn bàbá Bánjí Ayílóge àwọn bàbá Adéníran Adébóyè àti àwọn àgbà yòókù wọn ò fi nọ́mbà tiwọn àti tiẹ̀ wọn ò fi ṣọwọ́ síra yín so that ìwọ náà ó lè bá àwọn àgbà sọ̀rọ̀ lórí ìpolongo ìkéde tó yẹ kí ẹ̀yin ọ̀dọ́ máa ṣe torí pé bó ṣe lè wù kó rí ẹ̀yin ní dàkúkọ bá a sì dàgbà tó bẹ́ẹ̀ à ní gbé ayé lọ ayé tà ní gbé lọ ẹ̀ á gbé sílẹ̀ fún yín náà ni nítorí náà a gbọ́dọ̀ kọ́ yín bẹ́ẹ̀ ti lo ayé ọ̀hún bó ṣe jẹ́ nu kó tó di pé n ó mọ̀ kásẹ̀ ńlẹ̀ alàgbà Tọ́ba Lacran ọwọ́ tẹ̀ ẹ̀nà sókè látàárọ̀ náà ni o. Matthew yẹn sì náwó sókè. ẹ ṣeun tí ẹ pè mí. gbogbo wọn náà ni wọ́n ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan màá tún pè wọ́n mo pè yín ṣùgbọ́n lẹ́yìn ilé àdéjé méjì mọ́. ok ẹ ṣeun ẹ jẹ́ ń sọ̀rọ̀ ọ̀dọ́mọdé ni mí alàgbà yẹn kán má lọ ṣì mí fìsì kan má fi mí sọ́dọ̀ àwọn àgbà táwa gan bá jà o ọ̀dọ́mọdé lè mí àbí mo ṣàgbà o. so ẹ ṣeun o ṣe rí mo kàn fẹ́ sọ bí gbólóhùn méjì náà ni ọ̀rọ̀ tí George sọ yẹn àwa tó wà ń bí ẹ jẹ́ ká mú lò ó lè nira kì í ṣọ̀rọ̀ tó ní ìdáhùn sí ni ṣùgbọ́n nǹkan tó yẹ kí a múlò ni káwa mọ̀ pé ìbá tá a ti ṣe títí dásìkò yìí result tó fún wa kò gbé wa débi tá a fẹ́ dé then àsìkò tó láti fi lé àwọn míì lọ́wọ́ mo ti máa ń sọ níbi àti ń bò mí pé historical factor kọ́ la máa fi solve problem tó wà ńlẹ̀ àwọn ọmọ tó ń go through situation tó ń go through èyí tí wọ́n rí ni wọ́n mọ̀ ìtàn tá à ń pa fún wọn yẹn ó ń wíkì wọn ni nígbà tó bá ní bó ti máa ń rí láti gbà báyìí ni but is that what we want to actually go by or finding a solution to this ìyẹn àkọ́kọ́ ẹlẹ́kejì ó ní ọ̀rọ̀ tí Ọládìran sọ yẹn tó bá yẹ pé mi lẹ́kọ́ pé bí n bá ṣe gbé kalẹ̀ gan-an òun ló sọ yẹn pé nígbà tá à ń sọ pé báwo la ṣe lè ṣe àwọn ibi táwọn ọmọ wọ̀nyí wà láti lọ bá wọn olóòtú sọ fún wa pé ebi ń pa wọn ebi ò pa wọn o mi ò kò sẹ́ni tó lọ skul tẹ́bi ò parí lóun rántí mo máa ń ra gàrí tí wọ́n dì tí ò ju kólóbó tí mo fẹ́ mu láyé ìgbà yẹn I think that is just the nature of being a student ebi ò pa wọn tá a bá fún wọn ní message tí wọ́n believe in tí wọ́n mọ̀ ń pa ẹ̀ wọ́n á deliver so that is the area tá a fi lè meet wọn ó dẹ̀ fẹ́ sọ alàgbà Gíwá tẹ pè lẹ́ẹ̀kan ilé ẹ̀kọ́ kan la jọ lọ ní Amadu Bello we're southerners we're minority we're everything but èmi rise up láti dé level pé mo jẹ́ olórí àwọn student union nínú ọgbà wa ṣe rí àwọn bẹ́ẹ̀ kọ́ àwọn Gani fẹ́wọ̀n èmi wọn kì í kúrò nínú ọgbà wa o láyé ìgbà tiwọn nàdẹ́kọ̀ CD àti national conscience ó láwọn kan tó máa ń bá tó ń lò nígbà yẹn ṣẹ́rí tó bá wá irú àwa tó jẹ́ southern abẹ́ta lẹ́nu nínú government nínú student union government a máa ń ní passion fún wọn pé kí ni wọ́n gbé wá láyé ìgbà yẹn nǹkan tí Amadu Bello bá dẹ̀ ti sọ òun ni BUK Kano òun ni Maiduguri òun ni Jos á sọ bí wọ́n ṣe penetrate area àwọn ènìyàn tó fi di pé every time àwọn náà máa ń riot so that is what we're going to do tá a bá ní lóòótọ́ a fẹ́ gbé ọ̀rọ̀ yìí dé ibi àwọn tó máa gbọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn tó yẹ pé somehow they will relate with us which is àwọn students nìwọ̀nyẹn lóòótọ́ wọ́n kéré wọ́n jọmọdé ṣùgbọ́n wọ́n ìgbésẹ̀ tá a bá nílò àkókò púpọ̀ jù láti convince wọn
àwọn láwá gbé lọ sọ́dọ̀ àwọn ìyá aláta ìyá kínní tó jẹ́ pé àwọn náà relate pé ọmọ mi ni nǹkan tó ń sọ ni. That is the only way we can do it. Àwa tó wà ń ta reason tó fi rí bẹ́ẹ̀ ni pé àwa la rí we have seen two worlds. Àwọn tó wà ń lé they are used to it. Wọ́n tolerate ẹ̀, wọ́n endure ẹ̀. And when you endure something too much, it will never change. Ṣùgbọ́n àwa tó wá ta la rí ta, òun ló fi di pé bóyá ariwo yẹn ìta ló ti ń wá. Nínú Bíbélì, ó rí bẹ́ẹ̀ náà. Wòlíì Nehemiah, ìgbà tó lọ ọ̀tá tó dé ló fẹ́ tún lè ṣe. Ará alé gan-an, àwọn ló gbógun tì í. Ìpẹ́ náà ló ṣe rí fún wòlíì Ezra. So àwa tó wà ń ta ló níṣẹ́ ìlọ́wọ́ ẹ jẹ́ ká mọ̀. Láti tí n fẹ́ sọ fún olóòtú wa ni pé ẹ ti máa ń sọ tipẹ́. Mo dẹ̀ ti wà lọ́kàn mi, ẹni afárá níbí. Ẹ kàn lè jẹ́ afárá forever. It is time for you to àwọn tó regular ń bì ká dá agbo ṣékélé kan sílẹ̀ so that they will feed off of information tó wà lórí ibi. Lóòótọ́ Yorùbá Gbode is an entity of its own time coordinate. Bẹ̀rẹ̀ níbi tá a bá dé yìí, àwọn George, àwọn alàgbà tẹ́ ń pè tẹ́ máa ń pè regularly tẹ́ ó yẹ ká ti fi wọ́n ṣe think tank so that nǹkan tá a bá gbọ́ ń bí through another outfit tó jẹ́ organization àwọn á wá gbé jáde. Bí ìlú ìṣe ń ṣe nìyẹn náà. Bí ìlú ìṣe ń ṣe nìyẹn nìkan ó lè jẹ́ CEO ń bì kan. A jẹ́ bẹ̀ another organization tó jẹ́ pé information tí wọ́n ń lò ibí ni wọ́n ti ń lò torí pé òfin ti bí ó ní nǹkan báyìí ni wọ́n lè ṣe. Ṣùgbọ́n wọ́n ní another outlet tí wọ́n ti ń gbé information yẹn jáde. Ẹ kàn lè máa sọ pé ẹ jẹ́ afárá fún wa o. Ẹ kúrò lórí afárá ẹ bọ́ sódì kejì. Ẹ jẹ́ ká mọ̀ ibi tí ẹ̀yin náà dúró sí. Thank you. Ó dáa tẹ́ ẹ bá ní kí n kúrò lórí afárá tí mi ò sì gbé àkàsọ̀ sẹ́sẹ̀ tí mo bá ṣubú kí lẹ́ ṣe mo ti tóbi ìṣubú ẹni tó bá tóbi ó ṣòro rí ńlẹ̀. Yorùbá Gbòde afárá náà ló máa jẹ torí pé a gbọ́dọ̀ ṣègbè torí pé ní ìsìn ẹ̀yin lè dé kẹ́ ẹ sọ pé Yorùbá nation ó ní bó tiẹ̀ jẹ́ pé Ṣọlá Yusuf àìwín ni lọ́mọ bó ṣe pé ìfẹ́ tèmi nu ó lè má ẹlòmíì tó ń wá sórí Yorùbá Gbòde ìfẹ́ tiẹ̀ ó lè yàtọ̀. Èmi ọ̀tọ̀ ní Ṣọlá Yusuf àìwín ni lọ́mọ ọ̀tọ̀ ní Yorùbá Gbòde. Báwo la ti ṣe táì tí ṣiṣẹ́ láì gbé àárín òjì èèyàn a máa ṣì wí. Ó ní Ọbàtálá ló ṣe rí onígbàyà méjì tó diwọ́ mọ́ iye mọ́ nìkan ojú kan làdá ní ti fi roko àròjẹ tó bá dojú méjì yóò dìdà ogun sì ní dájà. Wòlíì ẹ ṣeun Yorùbá Gbòde á dúró gẹ́gẹ́ bí afárá. Ṣọlá Yusuf àìwúni lọ́mọ tẹ́ ẹ bá pè mí lẹ́yìn ìsìn ẹ mọ̀ bí tẹ́ ẹ ti bá mi. Ẹ ṣeun adúpẹ́ ojú òní wá ti ànítẹ́. Kò jẹ́ bó ṣe jẹ́ gbogbo ẹ̀yin alàgbà Matthew mo tún gbìyànjú láti gbé yín jáde torí atọ́kùn mi ń pariwo orúkọ yín ṣùgbọ́n èmi ò rí yín mọ́ o. Ṣùgbọ́n mo mọ̀ pé bóyá gbogbo ohun tẹ́ ẹ fẹ́ sọ ẹ ti sọ tán. Ní ọ̀sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run a fẹ́ ṣiṣẹ́ lórí grazing. Àwọn tí a fẹ́ gbé wá sórí grazing torí pé kò sí awo kan láwo ẹ̀wà. Àwọn tá a fẹ́ gbé wá kí wọ́n sọ̀rọ̀ lórí òfin tó de open grazing àti ìhà tí àwọn èèyàn sọ sí. Ẹnì kíní ni alàgbà tí wọ́n jẹ́ olùdarí fún DON Development Agenda Western Nigeria. For Western Nigeria. Ẹ ṣeun wọ́n ti gbà láti wá sọ̀rọ̀ nípa open grazing àti gbogbo àwọn òfin tí ó dé. Kọmíṣánná fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí iṣẹ́ àgbẹ̀ alàgbà Ọ̀jẹ́kúnlé rántí orúkọ àkọ́kọ́ wọn. Àwọn náà ti gbà láti wá ṣùgbọ́n wàhálà kan ṣoṣo tí a ní ó ní wípé òpin ọ̀sẹ̀ ni à ń ṣe ètò Yorùbá Gbòde. Ṣùgbọ́n wọ́n ní gbogbo òpin ọ̀sẹ̀ wọ́n ní ìgbẹ́tì ni àwọn máa ń wà. A sì mọ̀ pé nẹ́tíwọ́ọ̀kì ń bẹ ó le díẹ̀. Nǹkan wọ́n gbìyànjú lónìí láti wọlé ká lè mọ ibi tí nẹ́tíwọ́ọ̀kì máa gbé wọn dé
torí mo mọ̀ pé kò ní dùn máa wà náà nú ká ní kọmíṣánná wà ń bẹ ká wá má gbóhùn wọn ká máa sáré káàkiri. Yorùbá Gbòde àti ẹ̀ ti gbà wípé àwọn ẹlẹ́rọ wa tá a máa sanwó fún nílé à á sanwó fún wọn pé kí wọ́n ó lọ sí agbègbè ibẹ̀, ṣùgbọ́n àwọn ń sọ pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rọ ni wàhálà, agbègbè Ìgbẹ́tì ó ní wàhálà, ṣùgbọ́n wọ́n ní kí á pe àwọn ní ọjọ́ Ajé lẹ́yìn ìgbà táwọn bá wo bí àwọn ṣe lè wọlé lónìí wọ́n á lè fún wa lábọ̀. Nǹkan méjì la lè ṣe, a lè wo ẹlòmíì tí wọ́n lè wá darapọ̀ mọ́ alàgbà Ṣẹ̀yẹ Ògúnlẹ̀yẹ fún Don, a lè wò wọ́n. Kódà à ń gbìyànjú láti bá gómìnà Akérédolú láti gbé àwọn náà wá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fẹ́ gbọ́ ohùn wọn, pàápàá lẹ́yìn ìgbà tí wọ́n bá àwọn Fúlàní ṣe ìpàdé tí wọ́n sì sọ pé àwa Yorùbá àwa la máa ń ṣe àríyá, a máa jẹ màálù dáadáa, a fẹ́ràn màálù. À ń gbìyànjú, ṣùgbọ́n bó bá ṣe lè wù kó rí, a fẹ́ gbìyànjú láti sọ̀rọ̀ lórí open grazing àti àwọn òfin tí ó dé lórí ètò Yorùbá Gbòde ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èyí nìkan kọ́, lórí Yorùbá Gbòde à ń gbé àwọn àgbààgbà Yorùbá bọ̀, tí ò bá ṣe ọ̀sẹ̀ yóò ṣe inú oṣù karùn-ún níbẹ̀rẹ̀. A fẹ́ wo kí ni wàhálà tó wà láàrin àwọn àgbà Yorùbá, kí ló dé, ṣé ọgbọ́n orí ni ò jẹ́ ká ṣọ̀kan ni àbí àìnírẹ̀pọ̀, àìnífẹ̀ẹ́ ara ẹni, gbogbo òyìn náà ni a máa gbé yẹ̀wò. Àwọn àgbààgbà wa, àwọn àgbà òṣèlú, bàbá Adéníran Adébóyè, bàbá Bánjí Ayílóge àti yèyé Ọmọfọlábọ̀ Àjàyí Ṣóyínká, wọ́n ti bá wa bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ atótónu lórí ọ̀rọ̀ òṣèlú, ìtàn òṣèlú ní orílẹ̀-èdè Yorùbá. A ti bẹ̀rẹ̀ ìyún ní oṣù tó ń bọ̀, ètò tí a máa ń ṣe ní èdè Gẹ̀ẹ́sì lórí ọ̀rọ̀ òṣèlú, ìtàn òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. A ṣe àgbéyẹ̀wò ibi tá a bá dé, àti bá dé ọdún mo rò pé 1939 ni a bá dé àbí 1941, àti bá débẹ̀ pẹ̀lú àwọn bàbá yìí. Gbogbo eléyìí ló ti wà níwájú tí a máa ṣe. Ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí rán yín létí pé Yorùbá Gbòde a ní ilé ẹ̀kọ́ tí a ti ń kọ́ ọmọ ní èdè Yorùbá. Àwọn èèyàn tí wọ́n ti forúkọ sílẹ̀, ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ti forúkọ sílẹ̀ ní orí ètò láti wá sí ilé ẹ̀kọ́ yìí, a ti fi nọ́mbà tí ẹ fi wọlé àti fi ránṣẹ́ sí yín. Ẹ dákun, mo fẹ́ kí ẹ wọlé sí orí ètò ní kíláàsì. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rẹ́gísítà, ẹ rẹ́gísítà. Kò sí ìyí ọdẹ tó lọ òde tó lọ oko tí ò lè pa ẹran wá. Èyí nìkan kọ́, nínú oṣù keje àti oṣù kẹjọ a máa ṣe Yorùbá camp níbẹ̀. Láàrin oṣù kan, àwọn èèyàn tán bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ Yorùbá wọn ó láǹfààní láti kọ́, torí wákàtí mẹ́ta ní ọjọ́ mẹ́ta láàrin ọ̀sẹ̀ ni a máa fi ṣe. Èyí nìkan kọ́, a máa kọ́ ọmọ ní àṣà àti ìṣe Yorùbá lásìkò online Yorùbá camp tí à ń sọ yìí. Bákan náà ni a máa sọ ìtàn àwọn akọni. Mo kí yín, ó tún kù nìbọn ró. Ẹ jẹ́ a jọ gbọ́ ilé ìná ká tó máa lọ. Yorùbá Gbòde òde wálé, èmi ò gbọ́, ọkùnrin ò gbọ́, obìnrin ò gbọ́, ọmọdé ò gbọ́, alàgbà gbọ́, gbogbo wa la máa gbọ́ Yorùbá Gbòde wálé. Ètò tó lọ́gbọ́n nínú tó ń kọ́ni lóye ṣókì. Ètò tó lọ́gbọ́n nínú tó fúnni lóye ṣókì. Ètò alẹ́ èmi ò gbọ́, ìwọ àgbọ̀, dádì mọ́mí ìjẹ́ àgbọ̀, bọ́lá sísà ìjẹ́ àgbọ̀ Yorùbá Gbòde wálé. Látàwọn olóòtú àwọn Ṣọlá mi Yusuf. Àwọn ládarí ètò yìí ò àkọ́jí báyìí ṣókì mú kí àwọn àgbọ̀
ètò tó mọ́gbọ́n dání ni fún gbogbo ọmọ Yorùbá tí ilé tó kó tó mẹ́lò òkè òkun ẹ máa gbọ́ ètò tó lárinrin ni tó fúnni ní ẹ̀kọ́ àti òye èmi ò lè ṣe kí n má gbọ́ ẹ máa gbọ́. Bí ó bá wá rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ a tún jọ pàdé ní orí àkànṣe ètò Yorùbá Gbòde. Lórúkọ ìgbìmọ̀ Yorùbá Gbòde mo dúpẹ́ lọ́wọ́ alàgbà wa alàgbà Akínsíkù ẹ̀fà ọmọ alàgbà Olúẹkúndayọ̀ mo rí pé ẹ̀ ń wọlé bọ̀. Yorùbá ní ẹni tó bá omi ìṣanwọ́ ká kí wọn ká mọ̀ pé wọn ò bá nǹkan. Ẹ káàbọ̀ sórí ètò bí a ti ń gbìyànjú láti kógbá sílẹ̀ láti kógbá sílé ẹ̀rí ọ̀rọ̀ ká ìyá ọba lára ó lè mí gẹ́gẹ́ bí ẹnìkan ìyá ọ̀bọ fúnra mi àsọ̀rọ̀ yẹn rọ̀ àmọ́ bẹ́ẹ̀mi tí mo wí agodo ń gbó ó lè dá mèdókì sẹ́lẹ̀rú ó lè gbé ìrò mi lọ òun ló fi yẹ kí ọlọ́gbọ́n tí ń bẹ nínú wa kí ó fura. Alàgbà Akínsíkù lórúkọ ìgbìmọ̀ Yorùbá Gbòde mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àti gbádùn ìmọ̀ ajẹ àǹfààní ọgbọ́n yín lágbára Ẹlẹ́dàá ọgbọ́n yín ò ní dópin. Ẹ wá mọ̀ fi wálẹ̀ lórí Yorùbá Gbòde àkókò jọ bẹ̀rẹ̀ kíní ọ̀nà ni àbí iṣẹ́ tẹ̀yẹ̀ náà wà là ń jẹ́. Mo wà pẹ̀lú yín. Ẹ ṣeun ojú òní yín ti ẹ̀ ní tẹ́. Bàbá Ayílóge àwọn kan ní iyán tí ń bẹ ní gbọ̀ngàn wọn ní ó dáa ju iyán tí ń bẹ ní Ìjàrẹ́ lọ. Èmi sì mọ̀ pé Èkìtì ló ní tú Ìjàrẹ́ sì tèmi mọ̀ pé ọ̀tẹ̀ wọn bá débẹ̀ o torí iṣu tí ń bẹ ní Èkìtì kò sí irú ẹ̀ ní gbọ̀ngàn. Bàbá Adébóyè ṣe ẹ̀gbọ́n tí mo wí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bàbá Ayílóge. Àjọ ní ètò yìí ni mo dúpẹ́ fún àtìlẹ́yìn ètẹ́ ń ṣe lójú ayé ètẹ́ ń ṣe ní kọ̀rọ̀ tí a ní jẹ́ gbádùn gbogbo ìgbà. Oòduà lẹ ń ṣe fún Oòduà ló bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ ní tẹ́ láíláí ní ṣòwò fún ọmọ ẹlòmíì jẹ. Mo dúpẹ́ púpọ̀. Ẹgbẹ́ mi àtàtà onílọ̀kọ́ ọmọ àrélù oníṣẹ́ ẹ̀kọ́ ọmọ àjọba lólele ọmọ amúdàgíngí fi bẹ́ẹ̀ àná ẹ̀ lórí bàbá Adébóyè ni mo kí wọn. Èmi ò ní gbowó ojó lónìí ẹ fọkàn balẹ̀. ní fún lọ́mọ níbi tó ti ń bẹ́rí èyí. Báwo alágbára ilẹ̀ Yorùbá ti ṣe nù bí àwọn alágbára ilẹ̀ Yorùbá ti ṣe nù. Ẹ ṣeun bàbá Adébóyè lọ́sàn-án lóru bẹ́ẹ̀ bá ń sùn bẹ́ẹ̀ bá ń jí tá a bá ti ń pè ẹ mọ́ ṣe náà ni ẹ ń ṣe. Ọlọ́run ní fi ẹ̀yin náà sílẹ̀ tẹ́ bá ti ń pè Ọlọ́run yóò máa dá yín lóhùn ní dàgbà yà láṣẹ Olúwa gbogbo wa ládélé láyọ̀. Lórúkọ àwọn atọ́kùn mi pàtàkì àwọn ojúlówó ọmọ Yorùbá àwọn àmúyangàn ọmọ Oòduà tí wọ́n wà níhìn ẹ jẹ́ kí n máa dágbére fún yín. N ó kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àbúrò mi ọmọ bàbá Ìyájì Alábí Ọ̀yọ́ dágbére fún àwọn èèyàn òkú àtàárọ̀. Adúpẹ́ púpọ̀ o ẹ mọ̀ pé oríire ni táwọn ọmọ kékeré bá jókòó kágbàlagbà báyìí. 690-871. Ó fi wá lọ́kàn balẹ̀ pé ọjọ́ ọwọ́ ò dáa nìyẹn táwọn bá ń ráyè jókòó táwọn àgbàlagbà tó lọ́gbọ́n. Adúpẹ́ tẹ̀ ń gbà wá láyé o tẹ́ ẹ̀kọ́ ọmọdé ni wá. Ẹ ṣeun. A máa rí yín bá ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ ṣeun. Àṣẹ o. So Abọ́lájí Ayọ̀bámi ọmọ wọn ní Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà dágbére fún àwọn èèyàn ká sọ yòókù díjọ́ mẹ́jọ. Ẹ ṣé olóòtú a dúpẹ́ fún gbogbo ohun tá a kójọpọ̀ tá a rí tó yanjú nínú tòbí nùbí lẹ́nìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó dàbẹ́ ni pé àwọn èèyàn ti mọ̀ pé orí ètò yìí ètò tó lágbẹ́rin tó dẹ̀ pé dètè ń gbọ́dọ̀ yà sọ́tọ̀ ni kì í ṣe gìràgìrà àdẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá ọjọ́ tí ń pa góńbọ̀ ọjọ́ ti pẹ́ a dúpẹ́ fún àwọn èèyàn wa wọ́n wá àdẹ̀dúpẹ́ pé gbogbo àwọn èèyàn náà tí wọ́n lè mékè nítorí pé wọ́n wà níbì kan Ọlọ́run Elédùmarè aṣọ àjọṣẹ̀ tó ń bọ̀ lọ ire o a dúpẹ́ fún gbogbo àpéjọpọ̀ yín. So mo dúpẹ́ lọ́wọ́ yèyé Àjàyí Ṣóyínká mo dúpẹ́ lọ́wọ́ wọn àwọn ti wà bí wọ́n láti tún lọ sí ìpàdé míì
ní kíákíá mo dúpẹ́ lọ́wọ́ wọn. So ẹni tó fún ni lówó kò fẹ́ kí ebi ó pani, ẹni tó fún ni nímọ̀ kò fẹ́ kí á rìn lókun ẹni mọ̀, ẹni tó fún ni lọ́mọ kò fẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbinọlá Adékúnbí, àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà mo jèrè àṣà, ìrè ní mògùn ará àlágbẹ̀dẹ, ibi tó bá wà ilẹ̀ èrè ni. Ní ọ̀la ètò àwọn mùsùlùmí tí a máa ń ṣe nínú ààwẹ̀ oṣù Abíyì yóò wáyé ní aago 4 sí aago 6. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo ẹ jẹ́ á jọ pàdé àáfàá àgbà tí wọ́n bá ní sọ̀rọ̀ lórí oṣù Abíyì ní fọ́nrán yìí kan náà lórí ètò Yorùbá Gbòde. Ìjọ alálùbáríkà ni tí wọ́n máa ń sanwó rẹ̀ lọ́dọọdún, wọ́n ní wọ́n ṣe onígbọ̀wọ́ oṣù Abíyì. Ẹ jẹ́ kí a jọ pàdé. Mo dúpẹ́ lọ́wọ́ olówó orí mi o, Ọlátúnjí ọmọ Àìwínilọ́mọ fún àtìlẹ́yìn. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ Àlàkẹ́ Adékúnbí Ayọ̀tẹ́jú, àwọn ẹnjìníà wa nù tí wọ́n máa bá wa mójútó ẹ̀rọ. Mo dúpẹ́ púpọ̀. Títí di ọjọ́ mẹ́jọ tí a pàdé lórí ètò Yorùbá Gbòde. Ṣọlá Yusuf aya Àìwínilọ́mọ, èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé, àìtó ní bá gbé ká má tò ní bá wí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ire ni ojú owó rí, ire láàmú rí. Ó di kọ̀ bí ìgbà tí èèbó bá fẹnu ọkọ̀ sọlẹ̀.